If you decide to have a child for someone like him, go and take care of your child yourself. Don't go having kids for someone that never asked you to have a child. This man doesn't have, when you met him, he didn't have a wife at home. I don't think children live with him. He had a wife. He had a wife. Fine. This is a man that I'm sure in himself does not even know the number of children he has. And you are special. You want to add to it. Because it's like so many women are they lack self-esteem, like you said. So they believe that when they see me with some certain kind of celebrities, I belong. Or I'm also, you can sit with them, you can have a drink, you still have a child. Now you've had a child and you brought out the child to social media to cry. What do you want us to do? What do you want us to do? Because after you, I'm sure there are still more. You've given some people morale now. Before this year runs out, many more will come out. And if you people continue to come out, are you asking us to carry the responsibility of a billionaire? Because someone like me, I can't give you a dime. Because some people are now saying they should donate for the child. And now, we misplace priorities in that country. We put our money, they put their money anywhere they like. People that would like to give you money, is their money, is their business. So I would not. Because he did not ask you to have a child. You wanted to feel among. Now you've had a child. Go and join the league. Majority of the women that have kids for him, they cater for their children. Go get yourself something to do, because he's not going to do it. And like you said, coming to social media, oh my God, you've rubbished him. So I don't know how you're going to do it, because he's not even going to attend to you anymore. Women need to understand this thing. If you decide you want to date out, please give yourself some little respect. Is it every celebrity you girls jump on, you must have a child with? At the end of the day, you are stuck with 3, 4 children from different men. And when people mock you as a single mom, you get upset. What exactly do women want? When they mock you now and they call you a single mom with different children, different fathers, you are angry. But it is the truth. It's the truth. If you were smart enough, you could have dated him, collect all you want to collect, and keep it moving. I don't understand this idea of when you meet these people, you must have children. Your people just keep bringing these children into very sorry situations. I always feel sorry for the children involved in all this mess. It's not even about the adults, it's the children. I'm telling you. As for your dad, let him continue. That's the life he has chosen. No amount of advice. No, if he likes, he should gather all his children and have DNA. That's his business. But one thing he should know is that whatever legacy he leaves today would go after him, even after he's gone. He's just gathering all these wealth. I hope he's made provision. It's even difficult to make provision because he doesn't even know the number of children he has. The other day, he met his child at a party, and you could see people coming out to celebrate his accepted the child. Are people okay? A child he was supposed to take care of and cater for, and he stumbled on that child at a party, and people were happy. Oh, he's finally accepted the child. Really? That is something that we feel is worth celebrating. Come on. Your daddy is a sorry case and there's nothing. As for women, no amount of advice will do. As we speak, there are still some other women warming up to join the queue. You guys keep joining the queue, having children and raising them alone. Since a lot of you have got brains, but you've decided not to use them. So we can't advise you. Thank you so much, sis. Thank you so much. Our English. Good evening, Sister Ajake. You're looking marvelous as usual. I love this. You are not a fine girl. You are too fine, Kilonte. You are my aspiration and inspiration. Why did you lie? I mean, that didn't touch you. I love that for you. I love that for you. Yes. So, like everybody's saying, you've said a lot as per what's going on with your dad. So, and I'm going to be just like Sissy Ruth. I'm going to talk to the women by using my own experience. So,
Emilosi HBCU, historically black college in America. And it's one of those colleges where a lot, sorry, somebody was calling me. A lot of famous people came out of my university. So they usually come back for homecoming, and all these women are always fawning over them and this and that. And some of them even ended up getting pregnant for them. But I've always seen it as like chicken brain behavior. Because why would you get pregnant for somebody who doesn't wear protection? None is not good, Oko. If somebody is choking everything, aren't you even scared of disease that you are just going to let him choke you without condom? Like, that one is already for me like so disgusting. So when those celebrities will now come and talk to me, I didn't see them as anything worth fawning over. I just saw these public toilets that was trying to speak to me because I'm like, you sleep with women without protection. I don't know where you've been. I don't know where you've gone to, you know? And when you talk to them, and when you talk to some of the women that has given birth to them, even with all their money, some of them are not taking care of those kids. So what's so provocative or so awesome about this person? Nothing. People need to stop having glitter in their eye and look at the matter with clear eyes instead of rose-colored glasses. You have to look at it from the point of, if he's sleeping with me if he's willing to sleep with me without a condom, that means he's sleeping with everybody without a condom, and you are fine with that. You are putting your life in danger. And then if he's willing to sleep with you without a condom, that means the probability of pregnancy is high. So that means that how many wild oats has he sown out there? And yours is about to join a throng and a horde of children. Shouldn't the child be special to the dad? Didn't you want to give birth to a child that the father will love and take care of and see wonder in the baby? But no, because part of the bird behavior I even saw in my university and later on in life is because that child is a bargaining tool for you. You were looking for a visa straight to this man's bank account. That child was going to link you to fame and fortune. So when that doesn't happen, Sister Joke, you should see the amount of wickedness they visit upon these children and negligence. Because that child is not fulfilling the role it was born for. So some of these women deliberately seek out these men because that's their bargaining chip. That's the rising star that they want to hook their wagon to. And if he has a silver mouth, a honeyed tongue, and he's convincing you to lay with him without a condom, then you yourself, you should get some common sense. You are not naive. You are not stupid. How stupid can you be to believe that this basketball star? They are always giving me restriction that their life is too. Okay, I'm power tapping. They are always. Not you. No, me too. I'm doing it too. So how naive can you be to believe that this basketball star, this football star, this actor, or this singer you are going to be the only one? Come on now. Their fame and fortune already gives them an ego to make them believe that they can do whatever they want. So you are just one of very many. I even know some people start jokes that they don't even remember the amount of women that they have slept with. Like they can't even remember that I slept with this woman, and when she brings a kid, he genuinely doesn't know who you are. You have to start reminding him who you are, where you guys did it, and this was the result. To me, that's just disgusting behavior. And then the final thing I want to say is guard your womb.
Guard your womb. Your womb is one of your most precious items that you can have as a woman. Do not make a useless man, a mediocre man, a below average man, a useless man, a father. Stop it. Stop it. All of you that will be running to these men to give them babies, and then you are not surprised that he's useless. Are you okay? It followed the pattern it was supposed to go. Guard your womb. Your most precious item is your womb. The partner you meet and make children with in this world can literally determine the trajectory of your life. It will either elevate you or derail you. Guard your womb. Thank you. What's this autumn? Mr. Luweyenisu, Auntie Ashabi. Is Auntie there? Everybody, good evening. Good evening. It is well. Well, a lot of people they have spoken my mind out. So at this junction, I don't think we need to be blaming this man. Not only him, we don't have to be blaming all these men. It's we women that we should sit down and just think about God bless these you, children. These children, when you are sleeping with a married man or with a man, with a street man, a street man that cannot even count all its seed, that cannot count all his seed, and you cannot prevent yourself, even after sleeping with him. If, okay, you went to him to go and do pedicure for him, he didn't rape you. It was a compromise. It was a compromise because, as you said, you got pregnant for him once. You terminated it because you thought he was going to die while he went for the surgery. And he came back again. And you have to put yourself on the bed for him again to sleep with him. And you'll be hearing about this man for decades and decades of years. The way he always treats women, the way he always abandons his kids, and their mothers will be the one that will take care of those children, right? And you still have to go and get pregnant for him. After having sex with him, why can't you go and prevent yourself? Ordinary lemon, you put it in hot water, you drink it immediately when you get to your house. It will neutralize everything and you're going to be okay. Mommy, I shall be any camulem again, brother. Me manage to It's just simple thing for you. The man that don't even know, he cannot even count all the children he has. And look at that little girl. Just beautiful girl, very fluent. Ọmọ yẹn jọ Wàsíù, ó tún fi skin ìjọ, everything ló fi jọ. And then you turn all these children to nuisance on social media, and they will be coming to social media. My father is a billionaire, my father is a trillionaire, I am singing. Everybody knows that this man doesn't need a DNA about this. Auntie Ashabi, you don't need to be about You just came in like mama. So he has this strong gene. But kí lẹ ló ń gbéra yín lẹ̀ fún? Tẹ́ bá dẹ̀ fẹ́ gbéra yín lẹ̀ fún, kán lè mọ̀ wípé ó bá yín sùn. Then you prevent yourself. You don't need to tell a man to prevent himself. You yourself have to prevent yourself. Irú rubbish àti rẹ́ni tó lóyún fún tó gbé sílé tó jẹ́ pé oyún tó ti ga tí gbogbo ayé ti mọ̀ tó ní kó lọ ṣẹ́ dànù. Tó jẹ́ pé Ọlọ́run ló ní ìyẹn dẹ̀ máa ná ọmọ láyé after so many decades of years. Bẹ́ẹ̀ ni o, àwọn artist náà ń sọ̀rọ̀ yìí o, bẹ́ẹ̀ ni o. Abo ló sórí mi wo àwọn artist ló ń sọ̀rọ̀. I'm a legend. I'm not just an actor. I'm a legend. You see? So, but having said that, kí ló máa ń ṣẹ̀yìn obìnrin Nàìjíríà yìí náà?
kíní kan ló lọ rà lọ́jà ọmọ ẹran ló dé gbà ẹ̀ èèkàn náà ló lọ ṣe. olè ni wọ́n olè. ṣé wọ́n fún ẹ lọ aṣọ ọlọ́run ni tó bá tiẹ̀ sọ pé wá tó bá ti dànù tó lóòṣe tó sáré bọ̀ tá ń kọ́ ṣe bí bẹ́ẹ̀ ló ní lọ mọ́ ẹ tiẹ̀ ṣe ní dignity fúnra yín tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe one night stand pẹ̀lú wọn ẹ prevent ara yín obìnrin tó bá fẹ́ lóyún ni obìnrin tó bá fẹ́ lóyún fúnra àwọn eléyìí ẹ mọ̀ọ́mọ̀ ẹ fẹ́ lóyún fún wọn ni ẹ mọ̀ọ́mọ̀ ẹ fẹ́ lóyún fún wọn ni ẹ dẹ̀ ní fún wọn tán àwọn tó tiẹ̀ sọ pé kí ìyá wọn lóyún tó fẹ́ wọn lójú méjèèjì wọ́n fúnra ara wọn tọ́jú ọmọ wọn ká tó wá sọ ẹ̀yìn tí ó tó kàn bá sùn tó rò pé nǹkan ti bá yín sùn òun ti jẹ lọ́ńtòun tẹ lọ́n lóyún ẹ wá sọ pé forúkọ ọmọ ránṣẹ́ á forúkọ ọmọ ránṣẹ́ náà nìyẹn sọ pé kó bẹ́ẹ̀ tọmọ ní ṣó wá bẹ́ẹ̀ tọmọ náà látijọ́ yìí torí yín bá pé ṣó bẹ́ẹ̀ tọmọ ẹ wá ń sọ ayé àwọn ọmọ ọlọ́mọ dìdàkudà lórí social media orí social media lọmọ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n coming on social media begging people begging her dad to accept her. Is that not insane? Is that not insane? And it's going to be that stigma on that girl for life. For life, no máa jẹ́ stigma fún. Tí Bísọ́lá òun ló ní kí Bísọ́lá foyún sílẹ̀. Dádì ẹ̀ yìí sọ ní etí mi tí mo wá ń jókòó pẹ̀lú àwọn èèyàn. Òun ló ní kó foyún sílẹ̀ nígbà tí ò lóyún rí. Òun dẹ̀ ló fúnra ara wọn náà sọ wípé àwọn làwọn ní káwọn àwọn aláàfáà àwọn kan lọ sọmọ yẹn lórúkọ. Àwọn làwọn ní kàn lọ sọmọ lórúkọ. Pẹ̀lú ẹ̀ náà sì fi Bísọ́lá kàn lóyún fún. Òun ló ní kó fi sílẹ̀. That is it. But a lot of Ọlọ́run tí èèyàn bá kàn wo gbogbo àwọn obìnrin tó ń bímọ fúnra àwọn èèyàn báyìí kọ́ lọ́wọ́n bá kàn ṣàánú yẹn ni. It's just orí yín ni ò pé o torí ẹ̀yin lẹ ń fẹ́ àwọn ọmọ ọlọ́mọ jìyà o ẹ̀yin lẹ ń fẹ́ àwọn ọmọ ọlọ́mọ ṣé àrọ́ra máa tọ́jú ọmọ ẹ kó gbà wípé ọmọ òkú ayé ni kó dẹ̀ tọ́jú ọmọ ẹ tó bá yọ ọmọ á bọ̀ wálé tó bá yá ẹ̀gbọ́n ẹ̀ kan ló ń ṣe ṣóò yìí òun náà ṣẹ̀ṣẹ̀ bọ̀ wálé ní after tó pé 15 years ló ṣẹ̀ṣẹ̀ bọ̀ wálé. ó gbọ́ ẹ̀jọ́ kẹ́. wọ́n ti ẹ̀jú ìgbà after tó míì pé wọ́n ti 15 ìgbà years ló míì. ṣẹ̀ṣẹ̀ bọ̀ wálé. múlẹ̀tì bá ọ̀rẹ́ mi sọ. tó bá dẹ̀ máa inbox Àjọkẹ́ ọmọ yìí ẹ̀gbọ́n ẹ̀ rí àkọ́bí bàbá ẹ̀ ní inbox ẹ̀ òun lè adopt ẹ kó máa tọ́ ẹ lọ fún bàbá ẹ̀ á dẹ̀ mọ bó ṣe máa mú ẹ lọ́lé gbogbo náà lọ́mọ bọ̀ wálé ọmọ yalé wá ni wọ́n máa jẹ́ ń tiẹ̀ àti rọ́mọ bọ̀ wálé ọmọ yalé wá so Ọlọ́run á tọ́jú ẹ o but it's your mom that put you into this mess and your mom is somebody you shouldn't forgive in your life. Because she brought you into this world. She brought you to come and face this shame and mess because this is shameful. Àwọn obìnrin kan dẹ̀ ṣì wà tán ṣì desperate láti bímọ fúnrú àwọn ọkùnrin báyìí. Tán ṣì desperate láti fẹ́rù àwọn ọkùnrin báyìí. Ẹni tó fẹ́rù máa yìí tí ò bímọ fún kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀ ni o. Kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀. Kó máa dúpẹ́ gidi nìkan because àwọn ọmọ tó máa jìyà yẹn ló pọ̀ jù àfogúnsílẹ̀ tó máa pín tó bá fayé lẹ̀ fún ọmọ tó bá yá lọ́jọ́ tó bá kú tó bá ń pín dúkìá ẹ̀ bó ti lè pọ̀ tó kò lè kárí wọn ìkùnsínú àwà níbẹ̀ wọ́n á wá máa para wọn bàbá mi tọ́ ẹ kò lè tọ́ èmi wọ́n á wá para wọn látòrí 20 wọ́n á para wọn kù méjì wọ́n á máa gbéra wọn odindi Chief Justice of Federation àwọn ọmọ ẹ̀ táwọn náà tún jẹ́ sáànì tán jẹ́ dókítà ṣé wọ́n gbéra wọn lọ́kọ̀tún torí ogún wọ́n gbéra wọn lọ́kọ̀tún torí ogún náà ká tó wá sọ ẹ̀yin tẹ́ ẹ̀ kàwé tẹ́ ẹ̀ ṣe kínní God bless you people ẹ máa fi tó lọ. ẹ ṣe máa yá kúímì no Olúwẹ̀rí ló kù o Mr. Olúwẹ̀rí ti wà lóyún. no ìkọlẹ̀ fún mi Olúwẹ̀rí kọ́ ẹni tó kọ́ ni ẹ̀bí fún Olúwẹ̀rí o. okay. èmi ti mọ àti àyànfẹ́ mi nọ́mbà sọ̀rọ̀ wọ́n ṣe ń ṣe nìyẹn àti Àjọkẹ́ ẹ̀kalẹ̀ ẹ̀kú ètò ẹ ti rí sí tá a bá tètè múùtù ẹ má sọ pé bí à ń dógbò lọ́wọ́ òun dẹni dáàdi yín ń dó everybody ó ti fẹ́ dó wọn pa nígboro. ẹ wo nǹkan tó bí a kàn sọ bẹ́ẹ̀ ni o pé
ṣe rí dáàdi yín ọ̀hún èmi ò tiẹ̀ wá really blame ẹ̀ tí ò jẹ́ àwọn obìnrin tó máa ń tẹ̀dí wọn lẹ̀ request like and wọ́n wò pé they can use pregnancy to tie him down bàbá gan sán lórí kò rán yàrá ìyá ẹ̀ ọmọlọ́mọ tó bá ti ṣe nǹkan tó máa ṣe tán ó ti gbọ́nra nù ó ti tún lọ sí ẹni tó nẹ́ẹ̀sì lórí tébù so bẹ́ẹ̀ ni pé bàbá náà ní list wọn dání ni so àwọn obìnrin tó dẹ̀ wà lọ́wọ́ bàbá kò sóbìnrin ọ̀tọ̀mọ tó fọ́n yìí lè tó pọ́n ó pọ́n kanlẹ̀ ní àtẹ̀lé tó dúdú ó ti róríṣiríṣi just that the man is not ready to be with one person and ẹ̀rẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan mo gbámú like téèyàn gan bá ní trauma in his young age like especially ní time tí o ti ní fíìmù yẹn I'm telling you ó possible tó bá ní ìgbà tí o ti ní fíìmù yẹn ń sìn báyìí tó ń bọ́ obìnrin sọ̀rọ̀ wọ́n máa sọ pé àwọn ò lè fẹ́ kò lówó dání àwọn ò lè ṣe wákà kò lówó dání nígbà tó wá lówó ọ̀hún dání ó wá bẹ̀rẹ̀ sí ń fàyà àwọn ọmọ bó ṣe wù ú so that is what he is really doing to me o torí èmi náà mi lè dispute yẹn pé kì í ṣe òun ló ń affect yẹ ó lè pẹ̀lú nǹkan tó ń affect yẹ so all these ladies you know that this person ó ní ìyàwó tó pọ̀ ó dẹ̀ lọ́mọ tó pọ̀ because I don't know how báwo ni tiẹ̀ ṣe jẹ́ bó ṣe máa divert attention sórí ìwọ nìkan it's not possible èèyàn tó jẹ́ pé ó ti ojú ẹ̀ ti rókò ti rọ́ṣà ṣé tiẹ̀ ní àwárírí ṣé ìdí tiẹ̀ wá ní gold wà ń bẹ̀ àbí uranium àbí lithium so wọ́n kàn máa ń ṣe kínní ẹ̀ like they are doing it thinking that they can use pregnancy to tie the man down bàbá ọ̀dẹ̀ ràn wọ́n so he may have a bad personality to be ó lè yan bàbá èdè ó lè ní personality pàtàwà láìkórin ẹ̀ ó kàn lè ní àwọn ìwà kùrẹ́kùrẹ́ lọ́wọ́ ni so he doesn't need any woman which one àwọn ọmọ tó bí gan àwọn tó jẹ́ pé àwọn tó fẹ́ níṣu lọ́kà gan èmi gan tó bímọ fún gan ó ti rí mi gan last gan 10 years 15 years láì mọye ọdún tó ti rí wọn last. But on this particular one wàláì wà sí òjò tó kàn rọ́bìṣì àwọn ọmọ tákà ń fi kíyà ẹ̀ ní kókó torí àwọn sọ pé àwọn fẹ́ yes èmi ò tẹ́ sọ pé ó jẹ̀bi ní títẹ̀mí mi ò tẹ́ sọ pé ó jẹ̀bi ẹ mọ̀ wá èèyàn tẹ́lẹ̀ pé bó ṣe máa ń yẹn so why would you open your pan for him so ẹ mọ̀ tẹ́lẹ̀ already you know him so me I don't look kikiri irú obìnrin tó dẹ̀ bí máa ń sin báyìí tó bá lọ́kùnrin tó sì rọ́ọ̀sì tó fẹ́ sílé tó yẹ kó sì wà ní ọ̀dẹ̀dẹ̀ ìdí bá ṣe ń sọ kò nífẹ̀ẹ́ ṣé ẹ understand bẹ́ẹ̀ yẹn so and you as bí àtàjọkẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn àwọn ọmọ tó bá bí síta tó mọ̀ kó bí síta call them and you know sort them and in a week ṣé ń gbọ́ mi in a week ó lè ṣe ṣóò márùn bó ṣe wà yẹn even mi mo wá ń wò pé ibo ni màní ti máa ń rí energy tó fi ń ṣe ṣóò ó lè ṣe ṣóò ẹ̀ márùn lọ́sẹ̀ out of 7 days is an hustler kò dẹ̀ kì í sùn kì í rẹ̀ bí ó sì kì í sùn tí ò kì í rẹ̀ lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ náà ló dé òṣè kì í sùn nídìí eré kì í rẹ̀ so all those things bẹ́ẹ̀ ṣe sọ is making millions per show 30-50 million per show olóyè tó make per show now owó tó bá make gan lọ́sẹ̀ kan gan ó lè fi like ó lè fi sọ́ọ̀tì gbogbo àwọn mẹ́ẹ̀sì tó wà ńlẹ̀ I've seen somebody tó jẹ́ pé bàbá àgbàlagbà ni ó bímọ oníyàwó wá tó wá lọ níyàwó ìnìṣẹ́tìs ó lọ fọmọ uni kan báyìí ó rọmọ uni yẹn bàbá yẹn bá fẹ́ bàbá yẹn ti kún last 2 months nísìnyí o bàbá yẹn ó kọ́ ilé ó wá fi ìyàwó yẹn sí ẹ̀jẹ̀ mọ̀ pé ó kọ́ ilé yẹn ó fi orúkọ ìyàwó ẹ̀ sí that ok o bí àtòun bá kú o kò séyàn tá a bá jà sí pé
àwa la nílé ó dẹ̀ kọ́ àwọn bí nǹkan méjì mẹ́ta náà ó kọ́ fún like that ó ra àwọn properties kan fún in her name so kò sí pé time tó kù yìí sí báyìí kò sí pé wọ́n fẹ́ lọ gba anything lọ́wọ́ ìyàwó it's not possible torí bàbá ló rà á fún orúkọ ẹ̀ ló dẹ̀ fi rà á so gbogbo ìwé ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀ so all those things he can even do the same thing eléyìí tí o bá lè ra nǹkan fún àbí tí o bá lè ṣe you place them síbi tó ti máa ṣoríire fi ẹsẹ̀ wọn lébi tó ti máa ṣoríire tó jẹ́ pé even gan tó bá kàn tiẹ̀ kú lọ́la wọn lè miss ẹ̀ o ti fi wọ́n sí ọ̀nà tó jẹ́ pé wọ́n á ti rí tí wọ́n ṣe tí tán máa fi kú so he must stop all this what's it called drama online drama yẹn gẹ́ o tẹ̀ wá dáa fún bàbá àwọn ẹgbẹ́ rere wá látọ̀run ni wọ́n. eléyìí sọ pé mr májà ibo kí ló máa ṣe ní sáyẹ gbogbo máa fún mi lọ́rùn. àìmọ̀ fún wọn lọ́rùn o so gbogbo wọn ló yẹ kó ṣe gbogbo àwọn kíní wọ̀nyẹn fún kó jẹ́ kí àwọn ariwo online wọn kó dínkù so that is what he should do so mo sọ yìí mo mẹ́nu dúró náà ẹ̀wọ̀n dáadé ní ìwà àti àjọkẹ́. ẹ má wọlé a máa ṣe family lò bí ẹ lè ló máa yanjú gbogbo ẹ. àǹtí ṣeun. ẹ káalẹ́ o ẹ káalẹ́ mà. ẹ káalẹ́ gbogbo lé o yes ma. ẹ wo ọ̀rọ̀ mi máa yàtọ̀ o àjọkẹ́ mo máa bẹ́ẹ̀ jà torí bó ṣe sọ̀rọ̀ sí Wàsíù yẹn èmi ò láìpẹ́ honestly the man is ọmọ tẹ́lẹ̀ gbàgbọ́ yàtọ̀ o ẹ sọ̀rọ̀ sọ. ìmọ̀ gidi lọkùnrin yẹn in the sense pé one ó sọ fact kan pé ó ṣeéṣe kó ní childhood trauma tó ń bá fà mo wà ní mo rà bí pẹ̀lú yẹn psychologically having said that Wàsíù open ó dé honest o kò pretend o kò pẹ́ rẹ̀ pastor o kò pẹ́ rẹ̀ wọ́ọ̀lì o kò pẹ́ rẹ̀ láàfà o ó ń wọ́ọ̀lì o bó ṣe rí ló ṣe ń ṣe àwọn obìnrin ni èmi expect kẹ́ kọjú sí kẹ́ bá òtítọ́ ọ̀rọ̀ kẹ́ so. àǹtí ṣe wọ́n dàgbà ẹ̀pẹ́ dé àwọn èdè tó kọ́ bá wí. àǹtí ṣeun kílẹ̀ ń sọ yìí àǹtí ṣeun téèyàn bá kó sí bàbá àti Àjọkẹ́ lọ́wọ́ tí ẹ ti bá mà nìyẹn. ẹni ṣubú àti ẹni ò ní wọn kọ ẹni tó bá ní mùtàmùtà náà mútà kí ló ń lè bẹ́ẹ̀ in all honesty this man is not educated. ló gbé búṣì bọ́lẹ̀ ta ló gbé búṣì bọ́lẹ̀. He's an illiterate ó dẹ̀ ń hùwà bí illiterate kò hide ara ẹ̀ àtọ̀ let's call a spade a spade mo wà disappointed pé even Emmanuela ó lè fẹ́ ọmọ níbi níran Emmanuela tó kàwé kí ni ká ti gbọ́ pé irú ẹ̀ yẹn ló dúró sábẹ́ Wàsíù torí kí ni Wàsíù ò pretend ó ṣú ààrẹ àwọn obìnrin yìí lórí wọn ò pé mi ò gbọ́dọ̀ lọ́mọ kó sọ pé èèyàn tó láyé yìí irú Wàsíù ló kù mi ò lọ́wọ́ ṣùgbọ́n bí ò pa mí àwọn obìnrin yìí lórí wọn ò pé ló ní low self esteem wọn ò mọ value ara wọn ó lè wọ bí i ojú kòkòrò ló dẹ̀ sún ọ̀pọ̀lọpọ̀ wọn débẹ̀ ó wà unfortunate pé àwọn ọmọ tó wá bí síbẹ̀ sí yìí àwọn ọmọ yẹn wọn ò lẹ́bi because ọmọ ò lè choose parents ẹ̀ ọmọ ò kì í choose parents láti ibi tó rí dá wọn sí lọ́lọ́ bí wọn sí. àwọn obìnrin agbára ṣe ń sọ̀rọ̀ yìí àwọn kan sì wà tó sì fẹ́ jẹ iṣẹ́ man irú wọn wọ́n sì tò àwọn obìnrin olójú kòkòrò olè alápámájì fẹ́. mi ò rí any blame fún the Wàsíù and his type at all torí wọn pretend ó bẹ́tà ọ̀pọ̀lọpọ̀ pastor ó bẹ́tà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní leaders àwọn holier than thou tó jẹ́ pé ìdajì ọmọ ọjọ́ wọn ti bá wọn sùn tán tẹ́lẹ̀ máa fojú èèyàn gidi wò wọ́n. gbàbí bí mo ṣe nílò ọ̀rọ̀ Wàsíù ó ṣù ara ẹ̀ pé ọmọ olórin ni mí ọmọ alágbe ni mí ọmọ orí ìrìn ni mí 24/7 jẹ́ kí n gbébẹ̀ yẹ̀wò kí n ṣeré ibi kí n máa lọ ní kò ní kó o gbọ́mọ wá. lẹ́yìn wọn tó bá bí láti lé re why will you subject yourself to a one night stand? kí ló tó máa gbèdìlẹ̀ fún? ẹ̀hún lédi atarodo èyí ti sọ̀rọ̀ ǹjẹ́ ti ẹ̀ ronú nípa STD? kírú àwọn yẹn máa bá yín sùn apart from pé ẹ̀ ti ẹ̀ sí level kan náà ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Àjọkẹ́ wá sọ pé ó ṣe ti Emmanuela rárá ń ta ẹ́ Ọlọ́run ló mú Emmanuela tara ẹ̀ lọ́pọ̀ ni ó tara ẹ̀ lọ́pọ̀ fún Wàsíù. Let's call it Emmanuel wo ni the architect
o wà réyàn ọ̀fẹ́ ó jọ máa lágbe tó ní school sat. àti dáàdi mi lè sọ. láti ẹni school sat ni school sat credit mélòó ló ní school sat tó ń fẹ́ graduate. ẹ jẹ́ sọ̀rọ̀ síbi tọrọ wa àbúrò mi ni Emmanuela jẹ́ but mo wà disappointed in her. but thank God pé ó tètè ó lo ọgbọ́n orí ẹ̀ ó fi education tètè yọ jí àlẹ́sẹ̀ Wàsíù kò jẹ́ kó ṣe fóun òun ló tètè yá ṣe. àyè ṣe kíní ẹ fún wọn yé kíní ẹ. àǹfààní education lẹ rí yẹn. so èmi ò ní Wàsíù yẹn èyí kéèyàn ṣe kàn wá máa pààrọ̀ wà pé ẹ kó lọ ṣe kíní kan ó ti wà lásìkò kan ṣe bó ṣe máa rí nìyẹn. Wàsíù pé ẹ ṣẹlẹ̀ ṣe kíní kan fáwọn kan àwọn bàbá ẹ̀ tó ti jẹ́ chartered accountant lọ́nà ọ̀run lé ní àwọn dadi MKO kí náà ṣe the worst náà ṣe wọ́n kọ̀ọ̀kan sínú wíìlì pé ẹni ọmọ ẹ̀jẹ̀ DNA kẹ́ tó pín anything. ó dẹ̀ gbọ́mọ wá fún wọn gift náà ni. báàgì tó ń ṣe lẹ́yìn tí síbi ìkú nìkan gbọ́mọ wá kójú má ti ẹ̀yìn obìnrin kó lówó máa sọ pé èmi ìgbà wo ni mo bẹ́ẹ̀ sùn. ojú tì mí lọ́jọ́ bá òun ní obìnrin. kẹ máa lọ gbọ́ èdè dáàdì ọmọ yín nìyí ọjọ́ báàdì ó fẹ́ gba 1 million torí 1 million níyẹn máa ń fún wọn gbà yẹn. kí Abíọ́lá máa ṣe èmi nígbà wo ni mo bẹ́ẹ̀ sùn. ó ní ẹ̀yin obìnrin ò pé gbogbo yín tẹ̀ǹtẹ̀ǹdì ó ti sọ́tọ̀ náà. This kind of men wọn ò ready láti bó obìnrin gbé. lifestyle wọn ò bóbìnrin gbé irú wọn ní dínà mi láyé tó sọ yẹn wọn ò lè bóbìnrin gbé. ẹ wo nínú ẹ fẹ́ wá lọ fẹ́ dínú fọ́ọ̀sì rẹ̀ lọ fẹ́ dínú ayé ìkí ẹ̀ ni. bó ti ẹyẹ kó wà láwùjọ irú wọn kọ́ bẹ́ẹ̀ sùn without condom báyìí pé dandan wọn fi kó ṣe yín ní ẹ̀ lè ṣe kẹ́ má dòkó fine. ẹ wo bí nígbà ṣe lọ́ọ̀fù àwọn ọmọ ẹ̀ ẹ wo yẹn lọ́ọ̀fù àwọn ọmọ ẹ̀ yẹn ó lè kú torí àwọn ọmọ tíyàwó ẹ̀. wà á bẹ̀rù àrùn àwọn ọmọ tíyàwó ilé ẹ̀ bí fún ni o ẹ wo etí actress bí fún ṣáà pẹ̀lú ẹ̀rí pẹ̀lú bóyá gbà létà ó gbà létà ó ìyẹn ti jú ló ti ẹ̀jẹ̀ bàbá mi ò ní kọ́bọ̀ o tó fi dèrò ọ̀run ṣùgbọ́n ń ṣẹlẹ̀ máa rò pé ìyá ọmọ jẹ́. kí là ń sọ God bless you kí ló dé tẹ̀ ń fọ́ sára yín ọkùnrin pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ ẹ̀yin obìnrin ní kẹ́ ẹ̀ dìde kí là dé ń gbé tàǹgbìn tó bá dẹ̀ pé bóyá òun wọ́ ọmọ ni òun ló sún ẹ débẹ̀ kó oríṣiríṣi nǹkan ló jẹ́ kó yẹ ọ tó máa gbọ́ sórí obìnrin mi ẹlòmíà sọ pé òun wọ́ ọmọ ẹlòmíà ó máa ní reason tó fi okay sọmọ kó pọ̀ jù láti dátọ̀ fóbìnrin ni let's be realistic. ẹ lọ wáṣẹ́kúṣẹ́ ẹyẹ kẹgbẹ́ òṣìkiri bàbá olówó èyí tí yóò bá sí láyé tó bá ti kúṣẹ́ ní tọmọ yín ni what are we talking about? ẹ tó ṣe pẹ́tà ìṣepẹ́ ẹ fẹ́ wá máa blackmail wọn lórí social media ó lè wọ bí a ló ń bá yín jà ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ obìnrin yẹn ẹ dẹ̀ ń wá fẹ́ẹ̀mù tipátipá kọ́lẹ́mi náà fẹ́ lówó mu wà ń bẹ́ẹ̀ orí yóò pè ẹ lọ wáṣẹ́ ṣe mi ò rí fọ́ọ̀tì fún Wàsíù o because ayé ẹgbẹ́ àbárojọ́ lẹ́nìí dọ́là mi tún sì máa jáde lọ́tùnla. kò dẹ̀ wọ́n wọ́n obìnrin mi ìdẹ́sì ń tò dẹ́gbà tún sì bá wọn sùn orí wọn ti burú látọ̀hún. ìtí ò tiẹ̀ tó Wàsíù tí ò tiẹ̀ lówó lọ́wọ́ tí ò ní anything dẹ́gbà ló sì tàn ń ṣe. obìnrin ẹ jẹun sókè díẹ̀ ẹ fojú tẹ́ńbẹ́lú ara yín ẹ pọ̀ jù bẹ́ẹ̀ lọ. You want me to power tap and buy gift na ade rojo títí ẹ dáhùn. ẹ má bu Wàsíù o kẹ́nìbọ̀dì má bu Wàsíù mọ́ àtọ́. ẹ wò Wàsíù ló ń ṣiṣẹ́ ó ṣiṣẹ́ lọ ni ó wà lẹ́nu iṣẹ́ ó ń kọrin ìwọ wá sunkún ẹ lẹ́yìn àbí ó wá gbọ́ ọmọ ìwọ ọmọ náà sóyìn. ọmọ kan yẹn kò jù láti gbà tó I am an advocate for children but please don't you are exposing that child to bully that's the truth because kò sí gbogbo ètò ṣe all these ones dey crying out anyway you just need donation because Wàsíù wọ́n ti gé létí lọ́wọ́ ìwà yìí. ní kò sẹ́ tó máa dọ́lé ìdí lọ́wọ́ ẹ lọ́wọ́ tẹ̀sẹ̀ bẹ́ẹ̀ bùkátà ọmọ tèmi náà èmi náà ń dá tèmi tọ́ ni èmi náà ń dá ọmọ tèmi tọ́ ni kọ́ńkàkù lọ́dọ̀ ọmọ ẹ̀ tó na by force kò sí donation kankan mọ́ ó lè lóbìnrin tó bá sórí social media tó bá ń béèrè donation tó òkè lápá tó òkè lẹ́sẹ̀ tó ṣàìsàn lọ wá ṣẹṣẹ. sọ pé my daddy is a trillionaire owó ìwọ́n ti kó sí ẹgbẹ́ ó lè ní wọ́n ó lè ọlọ́ṣà ó lè. ẹ ṣe ní àyà tí a ṣàbí gbogbo yẹ fún mi gift náà ẹ bá yín bẹ̀rẹ̀. My father is a trillionaire. You people should not give me gift.
Àyìndé look at wọ́n fi àjọ ọmọ ẹ̀ pọ̀ fún big gift. My father is a billionaire. Mi tó yá. Ara ìgbéraga tí bàbá ní ní ọlọ́run náà. Ara ìgbéraga nìyẹn ìgbéra ṣíkì. Ṣé bóyá ọ̀mí tó sọ̀rọ̀ káwọn tó sọ̀rọ̀? Tani? Ṣẹ́gun ni ọ̀míùtì àbó ìṣèdọ́gì lọ́wọ́ ni. Ṣẹ́ríṣì àtẹ̀kọ́lẹ̀ lọ sí kó sáwọn èèyàn lẹ́nu. Bàbá àǹtí Àjọkẹ́ yẹ kó take care responsibility ẹ̀, èmi take care responsibility mi. Ó dẹ̀ lówó gan lọ́ndẹ̀kẹ́ pé yẹ kó máa take care responsibility. Ẹni tó bá ti mọ obìnrin bá sọ yẹ kó èmi bílí wẹ́rọ yẹ kó take care responsibility ẹ̀ ó tán. Kò yẹ kó máa jẹ́ pé kí àwọn èèyàn ṣe máa mẹ́ẹ̀sì bó ṣe bọ́lọ̀ ṣe kẹ́ ẹ̀ tó. Ó sì yẹ kó take care responsibility àǹtí Àjọkẹ́. Tí bá ṣe kí màmá àǹtí Àjọkẹ́ ló tẹ́ kí àǹtí Àjọkẹ́ bóyá gbowó bàbá àtàbàdàn sí i. Àndé gbogbo àwọn ọmọ tó bá dẹ̀ jáde látàrẹ̀ bó ṣe wà yẹn kì í ṣọmọ Nàìjíríà mi mọ̀ ó dẹ̀ bí ò sí ẹ̀ka rí Bọ́lá Bàsíà wà lẹ́gbẹ̀ẹ́. Ó yẹ kó ní pé wá ọmọ máa jáyé lọ. Bí wọ́n sọ èdè òkà bí wọ́n understand abroad. Gbogbo ọmọ tó bá jáde látàrẹ̀ Canadian citizen ni ọmọ yẹn kò yẹ kó máa jẹyà Canadian citizen lọ́mọ yẹn. Ó ti UK citizen tún ni wọ́n. Canadian citizen lọ́mọ yẹn. Kò gbé wọn lọ gba pálí fún gbogbo ọmọ tó bí sí Nàìjíríà pátápátá automatic ni natural born wọn máa ń pè wọn kì í pé máa fáìlì fún wọn natural born ni gba pálí fún wọn gbé fún ìyàwó ogún wọn gan nìyẹn ó pè wọn ju kó fún wọn 10 million lọ fún wọn ní pálí wọn gba pálí fún wọn gba natural born in abroad certificate fún wọn ó tán fún wọn lé àwọn yẹn wọn á mọ̀ bí wọn ṣe wọn á take care life wọn ó kàn fi àjẹ wọn ó kàn bí wọn ó kàn fi àjẹ mi ò lè blame àwọn obìnrin yẹn o because òṣòbìnrin tó fẹ́ lọ fákùṣẹ̀ mo ṣe sọ ní gbangba kó obìnrin bá fẹ́ anybody àwọ future láti fọkùnrin obìnrin tó fẹ́ fákùṣẹ̀ má jẹ́ ká tanra wa ṣètò mọ́kè mo bí mo obìnrin sì ṣe àkùṣẹ̀ ló máa mú wá sílé fún mi kò yẹ yín ó ti wà ní culture wa ó ti wà ní mentality wa ní Nàìjíríà náà ó wá sí ẹ̀yin náà ẹ̀wọ̀ obìnrin ẹ̀wọ̀ ẹ̀ love ẹ̀ natural ẹ̀wọ̀ future mọ́ náà àti má bímọ fẹ́lẹ̀ ibi báyìí má bímọ fẹ́lẹ̀ ibi báyìí má bímọ fẹ́lẹ̀ nǹkan báyìí náà mọ̀ àpòdè láìkẹ́. àǹtí Àjọkẹ́ mo ní àǹtí kan ó dẹ̀ gbìyànjú bóyá mo sọ́rí ó ti kú sí àǹtí Dúpẹ́ Ọlọ́runfọ́núkẹ́ director of nurse ní Houston Texas. no ẹ máa gbọ́ àwọn àǹtí mi kan léríà ní Ìbàdàn wọ́n wá sí Amẹ́ríkà wọ́n á ní kí n jájọ dọ́dọ̀ wọn àwọn àjọ dé wọ́n máa ń sọ láì fún gbà kékeré tí wọ́n ṣe sí Nàìjà mo kàn gbé ẹnu báyìí mo kàn wò ní ẹ wàá mọ nǹkan tó wá ṣẹlẹ̀ ẹ máa wo future o àǹtí Dúpẹ́ ń sọ wípé Amẹ́ríkà ló ń láì ló ń fẹ́ lọ bọ́ ẹni tó ń nífẹ̀ẹ́ mo sì máa ń sọ ó ní London ló wà ó lóun dẹ̀ nífẹ̀ẹ́ òun dẹ̀ lọ́ọ̀bẹ̀ ó ní bọ̀ òun ọ̀rọ̀ tó ń sọ yìí ó ti pọ̀ bí 30-something years ago ó ní bọ̀ òun ò láìkí London ó ní Yankee yẹn ló ń fẹ́ lọ ó nítorí ẹ̀ ló ń ṣe fẹ́ máa yẹn ó lóun dẹ̀ ti mọ̀ pé òun máa kọ́ lẹ̀ bóyá yẹn náà dẹ̀ ti mọ̀ ìyẹn sáré gbọmọ mẹ́ta lára ẹ̀. ó fẹ́ torí ìwé. àmì ní o ṣàpẹ́ Nàìjà yẹn ò tí ì dé Amẹ́ríkà àti Dúpẹ́ ò tí ì dé Amẹ́ríkà rẹ̀ bóyá báńtì Dúpẹ́ dẹ̀ ṣe tó gbé dé Amẹ́ríkà ìyẹn náà ti mọ̀ ìyẹn náà sáré gba ọmọ kó tó gbọmọ lọ́wọ́ ọmọ mẹ́ta tó bí fún un. At the end of the day cancer ló pàǹtí Dúpẹ́ tí mo lọ níbẹ̀. Time start to 3 minutes lórí oṣù àtàìmà. ẹ ti gẹ̀ tiẹ̀ cancer ló pàǹtí Dúpẹ́ ṣé ẹ mọ̀ pé kílà àti Dúpẹ́ náà wò future ló wò ipe Yankee ló fẹ́ bí ọmọ òun sí àmọ́ Amẹ́ríkà ló fẹ́ jẹ́ òun fẹ́ jẹ́ kí wọ́n jẹ́ British bíi tàti Dúpẹ́ bíi tàti Àjọkẹ́. ẹ jẹ́ kí tọ̀rọ̀ tán ẹ ṣe. ẹ ti gọ́. Abby, no, Abby. Okay, Mr. Man, go ahead, Abby. Hello. Very, most of African women are being raised as a slave. Sorry, ma. Let Kimani answer. So most of African women are being raised as a slave, and most of African men are being raised as a bully. Come believe pé àwọn wà in the position of kò sí nǹkan táwọn lè ṣe fóbìnrin nǹkan tó bá wọn làwọn lè ṣe fóbìnrin
then trauma máa affect àwọn African men in the way tó fi raise most of African men. They raise them with a trauma. Like African men, wọn mọ bó ṣe ń love, wọn mọ bí wọ́n ṣe ń tọ́jú ọmọ. Most of the parents kò ń ṣe gbogbo wọn náà o, few of the parents, ẹ má jẹ́ kí n lo most of the parents. Wọ́n ṣe máa ń raise àwọn ọmọ ọkùnrin, wọ́n máa ń raise wọn ní raise pé bó bá ṣe wù ẹ́ ló ṣe lo life ẹ̀. Wọ́n ò raise wọn pé èèyàn máa ń tọ́jú ọmọ. Let me cite an example. Ìyá tó bí ọmọ ọkùnrin tó jẹ́ pé by the time tọ́mọ yẹn máa fi pé bíi 10 years, ó ti fi first husband tó fẹ́ lẹ̀, ó ti lọ. So that moment ọmọ yẹn struggle pẹ̀lú life, pẹ̀lú àwọn family bàbá ẹ̀, pẹ̀lú àwọn family bóyá ẹ̀gbọ́n yẹ àbí aláyẹ ẹ̀, ó ń struggle life pẹ̀lú wọn. Kò sí ìyá tó fẹ́ dúró láti tọ́jú ẹ̀, kò sí bàbá tó fẹ́ lọ sáyé lọ bá. Ṣé mo ké tí ọmọ yẹn bá máa fi dàgbà, tóun náà bá máa fi dàgbà díẹ̀ tó máa fẹ́yàwó sílé, àwọn àdòǹkíá life kan máa wà tó máa wù. 100% àṣẹ máa ń sọ pé child trauma máa ń yọ ọkùnrin nílẹ̀ nù. So most of nǹkan tẹ́mi kọ́ study nínú àwọn most of African men, trauma máa ń disturb wọn gan-an because bó ṣe raise wọn yìí máa dàgbà wọn. Most of them all rough life yẹn ni. Kò sí love lọ́dọ̀ ìyá, kò sí love lọ́dọ̀ bàbá. Ìmí ìgan ọmọ yẹn gan ò tí ì dàgbà tó ti lọ ń sunlé àwọn ọ̀rẹ́ ẹ̀. Tẹ́pẹ́ ìyá yẹn ò dẹ̀ ní kí ẹ̀. Tó dẹ́ pé ọmọ yẹn kó ṣàti bíbi ti jẹun ló ṣe máa lọ sunlé àwọn ọ̀rẹ́ ẹ̀. Ló ṣe ń live life ẹ̀. Let me now come to the life of Bọ̀dá Wàsíù. Ṣé rí Bọ̀dá Wàsíù? Mi ì ní blame wọn. Àwọn obìnrin tó ń fẹ́ wọn ni mo máa blame. Ṣé rí àwọn obìnrin tó máa ń tìtorí ìfẹ́
Hello, sir. I'm hearing you, sir. Yes, sir. Yes, sir. ṣeré pẹ̀lú ẹ inú wọn nígbà dùn téèyàn pẹ̀lú lóhùn kó ń gbọ́ bóòlù ṣe di pẹ́díkíọ̀ tó lọ di pẹ́díkíọ̀. wọ́n gbádùn ẹ̀ ní wọn ò rí bí ìyàwó pẹ́díkíọ̀. wọn ò rí bí ìyàwó àwọn ń gbádùn ẹ̀ ní ó yẹ kóun náà lo nọ́mbà 6 ẹ̀ pé ẹ má bìrì àti Àjọkẹ́ from pedicure to obocure. pẹ́díkíọ̀. omi yìí sọ jù bẹ́ẹ̀ yẹn lọ kọ́ àwọn obìnrin ní káfíkáfí kọ́gbọ́n bìkọ́sí ọkùnrin gbà míì ẹnu pọ̀ wọ́n máa fẹ́ gba pátánì obìnrin kò sí nǹkan tí wọ́n lè promise ẹ̀. tó bá dẹ̀ ti wà kárí ìdèwé tí wọ́n náà ti lálẹ̀ ibi tó bá fẹ́ já sí olúwẹ̀ ló máa ran létà. so kéèyàn fi gbogbo ẹ̀ kó fi ṣàríkọ́gbọ́n àwọn yóò tán bá ọkàn fi ṣàríkọ́gbọ́n má yẹ kẹ́nìkan gba pátánì ẹ̀ tó mọ̀ kókò kò lọ anywhere pẹ̀lú ẹ̀. ẹ ṣe mà thank you very much. Yeye.
is the something now? Open and open. What happened? There's in Taja. You better go and look for Kekeke. Ọmọ méjì tún ti wà lọ́wọ́ ẹ̀ àmọ̀ pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló bí fún. So whichever way, I will still blame the woman and I still stand by K1 the ultimate. He told you to go and abort. You refused. Whether you like it or not, people are saying, mo wà still máa ń deceive àwọn obìnrin. Ó máa ń ṣe whichever way, èèyàn deceive ẹ ojú dùn ẹni. Nígbà tó dé, ẹni tó lọ dúró dé, nígbà tó lọ ṣẹ́yún fún, he came back, òun àti Wendy ló ń gbé kiri. Kò sẹ́ni tí ò mọ̀ pẹ̀lú Wendy. Even àwọn artist tó fẹ́ gbà yẹn, àwọn actresses tó fẹ́ gbà yẹn, kò sẹ́ni tó mọ̀ wọ́n pẹ̀lú ẹ̀. You understand? You can get a man for 10 years, kó jẹ́ bed warmer. He might just like you because of Moshe. O lè dó fún ìwọ ọmọ kékeré. O good, o mọ bó ṣe ń gba fún bàbá. Bàbá gbádùn òbò ẹni. That doesn't mean he loves you. We always, mistake lust and love together. When a man is in lust, it's different from when a man is in love. No man that will be in love with you will treat you anyhow. He told you to go and abort. You said you were waiting for him. He didn't send you money. So, show what you're doing. Hey, Joe. I wish you all the best. Mo kàn tí wọ́n dáàdì mi létí kọ́ ní ká bẹ̀bẹ̀ pé dáàdì àwọn ọmọ tí ó jẹ́ pé bímọ tó jẹ́ pé ìkọlẹ̀ bí gan ṣàánú wọn ṣàánú àwọn ọmọ yìí ẹjọ́ nítorí Ọlọ́run. Thank you. Yes ma, ẹ ṣé gan ni o, ẹ kú ètò ẹ kalẹ́ o. Ẹ ṣé Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o, ẹ kú ètò. Àmín Ọlọ́run. Ẹ kalẹ́ o. Ẹ jọ̀ọ́ nǹkan tẹ́mi fẹ́ sọ ń bẹ̀ ó ní wípé ẹni tẹ́ pè ní bàbá yín yìí mi ò ní fẹ́ sọ Yorùbá mi ò ní fẹ́ sọ òyìnbó nítorí ibi tí mo ẹ tẹ́ pè ní bàbá yín yìí tẹ́ bá mọ ibi tó ti ń bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ ẹ lọ bá wọn sọ torí ẹ àmọ́rú orí àyà fífi àyà lu àyà gan pàápàá èèyàn mọ àyà téèyàn máa fàyà lù tó máa kó ìbànújẹ́ wọnú ayé èèyàn nígbà míì eléyìí ó gbóyún wá tòun gbóyún wá bí mi ṣe rọrọ yẹn it's like cheating bí ìgbà tó jẹ́ wípé wọ́n kàn fẹ́ máa lo ọmọ yẹn ní time tó bá ní because gẹ́gẹ́ bí lady yẹn ṣe sọ mo gbọ́ interview yẹn gẹ́gẹ́ bí lady yẹn ṣe sọ ẹgbẹ́ ilé Wàsíù ló ti ń ṣe manicure and pedicure gẹ́gẹ́ bọ́n ṣe sọ so mo rò pé tí Wàsíù bá ti nídìí ẹ̀ òun ló máa pè for good 7 years wọn dẹ̀ rántí wípé karma is real ẹ má bínú karma ó jẹ́ nǹkan tó jẹ́ wípé tí gbogbo àwọn kinní yìí tó bá ń bounce back lórí àwọn ọmọ wọn kí náà fẹ́ sọ tó bá dọjọ́ iwájú orílẹ̀ yìí ó bá sùn orí tọ̀hún ó bá sùn ti bí wọ́n lóyún fún ẹ kí ló fẹ́ ṣe mo join program kan ní ọ̀sán yìí woman yẹn ó list gbogbo àwọn orúkọ àwọn tí ó bímọ fún Wàsíù kí ló dé ẹ̀ẹ́dẹ̀ rántí ẹ̀yìn ọ̀la wọn rántí ẹ̀yìn ọ̀la bí wọ́n cheat lady yẹn ni o ọ̀nà ìmọ̀ sí lọ́sọ̀ and tẹ́ bá dẹ̀ wo ọmọ yẹn gẹ́gẹ́ bọ́ ọmọ yẹn ṣe ń sọ̀rọ̀ wọ́n máa yí ọmọ yẹn wọ́n bàjẹ́ bó ṣe ń sọ̀rọ̀ bí ọmọ yẹn ṣe ń sọ̀rọ̀ ó dàbí wọ́n ti máa bọ́ ọmọ yẹn gan sùn gẹ́gẹ́ bí ọmọ yẹn ṣe ń sọ̀rọ̀ wọ́n ti máa bá sùn tóró lòun máa ń lọ sí jump àbí kí náà ti ń pè á lọ ṣeré ní kinní á lọ ṣeré gbogbo ẹ mọ gbogbo orú nǹkan báyẹn nǹkan tó ti create sí ọmọ yẹn ní ọpọlọ àti ní mind Ọlọ́run jẹ́ ká yé ọmọ yẹn mú gbàdúrà pé kí ayé ọmọ yẹn kó nítumọ̀ kó dára káyé ẹ̀ kó dára nígbà tó ti ń ṣe báyìí sí nǹkan tí wọ́n fi àtọ̀ ìdí wọn bí kí ni possibility wípé wọ́n lè máa help àwọn ọmọ ọlọ́mọ aṣáára àwọn tó jẹ́ wípé irú Oríyọmí ó ṣáà ní ibi tó ti ń tọ́jú àwọn ọmọ aláìní àwọn ọmọ tí ò ní kíní which means wọn lè ṣàánú fẹ́ fún èyí tí ò ṣọmọ wọn nìyẹn talkless of eléyìí tí wọ́n fi ìdí ara wọn bí ẹ wo ẹ jẹ́ ká máa ṣe dáadáa ẹ bá bàbá yín sọ̀rọ̀ ẹ bá ń sọ̀rọ̀ ẹ bá wọn sọ̀rọ̀ kán ṣe dáadáa kán rántí ẹ̀yìn ọ̀la igi olóṣòro gbìn láyé yìí mo débẹ̀ mo dúró mú ọ ẹ kú ètò ẹ ṣé yèyé thank you so much makeup or mute makeup Okay. makeup ẹ ṣé gan yèyé good talk. Yeah.
Makeup, are you there? Makeup ò sí ńbẹ̀. Ẹ jọ̀ọ́ ṣé mo lè sáré sọ̀rọ̀ ẹ wá ìbínú àyà. Ẹ ní sùúrù, Mommy Honey on mute. Ọtí mi fẹ́ sọ ti ẹ̀rí pọ̀ mọ́ àwọn sísítà wa mọ́mì wa ó ti sọ èyí tó jù náà kọ́ ní ká wá dànù sí ni èmi náà ti wà nísàlẹ̀ látìgbà tí àti àdékẹ́ ti bẹ̀rẹ̀. Nǹkan tí mi kàn ní láti sọ ni wípé ẹ̀dọ́ àwa obìnrin náà ó yẹ ká máa kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó bá ṣẹlẹ̀ náà ni kò ń ṣe pé a kò máa wá sí orí kẹ́yìn a kò máa mú àbá wá àwọn ẹ̀kọ́ rẹpẹtẹ wà tó yẹ ká máa kọ́ the sense of wípé even olórin yìí tó kọrin fúnra ẹ̀ èmi ò kọ mọ orin ẹ̀ kọ mọ́ọ̀tì ni mo máa ń gbọ́ orin ẹ̀ ó ti kọ́ nínú orin ẹ̀ wípé obìnrin tó bá ń lálẹ̀ tí ò ṣiṣẹ́ lẹ́bí tiẹ̀ ló máa bí ó ti sọ so òun fún rẹ̀ gbọ́ngàn ti mọ̀ pé anybody tó bá ti bímọ fún òun ẹ jẹ́ ká fi ibi àpẹẹrẹ wò even ẹni tó fẹ́ ní ṣùlọ́kà gan tó yẹ pé tóun àtọkọ ẹ̀ bá divorce tí wọ́n sì mọ́ obìnrin ló ń gbé most of the responsibility tó ti yẹ yín ká má wàá sọ ẹni tí obìnrin lóyún tó lóyún fún ọkùnrin pé torí pé ẹni yẹn ó wà social ó wà popular tí kò gbọ́ bùkátà lórí àwọn tó ti bí sílẹ̀ ẹ̀dẹ̀ ń tẹ́gbìlẹ̀ fún wọn tó bá ń sọ tó ń blame Wàsíù àwa obìnrin náà a ní láti kọ́ àwọn ẹ̀kọ́ gidi gan a ní láti kọ́ it's not all because of báwọn people yìí wọ́n wà social wọ́n lówó lọ́wọ́ any small thing ẹ ti máa ti ọmọ sí wọn lọ́rùn kò make any sense bí àwọn tó ń fẹ́ gan fúnra wọn kọ́ máa lọ gbọ́ rẹ́kọ̀dì ẹ̀ kọ́ máa gbọ́ nǹkan tó ń sọ kọ́ máa lọ gbọ́ nínú orin ẹ̀ tó bá ń kọ́ ń gbà mí àwọn tó ti fẹ́ gan tó fẹ́ sílé mélòó nínú bùkátà àwọn ló ti gbọ́ ló bá àwọn ọmọ wọn gbọ́ so I don't know why woman tí a ṣe fẹ́ learn táwa fúnra wa bó fẹ́ learn because a ti mọ̀ pé kíní ìta bá ti dá sílẹ̀ kan ọrùn wa náà ló máa wà why pushing yourself into what is not necessary because okay àwọn ọmọ mi wa tó sọ lẹ́ẹ̀kan sí wọ́n ní wípé a mọ̀ ojú náà ló rójú ṣàánú àwọn tó lówó wọ́n ṣàánú ẹni tẹ́ni ọmọ bàbá Adélékè tó ṣe nǹkan kan tí wọ́n bá encourage àwọn èèyàn bẹ́ẹ̀ more people will keep coming out and say àwọn lóyún fún báyìí at the end of the day wọ́n máa respond fún wọn why women don't want to learn it's all because of pé Wàsíù ní owó lọ́wọ́ ó wà social tó bá yẹ pé mẹkáníìkì ni Wàsíù ni àbí kó máa ní lọ́wọ́ ṣé ó máa bọ́ta láti sọ pé ó máa ní kọ́ ọmọ bọ́ta láti máa sọ pé. bàbá àwọn tó bí méjì tó kù kò ṣe pariwo òyìn síta ká gbogbo. Exactly. Ẹ̀mí ya àwọn single mother tó jẹ́ pé àwọn ló ń take responsibility àwọn ọmọ wọn kò ṣe pé bàbá wọn ò lówó lọ́wọ́. Ẹ jẹ́ káwọn obìnrin máa learn. It's not all because of pé ọkùnrin lówó lọ́wọ́ ó ṣe kinní kan. Ṣé ojú ẹ̀ fọ́ kò ń gbọ́ rẹ́kọ̀dì ẹni tó ń fẹ́ ni tó ní obìnrin tó bá ti ń lálẹ̀ tó ń lálẹ̀ ọ̀lẹ́bí tiẹ̀ ni ó máa bí bí orin kan bí àti Àjọkẹ́ ṣe mọ rẹ́kọ̀dì mẹ́kẹ́kọ́ fún wa. ọ̀rẹ́ bí inú rẹ̀ ló máa bí máa wá jáde ẹ̀ máa sọ̀rọ̀. So I don't know the reason why tí àwa obìnrin ò fẹ́ kọ́gbọ́n because when you keep giving encouragement pé láti máa sọ pé ife ṣé Wàsíù yìí tọ́ ni torí pé ó lówó lọ́wọ́ more women will keep coming out. Èyí tó bá gbọ́mọ wá bá àti Àjọkẹ́ ṣe sọ kó lọ ṣe DNA èyí tó bá jẹ́ náà àwọn ọmọ ẹ̀mí distribute yẹn kó fún àwọn ọmọ ẹ̀mọ́ra but when you are saying that pé àwọn tó bá gbọ́mọ wá tí kò bá tiẹ̀ tó bá ṣòun tiẹ̀ ló bí wọn people will keep women will keep doing this they won't correct themselves. Àwa tó fẹ́ ní ṣùlọ́kà gan tí ọkọ ò gbọ́ responsibility lórí ọmọ mọ́ ṣe máa bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ká máa pariwo kiri pé bàbá àwọn ọmọ ò gbọ́ responsibility o. Tóbìnrin bá ti dúró lórí ẹsẹ̀ you disgracing yourself
ìwọ tó ti lọ gbó oko sí kíní ẹ̀pà ó ti mọ̀ pé ó máa dá bí àdáfà ẹ̀ ni. Ní normal circumstances sí obìnrin ló nà ọmọ yẹn tó wá jóbìnrin. Ẹ̀yin náà ẹ máa gbọ́ bí nǹkan tí sísà kan sọ lẹ́ẹ̀kan, ẹ máa gbọ́ gbogbo slang tó jáde lẹ́nu ọmọ yẹn. Ṣé nǹkan tó fi ń tọ́ ọmọ nìyẹn? Ṣé nǹkan tó fi ń tọ́ ọmọ nìyẹn? Ṣé yẹn jẹ́ good encouragement fún ọmọ 13 years? Ojú òtò nǹkan tó ti ọmọ síta, gbogbo nǹkan tó ọmọ gbogbo tíṣ tọmọ yẹn gift, is it normal? Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀, Wàsíù ò lẹ́bi rárá, kò sẹ́bi kankan tí Wàsíù ní because wọn jíjú wọn dẹ̀ jí tí. So that's the only thing tèmi kàn fẹ́ hajj. Káwọn obìnrin náà kọ́ lọ tẹpá mọ́ṣẹ́ wọn, ìwọ tó bá ti làbólẹ̀ tó ní o fẹ́ bímọ mọ̀ kó fẹ́ gbé responsibility ẹ̀. Stop disgracing women. Thank you. Olayinka, are you there on mute? Olayinka, I'm here. Hello, ma'am. Hello, Niger style. Hello, mama. How are you, mama? I'm fine, always. You know I'm always here with you. But once you start program, I'm always here with you. Ẹ kú iṣẹ́. Èmi ìmọ̀ tó jẹ́ ẹ̀gbọ́n nínú ẹ̀yin àti Sisi Dúpẹ́ fún bàbá yín. Èwo lẹ gbọ́n náà méjèèjì? Títí Dúpẹ́ ṣe pé 50 ni. Èmi ni ẹ̀gbọ́n. Torí ẹ̀yin méjèèjì ni dádì mi. Torí bàbá wa kọ̀ bí wa káàkiri. Bàbá yín kọ̀ bí kiri ní ẹ̀yẹ. Gbogbo ṣàkárá yín lórí ìlànà tó bá ti rí bàbá yín wọ́n nà wọ́n lè bá sọ̀rọ̀. No, àti bá dádì sọ̀rọ̀, èmi ti bá wọn sọ̀rọ̀. Tó bá tẹ̀ gé ẹ̀yin tí ẹ̀ ṣì wọ́n wí ọjọ́ ọ̀dà bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ Èkó tájọ́jọ́ ọmọ Èkó yìí ẹ ṣì lè access láti rí ẹ̀gbọ́n ẹ lè rí wọn bá sọ̀rọ̀ dádì ẹ lè rí wọn bá bọ̀ ṣé ẹ lè bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣé bàbá ṣé kí wọ́n sí wọn jù bá ṣe rán yín sí wọn yìí ṣé ẹ lè bá wọn sọ̀rọ̀ wọ́n náà wọn to be candid. To be candid. But to be candid, if I see Wasiu, I might not be able to tell him what you have sent me. Exactly. Well, I can tell him on the social media. On social media, Daddy, hello. Ṣé bẹ́ni tó bá fẹ́ gbọ́ ni? Ẹni tó bá fẹ́ gbọ́ ni, ó ní ìwọ lé ní ìwọ lánàá bí ẹ̀kún àpọ̀kọ̀jẹ. Ṣòye yín. Ṣé rí láyé ìgbà tí Daddy ayé ìgbà Ṣàngó òde wọn nígbà yẹn ibi tó bá bá wọn sí ni. So ibi tó bá bá wọn sí yẹn maybe ìwọ obìnrin tó bá wà emotionally attached tó bá wà feelings ẹni ẹ̀mọ̀ pàwọn obìnrin kan wà máa ń love up. Wàsíù lélẹ́yìí but gbogbo àwọn obìnrin wọn kọ́ ni wọ́n love up fún. Bí àtẹ̀ sí nínú live wọn physically lórí social media aláyé ìgbà tá à ń dàgbà a mọ àwọn obìnrin tó jẹ́ pé Wàsíù gbé sórí tó nífẹ̀ẹ́ tọ́ba ní pé Wàsíù nífẹ̀ẹ́ obìnrin yìí o at least mo lè ka 1 or 2 3 ṣòye Kausara you understand Adémídé kìnìkan ló ń kí ẹ o kìnìkan then the last one Títí tàbí kí náà ń pè Ẹlẹ́bà yellow the last. No, ẹlẹ́bà yellow ìyẹn mi ò lè ká pé maybe love but when we talk of pé ká show love even outside. Don't say that, my dear. I disagree with you. If you are saying ọkùnrin show love sí wọn. Ó máa show love nígbà ayé Títí. Ó yé mi gbé gbogbo báyìí máa ṣe tó máa ṣe I'm telling you it was so enormous nígbà yẹn. Don't show love sí ra. Thank you so much. My darling sister. Thank you. Really appreciate it. Eventually gbogbo máa ń show love tó. Ìlọ náà ló kẹ́yìn bọ̀ìbọ̀ì nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà tí lílọ Títí ṣẹlẹ̀ nígbà yẹn ó dùn mí náà bí bàbá yìí fi ṣe oògùn ni pé kóbìnrin má máa dúró nínú life wọn gbogbo bí wọ́n ṣe love lady yìí wọ́n yìí máa ń ṣòfẹ́ síra wọn tó. So ibo tí mò ń try láti lọ ni pé Yorùbá sọ pé ọmọ tí obìnrin téèyàn bá nífẹ̀ẹ́ ọmọ ẹ má máa ń wùyàn gan. Àwọn gan unless tóbìnrin bá jáde síta bí woman yìí ṣe jáde síta wọ́n lè má tẹ̀lé rántí àìmọye àwọn obìnrin míì gan tó bímọ fún wọn. Ibi tó ń bà wọ́n dé láyé ìgbà tán wà ní Ṣàngó Òde
tí ìdọ̀yanú gbá náà o but ayé ìgbà tán wà lójú ọmọ anífowó ṣe gidi gan tán tí ìdí màá ṣá ṣòye yín ayé ìgbà yẹn. What are we now trying to say? Mo take time mi lẹ́yìn torí lánàá when the case was hot I kept on checking and checking mo ní àǹtí àjọkẹ́ ò jáde lẹ́yìn mo wá lọ sọ́dọ̀ sister dúdú pẹ́ lánàá mo ní no matter what àti àjọkẹ́ máa jáde lẹ́yìn I'm very sure of that. So by the time tẹ jáde tí mo rà láti about 3 hours ago mo wà ń bíṣẹ́ mo ṣáà wò pé kí n ṣe tán so mo bá yín after 2 hours ni mo wá join níbí ìbàdàn. What am I trying to say is that having said that we will keep talking if it is this social media ni baba máa fi gbọ́ because I'm worried for this young lady. I think she's 12 or 13 years old. It's damaged. When I read when I ṣe ń sọ̀rọ̀ bí I'm sorry to use this word bí ras so yẹn I am this I dey go do show I dey kìnìkan even if eventually tí Wàsíù bá tiẹ̀ máa gba ọmọdé wọ́n ní láti rehab ọmọdé wọ́n ní láti rehab ẹ̀ because ibi tí màmá ẹ̀ tó lágbára ẹ̀ pín sí ló fi train ẹ̀ kì í ṣe pé kò òun náà láti má lè train ẹ̀ but even at that bó ṣe tọ́ ló ṣe tọ́ she understand wọ́n dẹ̀ ti gbé down my own big sense of reasoning sórí ọmọ yẹn pé bàbá ẹ̀ ló ń kọrin yẹn olówó ni definitely wọ́n náà ní láti measure up to his standard ṣé àlọ́mọ Wàsíù tó ń kọrin ni ṣòye yín but as it is now èmi fẹ́ bẹ ọkọ Wàsíù pé kàn jọ nítorí Ọlọ́run kàn wọ ọmọdé ìgbé tí ò bá tẹ̀ ń ṣọmọ wọn bó ṣe ti ń dàgbà yìí kí wọ́n wá àkọ́kọ́ tó ń pè ní charity owó yìí wà lọ́wọ́ wọn ẹ̀yin ò lè kú lọ́la sí nǹkan sí wọn pẹ̀lú gbogbo owó tó wà lọ́wọ́ wọn kàn dá charity sílẹ̀ kàn fi wò pé one of the charity that I want to start doing for people. Mr. Kini sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan Mr. Ṣẹ́gun a lè má rí bí ọ̀rọ̀ tó wúlò ṣe mọ̀ but èmi mú wípé this man has a Caribbean kini tó lè ṣe fún gbogbo àwọn ọmọdé exactly citizenship tó bá jẹ́ pé yẹn ẹyọ kan lásán ló lè ṣe fún gbogbo àwọn ọmọ tó wà ń ta yìí igbóke jẹ́ kí n ṣe léyìí fún ẹ if you choose to travel out and stay outside the country this is one of the opportunity this is one of the enjoyment for being Ayinde Marshall's child ṣòye yín tó bá lè ṣe yẹn ọ̀ tó bá lè dá charity sílẹ̀ igbóke gbogbo ẹ̀yin àtọ̀dí mi níta o ẹ máa bọ̀ wálé o ọmọ ti bọ̀ wálé sìn àgbọ̀n kankan ọjọ́ kan yẹn pé Bísọ́lá she is not really a social media person kò ní jáde wá show shenanigans níta if not for nǹkan tó ṣẹlẹ̀ sí health wise and everything ṣòye yín it is high time bàbá ń dàgbà lọ ní ìgbàdúrà fún ọkọ máa kú lọ́la bọ̀ kán ṣọjọ́ alẹ́ wọn dáadáa kán jọ nítorí Ọlọ́run kán gba àwọn ọmọdé yìí kán irú ọmọdé yìí sì ó need the rehab gidigidi gan because I'm not too comfortable with the way her carriage to be honest. Auntie Ajoke, I want to use this opportunity to thank you for all you do for community. I keep telling you every time, anytime I have opportunity to come to you that, don't worry, you might think that you are just doing this. I said it, this is the third time I'm saying it. Don't be surprised one day they will call you that we have this special post for you to come and represent our community in Nigeria. Don't reject it. You have earned it. I know what I'm saying. You don't know me. You don't know who and who might be cooking up something somewhere for you. Because you are representing positivity. You understand? I select where I go on TikTok. And I know what I'm talking about. You are not all out to achieve political whatever. You are not all out, all in the name of we know those of you that are doing it wholeheartedly. You understand? You are professional in social as a social worker, and definitely when we talk about the way that you handle it, you handle it professionally. The sensitive aspect of Omode, that is why I am begging Masha, Uncle Masha, we can't joke. Bó ṣe ti ń dọjọ́ alẹ́ lọ yìí kàn jọ kàn wò kọ́kọ́ sí àwọn ọmọ wọn tí wọ́n ń bí síta yìí kàn gbà wọ́n
kọ́ dà wọ́n tọ́ kọ́ má sì segregate àwọn ọmọ kan pé ìyá wọn torí pé àwọn ìyá wọn wà ókè wọ́n tó rí wọ́n ṣe rí ní society àwọn ọmọ ẹni mo máa rí ilé ìtara mi mọ́ pé àwọn ọmọ tí mo bí nì ẹ̀yin lẹ́nu fi àtọ́ yín kàn ẹ jọ ẹ tọ́jú àwọn ọmọdé yìí àsọ pé nǹkan tó máa dà lọ́la because you are okay o ti achieve gbogbo nǹkan téèyàn ní láyé ìyọ́ náà ti fi fún yín tó nǹkan táwọn ọmọdé yìí máa dà lọ́la kó má di pé àwọn ọmọdé yìí máa bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn wọ́n jọ nítorí ọlọ́run wọ́n jọ abẹ̀bẹ̀ ni for humanity's sake that's just it. Once again, thank you very much, my Nigerian style. Hello. Thank you so much for your, accolade. You're most welcome. And if not for you, ladies and gents here, I am nobody. Without you people coming to support us. You've come a long way. You've paid your dues from Facebook till date. My objective of being on social media is clear. I am advocate for peace, for love, and for the children and family. So I love it when people appreciate what we do, but we are one. If not for you, I will not be here. And I'm using this opportunity to send it back to my daddy, Nikki Baby. Just like we have said before, okay, and you will know. I want more work. Oh my God, you don't know what about to. You might be little about quarter. What about home? You might want it about quarter. You might get down on the one time. No more do you want and I live. And she didn't live. Thank you so much. Oh, you better clap for her. Oh, you better clap for her. Another person comes in, come in. Yes, I'm in. Good evening, everybody. A very good evening to you. Ajoke is a fine girl. Oh. Ajoke is a fine girl. Oh. You're doing a good job, obviously. And that's why we are here. I've been waiting for your program. More programs is to but like I said, just like this sister Olayinka she saw, our we don't even come up or even comment because that doesn't mean other people are not doing a good job, but Sisi Ajoke is doing a wonderful job, and God will continue to bless you and everybody on this platform. Sharing ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kan gbogbo obìnrin ó kan ọmọdé ó kan àgbàlagbà wọ́n ní igi tó bá wó lu ara wájú ó ń kó ara ẹ̀yìn lọ́gbọ́n ni kán lè fi mọ̀ ṣẹ́rí gbogbo àwọn obìnrin àwa gan ni ọ̀rọ̀ yìí kàn kò ní tán síbí báyìí o ẹlòmíì sì máa jáde wọ́n sì máa gbọ́ ọmọ wá tí Bísọ́lá Badmus gbogbo wa bẹ́ẹ̀ gbogbo èèyàn ló mọ tó ju Bísọ́lá Badmus rí tó tún sick táànù ẹ̀ ṣe gbogbo ayé dá sí wọ́n dáwọ́ fún wọ́n ṣe gbogbo ẹ̀ mo dẹ̀ bá dúpẹ́ mo bá yọ̀ pé Ọlọ́run gbàdúrà ẹ̀ at least Alhaji wọ́n recognize ọmọ yẹn débi tó yẹ pé ọmọ yẹn lọ sí show ó cover orí ẹ̀ nígbà tó débẹ̀ ló ṣí lórí bàbá dẹ̀ kọrin pé ọmọ ti wálé ó kọrin yẹn bákan jọ náà. ọmọ ti bò wálé ọmọ ti bò wálé. ọmọ ti bò wálé ọmọ ti kàbáyà tù mí àdúgbò. ó bọ̀ wálé tábàdẹ̀ rí a rí pé ayé Kàfáyátù Àdùnní náà ó ti change nǹkan ti change fún mo bá dúpẹ́ mo bá yọ̀ ṣáwárí ti àti ṣídìí máa yà kí lórúkọ wọn àti pẹtikọ́rìsì bẹ́ẹ̀ ni. I will not call her a victim. I will not call her a victim. I won't because she's an adult. Ṣẹ́rí tó bá jẹ́ pé Alhaji bá ọmọ kékeré sùn tọmọ yẹn wá lóyún or rape èèyàn obìnrin without her consent ẹni yẹn wá lóyún yeah there can be some kind of empathy towards that person bí ẹni yìí even tó bá rape èèyàn láyé ìgbà yẹn àmọ́ táwọn olè bá lọ sílé
tó máa rape àwọn èèyàn wọn tó máa rape wọn máa ń gbé wọn lọ sí hospital wọn lọ fọ inú wọn fún wọn pé kó má lọ di pé wọn lọ lóyún let us call a spade now just like bí sister wọn nìyẹn ṣe sọ kò sí anybody tó fẹ́ ṣe ìyàwó kejì fún tálíkà kò sí anybody tó fẹ́ lọ jà pé irọ́ àjọ máa fẹ́ ni ó máa sún àjọ máa wọlé ni olówó iná ni wọ́n ní olówó ló ń jẹ́ mo bá ẹ tán ó tòṣì ló ń jẹ́ tá mọ̀ ọ́ rí. tá mọ̀ bàbá rẹ rí. ìwọ tó lọ tó o ní ẹsẹ̀ ló ń lọ ń fọ̀ òwò ni wọ́n á máa sanwó ẹsẹ̀ yẹn fún ẹ nígbà tó yẹ bẹ̀rẹ̀ sí ṣe ohun sátọ́ ẹjọ́ tó rò sílẹ̀ náà la fẹ́ dá o because when we're talking let's take sentiment apart mo ṣe máa dọ́rọ̀ ọmọ yẹn orí ọmọ I typed earlier but the only victim in this case is that child she's the only victim the mother is not a victim it was what she agreed to do ó dẹ̀ sẹ́kọ́dún méje lẹ́tí ńlá làskìbò lẹ́tí ń gbé kàn síra wọn home service tó ló ń ṣe bóyá tó máa ṣe ní ṣọ́ọ̀bù ẹ bóyá 10,000 ni tó bá lọ ṣe home service ó lè jẹ́ 20 ló máa fún ẹ or 25 because òun wọlé ọba kò lọ ń ṣe ìkànnà fọba ṣáàdàmọ́ pé tí ọba rẹ̀ ti ń fi ọwọ́ rin ẹsẹ̀ ọkùnrin tó ń ṣe pedicure tó ń rọ́ọ̀bù tó ń ṣe kíní táwọn yìí ara ṣe kíni á dìde torí ìwọ ló ń màsáàgì ẹsẹ̀ bàbá. báwo lẹ ṣe mọ̀ pé wọ́n á dìde. ẹ wò mo ti ní salon rí many years back ayé ìgbà yẹn kò tiẹ̀ tí ì sí àwọn kí wọ́n ti ń pe pedicure massage bowl yẹn tó máa ń plug yẹn kò sí gbogbo gbà yẹn ẹ máa bu omi sínú bóòlù ní tẹ máa kẹsẹ̀ tẹ máa gbé ẹsẹ̀ ẹni yẹn ọkọ mi ló wá sí ṣọ́ọ̀bù lọ́jọ́ kan tó ní má nǹkan báyìí ní gbogbo ìgbà ló máa wá ń ṣe pedicure lọ́dọ̀ mi tá máa fi blade họ ẹsẹ̀ wọn ibi tí mo ti bọ́kọ mi ṣe nítorí báyìí ó ní kí n stop massage pedicure ká má ṣe mọ́ ní salon yẹn nígbà yẹn láì dé ìgbà yẹn ní alápẹ̀rẹ̀ kẹ́tù this was 1999 so I know what I'm talking about when you are doing pedicure for somebody you are massaging the person's leg it becomes it's a set àti àwọn ọmọ yín fọwọ́ kun ara yín tó ń wọ ẹsẹ̀ tó ń wọ gbogbo ẹ̀ that is where such a thing started from. and you said boss nígbà tí mo wà lẹ́kọ̀ọ́ bí n fẹ́ kọ́kọ́ mi ṣe kìnìún mi tó tọ́kùnrin bá ti fọwọ́ kàn mí báyìí ògbó mi máa ní. nílẹ̀ ń sọ yìí ó ṣe kọ́ lọ́rọ́ lọ bálẹ̀ àbúrò tó jẹ massaging is a very sensitive bẹ́ẹ̀ ni uncle Ṣẹ́gun massaging is a very sensitive occupation that's why tẹ́ bá náà tó ń ṣe spa tó ń ṣe kinní yẹn mo máa ń wò wọ́n pé méjì tó máa ní wọ́n ṣe ọkùnrin máa bọ́ṣọ tó máa rótó ẹ̀ tó máa da ọ́ìlì sí wọn lára tó máa ṣe because you are arousing igi kọ́lẹ̀ massage now you are arousing the person's masculinity and everything bí tó bá ti ṣe ẹsẹ̀ náà ló máa dé orúnkún ló máa dé ìtàn ló máa dé iléeṣẹ́ tá à ń wí. And then you said for 7 years. For 7 good years. Let me tell you, go to my page. I have worked with I'm an MC. I'm a professional MC. Lọ́dún yìí lásán, mo ti MC pẹ̀lú pátí tàlájì ti ṣe 4 lọ́dún yìí. 2026 yìí. 25 mo ṣe kan ní December. 26 mo tún ṣe ní May nígbà léyà. A lot of times, women throw themselves at this man. Let me just tell you the truth. Women throw themselves at him. In fact, you can make comments. But when they say, hey, MC Bosch, Jale, sanwó yín báyìí. Àti rí pé Alhaji lẹ́dẹ̀ ṣe iṣẹ́ wọn báyìí o. Ẹ má jẹ́ ká Alhaji gbà yín mọ́ wa lọ́wọ́ o. It was just a joke and a comment. But I picked a point. I know what they mean. Because go to Alhaji's show. You say Alhaji Anki Ilateko Eti Ewojuwa, Alhaji Anki. These people flaunt themselves. And this man, they do. Ó ní mo ṣe pòwó yẹn pé olówó ló ń jẹ́ mo bá ẹ tán, o tòṣì ló ń jẹ́ tá mọ̀ ọ́ rí. So there are so many men ní tàǹbẹ̀ yẹn, ẹni sùúrù sà. There are so many men ní tàǹbẹ̀ yẹn tó pé wọn ò ní. Why are women not flaunting themselves around them? Now, coming back to this lady's situation now. Mo rántí gbà yẹn tá wà ní school, tá wà ní college. Aláwọn ọ̀rẹ́ tó jẹ́ pé married man ló ń fẹ́. Ṣé mo university days tó jẹ́ pé yàrá wọn tẹ́ bá wọ yàrá ẹlòmíì báyìí, ó máa ní fridge. I'm talking about 89, 90 ni o. So, ní hostel ń gbà yẹn,
àwọn girls kọ́ máa tọ́ yẹ pé rug máa wà ní yàrá wọn tó máa ní fridge yàrá tó yẹ pé ẹ máa mọ̀ pé big girl ni wọ́n weekend báyìí mọ́tò àti dé wọ́n ti wá gbé wọn wọ́n ti lọ ó tún di Monday kan tó dé tó ti yẹ yín àwọn kan they even go as far as àwọn bẹ́ẹ̀ ni wọ́n máa ń gbé wọn travel ayé ìgbà yẹn UK kì í gba visa lọ UK then UK was Commonwealth Nigeria ò kì í gba visa lọ London nígbà yẹn ayé ìgbà Nigerian Airways ni mò ń sọ yìí tó máa kúrò lẹ́kọ̀ọ́ ní Friday tó máa dé London ayé ìgbà tẹ́kọ̀ máa gbé mọ́ímọ́ ní Nàìjíríà láàárọ̀ tó máa dé pàtí London nírọ̀lẹ́ ní gbígbóná nu kúlà ó ní mò ń sọ yìí kẹ́lẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ti pẹ́ nǹkan tí mò ń sọ yìí in those days there are those married men tó jẹ́ pé wọ́n máa fẹ́ àwọn ladies yẹn like a mistress tí àwọn ọkùnrin yẹn máa fẹ́ wọn but àwọn ọkùnrin yẹn máa sọ fún wọn pé mi ò lè fìyàwó mi sílẹ̀ o tó bá lóyún o máa yọ ni because they have compensated you with the money they are giving to you and the lifestyle you're living because most of them they live above their age at that time ayé ìgbà yẹn ayé ìgbà 090 cellular àwọn girls yẹn ní cellular gbà yẹn ní school do you understand mo dẹ̀ mọ̀ èèyàn kan tó jẹ́ pé ó ti fẹ́ máa yẹn for years láti year 1 ni máa ti wà pẹ̀lú girl yìí nígbà tó máa di pé a fẹ́ graduate kéèyàn ní pé gbogbo young men tó yẹ kó òun fẹ́ náà ti sá lọ tán because kò lè fẹ́ ọmọ school ẹgbẹ́ ẹ̀ mọ́ torí class ẹ̀ ti tóbi ju ti gbogbo wọn lọ nípa máa yìí ó lé gbogbo young men lára òun ta ló wá fẹ́ fẹ́ǹsì pé dandan máa yìí gbọ́dọ̀ fẹ́ òun àsìyàwó kejì nípò òun máa ní oyún ẹ jẹ́ kí n pa òwe kan fún yín this girl got pregnant ó sọ fún ọkùnrin ẹ pé òun ti lóyún òun ti ní náà nìyẹn òun ò dẹ̀ ní yọ pé torí ọkọ wo ló fẹ́ kẹ́mẹ́ pé ọgbọ́n àtàwà school ẹ ti máa ní boy àfẹ́sọ́nà tẹ́fẹ́fẹ́ pé gbogbo àwọn ọ̀rẹ́ òun ló ti láfẹ́sọ́nà òun ò láfẹ́sọ́nà because máa yìí a ti pé òun Friday a ti drop òun ní Monday òun ò ríbi kankan lọ òun rẹ́ni kankan wò ẹni kí ni máa yẹn ṣe wọ́n tán girl yìí ó kàn sọ pé girl lòun ti gbọ́ ó ní kó fi oyún yẹn sílẹ̀ òun ti gbọ́ ó dẹ̀ gbé girl yìí lọ sí Sheraton for the weekend ẹ jẹ́ mọ̀ pé máa yìí ti plan pẹ̀lú doctor wọ́n dẹ̀ fi wọ́n spike drink ẹ̀gẹ́ yìí sùn wọ́n dẹ̀ ṣe D&C fún wọ́n ṣe fún nínú hotel room I'm telling you. Their marriage are just using you as bedroom. I have told you guys. They tell them from the beginning. Mo ṣe rí àwọn obìnrin mi máa ní pé kí ni àwọn ẹ̀ma tó bá ti lóyún ó ní kó bí fún tó bá yá àgbọ̀mọ̀ àwọ̀ ọmọ ẹ̀ wá ayé ìgbà kan gbogbo kìíní ìrìn ní tó bá yá àgbọ̀mọ̀ ẹ̀ àìmọye ọmọ nígboro àìmọye ọmọ nígboro àǹtí kan pò é pé pàdé kan máa fẹ́ra wọn àmọ́yẹ wọn tó ń fẹ́ra wọn bí táyé lajú dé ń sìn tó yẹ pé ọmọkùnrin tí grey ló ń ṣe ọmọbìnrin ṣe lesbianism perversiveness oríṣiríṣi kan ló ń ṣẹlẹ̀ sí kí ni bíi ìdìbò fẹ́ra wọn fẹ́ kọ́sì wọn fẹ́ àìmọye ayé ti dorí kodò so mo rántí story girl yẹn gbà yẹn ó kàn jí orí pé wọ́n ti pàdé dí òun ni ló wá dé school wá sick wọ́n wá ní ó ti and the man blocked her kò rí màá yẹn mọ́ torí kò kúkú mọ díẹ̀ blocked her and that was it but thank God later wọ́n á reconnect pẹ̀lú ẹni yẹn ní Canada òun náà dẹ̀ ti wá marry ó ti wá bímọ kí ni mo fẹ́ sọ nídìí ọ̀rọ̀ Obama nìyí sùn for 7 years mo sọ pé a ti máa yọ oyún kò lè jẹ́ first one lélẹ̀. ó sọ àǹtí ó lóun yọ ẹyọ kan fún nígbà tó sick pé ìgbà tó lọ ṣe operation gbogbo ìgbà yẹn ló yẹ ìfẹ́ Wendy o tó wà tí Wendy di ìgbà tó fi sick kan mo tó lọ ṣe operation throat nígbà yẹn. Cherry ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín ẹ kàn sọ ni a lot of times ó ń ṣẹlẹ̀ sáwa náà torí ìyàwó ilé ilé ni wá sometimes ṣeré ọkùnrin once they arose tí kìíní bá ti dìde nǹkan kan ló máa mú wálẹ̀ oúnjẹ kan tó ń jẹ nìyẹn ìyàwó ilé lè má ráyè lórí àwọn àti Wendy ti lè travel kan ti lọ taṣọ àbí kó má sí nlé àbí kí kankan ìwọ kẹrẹ ó ní máa ní kí òkú wà lẹ́gbẹ̀ẹ́ lébẹ̀ ọkọ̀ máa súnfẹ̀ sí ní ọmọ wọ́n síbí wọ́n máa sáré wọlé ni kíákíá. So she was just the available availability. Yes, she was just available. So, ó ti mọ̀ pé number one, sí ní class man. Girlfriends. That's not girlfriend. You are not. You are just available. You are just ọjọ́ kan. Yeah, ọjọ́ kan. Ìgbà yẹn ta ìgbé ní Màgòdò gẹ́gẹ́ kan báyìí báńkì tí mo ti ń ṣiṣẹ́ ńgbà yẹn gẹ́gẹ́ yẹn ọmọ Ìgbò wọ́n máa ń sọ story yẹn fún wa ní salon nípò òun béèrè lọ́wọ́ ọkàn joke lọ́jọ́ kan ni pé what are the things that you like in sex that I'm not doing just tell me just tell me ó lóun mọ̀ pé òun tọ́nà wá wàhálà ni
Only your professor. Just tell me so that I can be doing those things. And I was like, well, the only thing I don't like that you don't do, you are good, though, you are doing well, though, but the only thing you don't do is, where it takes too much. You wear pants, you wear tights. Before I remove everything, by the time I remove this, the audience has gone. Is there anybody that has done it? Man, bank you. UBA, when I was posted to Coco branch, where there's one woman selling a car beside the bank. Come on, go. I don't have any money. I what kind of, with my caliber, I have PhD. My husband, if you lie all women down and cover their face, and you are looking at their private parts, you cannot differentiate the private part of the woman that has PhD to a full town. And my gosh, no. People get on here who are tacky. Kí ló máa múrò aláàjì decide sí orí manicurist because the girl is available àti tẹ́bá lè rí girl ẹni pé fine softness ẹni pé fine girl ni ẹ bá wojú ẹ̀ ọ máa fine pẹ̀lú gbogbo ìyàtọ̀ ti jẹ́ náà ó ìlú kòkè tó bá make up ń sin gbogbo ayé ẹ̀ lóyè dúró yìí she still looks good kéèyàn ni pé ọkọ wọn sọ pé màmá yẹn ń ta àkàrà nídìí ẹgbẹ́ báǹkì àwọn ipò wá ní dọ́tà kan ipe ojú ni kéèyàn máa fi ń connect pẹ̀lú òun ṣe mọ lunch break ó ní pé àkàrà yẹn ò kí ń mú òun jẹ ṣé mo tó máa ta àkàrà tó máa ta bread pẹ̀lú ẹ̀ ṣé mo office area ó ní ẹ bá ti wù ú báyìí tójú àwọn ti lock up ó ní kẹ́yìn kan máa kúrò lẹ́gbẹ̀ẹ́ màmí máa lọ sílé wọn ẹgbẹ́ mẹ́rin wọn gbé àwọn ilé face mask ó ní tó bá ti tẹ̀lé kẹ́yìn báyìí ó ní tó máa fi wọnú ilé kẹ́yìn ti kaṣọ sókè ó ní àwọn méjèèjì ò kì í sọ̀rọ̀ ó ní àwọn ò kì í communicate kò sí romance kò sí àyùdè ó ní tó máa ti kẹ́yìn kan máa ṣaṣọ sókè ni kò sí bá kò sí kankan ó lọ kọ́ máa sáré tún ṣòkò ó lọ kọ́ máa ṣe pàpàpàpàpàpà òun ti lọ ó ti padà síbi iṣẹ́. Wọ́n ti wọ ìyàwó ilé wáyé máa bẹ́ẹ̀ ni. Meanwhile, there's somebody else said pé ó ní tó bá ti lọ́ọ̀kì ojú pẹ̀lú gẹ́ẹ̀ báyìí. Ó nígbà tó wá di stage kan every day lòun ṣe pẹ̀lú gẹ́ẹ̀ yìí. Ó máa ṣe bí kó fẹ́ lọ. Ó lọ máa lọ ṣe bí kó. Gẹ́ẹ̀ máa ṣe bí kó fẹ́ lọ mú nǹkan nu lé ni. Ó lọ máa tẹ̀lé lọ ni. Within 10 minutes gbà mélòó náà fi ń ṣe. Wíkì. Gẹ́ẹ̀ ló wá bèrè lọ́wọ́ ọkọ wípé so that means if you see that girl again today. Only but after they transfer me from that place, I didn't see her no more. We lost connection. Yeah, why bring it up? So that means if you see that girl again today, you will sleep with her. Only you come down. You get she make one more wahala day. Because in got on for my any fantasy. People know she better see she. Kiwani, o she pẹ̀lú o she pẹ̀lú ọ̀rọ̀ girl Chidi mind. O lo lóyún, o lọ sọ fún yan kó lóyún. Ó dẹ̀ sọ fún ẹ pé òun ò fẹ́ ó lóun ò fẹ́ kó lọ yọ ó wá ní ó sọ pé òun máa sẹ́ǹdì bọ́ọ̀ yẹn sí ẹ kò wá sẹ́ǹdì bọ́ọ̀ yẹn sí ẹ ó wá fi oyún yẹn sílẹ̀. Have you thought of the consequences pé tí n bá bí ọmọ yìí ẹ tó lóun ò fẹ́ oyún yìí definitely kò ní fẹ́ ọmọ yìí. But I can tell you láti fi lọ àwọn èèyàn ló máa ní no comot am leave am na big man leave am. Na big man, if you born and finish, you go collect him pikin, your life go change. So òun náà tó fi ọmọ yẹn lẹ̀, ó hope ni for a better tomorrow. Ó fi ọmọ yẹn ṣe tíkẹ́ẹ̀tì ni. And I will compare this with Baba wa Abiola nígbà tó wà láyé. Bí wọ́n ṣe ń bí wọn fún bàbá wa kiri náà nìyẹn gbà yẹn. Bó ṣe ń gbọ́ ọmọ wá nìyẹn. Oríṣiríṣi ọ̀n ló bímọ. Bàbá dẹ̀ ń gba ọgbọ́ ọmọ. Gbogbo àti bàbá kú tán, tí Kọ́lá ṣe DNA. 90% of them ló fail DNA. Failed the DNA. Abiola bó ṣe ń gbọ́ ọmọ lọ fún Abiola ń gbẹ. Abiola dẹ̀ ń gba gbogbo wọn. Bàbá ń gbà tó bá ti bọ́ ọmọ wá. Afọ̀nlówá fún ọ nílé. Gbogbo àti bàbá kú tán tí Kọ́lá ní pé kóun tó lè fún ọ lẹ́nìtì. Ó máa ṣe DNA. Ìyá Kọ́lá kọ̀, bàbá ló kọ́ sílẹ̀. Ó sínú wíìd. Bẹ́ẹ̀ni, ó ní except àwọn ọmọ Simbi, even ọmọ èyí tó lóun fẹ́ ṣe first lady by force. Ọmọ Kudirat kí ló ń jẹ ó ní bá ṣe àpọ̀ àwọn ọmọ Simbi all other children kọ́ ṣe DNA and they failed woefully. So Alhaji ti sọ
àwọn yẹn sọ ó jọ ìyá yẹn ó jọ ìyá yẹn ó jọ ìyá yẹn yes ó jọ ìyá yẹn but this man has told you he does not want it why did you keep it why did you keep it he has told you this is not the first tó máa yọ ká ní ò yọ rí ìṣe àdé tí bímọ rí kò ń ṣe first yẹn nìyẹn so nísìnyí wọ́n ti rí pé ti Bísọ́lá Badmus yọrí sí rere. ọmọ ti bọ̀ wálé. Oh, okay, YouTube, go and talk. Ọmọ pé social media àwọn èèyàn ti gbọ́n. Àwọn èèyàn ti gbọ́n ìwọ ló làjí sílẹ̀, wọn ò fọ́ọ̀sì ẹ. Ìwọ ló gbóyún fóṣù mẹ́sàn-án. Ìwọ ló bí, ìwọ ló tọ́ títí di 13. Ó ló lọ sọ̀rọ̀ màmá ẹ̀ sunkún. Kọ́tọ́ mo bá sọ fún ìyá ẹ̀ nìyẹn máa ṣe nà. Kí ni ìyá fẹ́ ṣe? Tó bá lóun fẹ́ rí yín kò fẹ́ rí yín náà nìyẹn. Wọ́n fi bàbá yìí lọ́rùn lẹ̀. Mo fẹ́ sọ fún yín pé another one tún máa dé ọjọ́ kan ojúmọ́ kan òkú kan ni. Bẹ́ẹ̀ni. Wọ́n ní kí ìgbà gbọ́mọ. Àmọ́ àwọn tó bí wọn fàlàjì tó ń sọ fàlàjì gan tó yẹ pé ìṣó inú ẹ̀kú ni tó ń tọ́ ọmọ wọn lọ. àìmọye honestly. àìmọye wọn pọ̀ náà wọ́n ti ẹ̀tí ẹni kan ni ìrí yìí máa jáde wọ́n ní kó pè fún gbàgbọ́gbà. èyí tí lónìí yẹn sọ kò parọ́ wọ́n máa ń lọ síwájú géètì alájì ní gẹ̀ẹ́kù tó bá ti pé dájú ti wà ráùndù. wọ́n pọ̀ náà ó ní kọ́kọ́ náà àwọn ìyàwó tó yẹ pé alájì bá wọn tọ́lẹ̀ lóyún tọ́lẹ̀ tẹ́kẹ̀ ara wọn even àwọn ìyàwó tó bí wọn fún ogun wọn náà tọ́jú àwọn ọmọ wọn kí ni garanti ẹ rí pé àwọn ìwọ́n dẹ̀ ti kọ́ ní nǹkan tó máa sọ because mo sáré wò lórí YouTube ń sìn ọmọ yẹn ní I'm an artist I'm a star I can sing they can give me money the bloggers will come all the bloggers all the kiddies so wọ́n fẹ́ lo social media's sympathy social media kọ́ ló máa dájọ́ ìkó lọ sí welfare bí Nàìjíríà ò ṣe da tó yìí ẹ̀gbọ́n mi kan kò sanwó school àwọn ìyàwó ẹ̀gbẹ́ lọ welfare wọ́n wà Nàìjíríà náà wọ́n wà Nàìjíríà náà wọ́n sì wọ̀ bí ẹgbẹ́ náà wọ́n lọ bẹ̀ bọ̀dẹ̀ ìyàwó ẹ̀gbọ́n mi ọmọ ìyá mi bàbá mi kò sọ yìí kò sanwó ẹ̀gbọ́n mi ò sanwó school àwọn ọmọ òun àti ẹ̀wọ́ ẹ̀ ti dàrú ìyàwó ẹ̀gbẹ́ lọ wọ́n wà lálọ́ sáǹkẹ̀dá bẹ̀ yẹn wọ́n dẹ̀ right ẹ̀gbọ́n mi pé kó wá there's a court there one woman kọ́ báyìí tó máa wà ní LTV nígbà kan ti gbàgbọ́ orúkọ woman yẹn tó máa fi hàn lórí tẹlifíṣàn woman kọ́ báyìí dúdú báyìí tó máa ń ṣe bí kò gbére pé ó wà ní LTV yẹn they have a department for that child is a minor she's still 13 don around social media fẹ́ kọ́ máa dáwọ́ fún ẹni nobody's gonna do that go there wọ́n máa summon alájì ni tálájì ò bá kò ní lè lọ bọ̀ tá rán lọ́ọ̀yà lọ tó bá rán lọ́ọ̀yà lọ wọ́n máa ní kọ́ lọ ṣe DNA ọmọ yẹn ni ẹbẹ́ rí ti bàbá Davido wọ́n dìde ó ní kọ́ lọ ṣe DNA tó bá jẹ́ ọmọ wọn ni wọ́n á gbà á wọ́n dẹ̀ ṣe DNA wọ́n ṣe lẹ́ẹ̀kì wọ́n ṣe lẹ́ẹ̀kejì kí ni fẹ́ kó tún ṣe ẹ̀ lè ti ọmọ lọ́rùn náà olówó náà ni gbogbo èèyàn fẹ́ ti ọmọ lọ́rùn olówó náà ni kọ́ jẹ́ kí má ní mí kọ́ filẹ̀ kan jẹ́ omi. ẹjọ mtmc ẹ jẹ́ káwọn náà contribute ẹjọ. ẹ máa contribute. nígbàdùn ọ̀rọ̀ MC Posh ẹ jẹ́ kí MC Posh sọ̀rọ̀ láti iṣẹ́ bíta ni wọ́n máa ń wá bíbá once in a blue moon ni. èmi náà gbádùn MC Posh o ráwọn tí wọn bá sanwó ọmọ náà sanwó àwa sanwó àwa tọ́jú ọkọ. Let me now tell you let me say this one finally ẹ jẹ́ sọ eléyìí finally ìlú òyìnbó tá a wà yìí lamẹ́ríkà àìmọye baby mama ìtorí pé Nàìjíríà ò tún ní system ni ṣọ́ọ̀tì yẹ yín nítorí pé Nàìjíríà ò ní good system ni nílùú yìí kò sí pé oh let my father come and take care of me nílùú yìí tí ó bá bímọ fún ẹ tó lóyún fún ẹ tó bímọ fún ẹ òdìdọ́dọ́ kẹfẹ́ nìyẹn you go and report to child support when you report to child support they will do the DNA wọ́n dẹ̀ máa ní kí bàbá yẹn máa fọ́mọ yẹn ní nǹkan kan lóṣooṣù kò ní ìdíkò tiẹ̀ wá síta pé oṣù wẹ́sítọ̀ wà fẹ́rẹ̀ ìṣẹ̀lẹ̀ yà ni because kò mẹ́kọ́ tó dúbí lọ́wọ́ Bísọ́lá Badmus rí ó kú ó sì kí ó fẹ́ kú tójú ẹ̀ rí go to welfare when you go to welfare you really tell me I'm a star I'm a rapper you are just 13 you need to concentrate on your education go to school you are in Lagos State there is free education you can go to school I would have liked it to buy belly the SAP I've been to the welfare I've gone to the necessary bodies àwọn NGO wà that was going to support you àwọn NGO wà fún single mothers àwọn NGO wà fún widows there are so many bí Nigeria ṣe dá tó yẹn I work with some of those organizations they will summon Alhaji will send his representative they will do a DNA and if the DNA matches because mo ní pọ́ mọ̀ yẹn jọ ìyá Wàsíù lóòótọ́ ó jọ ìyá Alhaji ó jọ tó bá jẹ́ pé ọmọ ẹ̀ ni they will tell him to be paying millions I need 20 million they are taking 10 million that's too much
You are being too ambitious. MC Paul ṣe rí kójọ àti àjọkẹ́ náà ẹ̀yin náà ẹ̀wẹ̀ wo mú yẹn náà. Ó ṣe owó yẹn lọ Mr. Ṣẹ́gun wàhálà yìí pọ̀. Ó fẹ́ fi owó yẹn cash out ní. Gbogbo ẹ náà ni àmọ́ bí kòró ṣe rí àmọ́ bó ṣe lọ. Àyànfẹ́ bọ̀ àbá yín. Ẹ ṣe oúnjẹ àrẹ, God bless you. That's my submission. Thank you so much, sis. Èmi fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ kẹ́mi kan sọ nǹkan tí màá sọ ká ló ń sọ̀rọ̀. Wọ́n bá yín pa ni. Ẹ jẹ́ kí n sáré ẹ má bínú mà ẹ má bínú fún wa ní ìlú ẹ má bínú fún wa nìkan. Àǹtí Àjọkẹ́ èmi my little advice to Allah. Ẹ jọ ẹ bá mi bí ni o. Àti ẹgbẹ́ ọ̀dọ́ ṣẹ́gun ẹ̀jọ̀ nítorí ọlọ́run ẹ ṣe dín lọ́tọ̀ ẹ ṣe dín lọ́tọ̀ please. I'm begging you in the name of God. Please do your own and stay there, please. Yeah, Aunty Àjọkẹ́, my little advice for Alhaji. Alhaji tó bá kí wọ́n máa ń gbọ́ show yìí ni àbí tó bá lè gé fún wọn. Ṣé rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí ó máa ń ba reputation èèyàn jẹ́. Àwọn dẹ̀ ní ìsìn náà ni wọ́n fẹ́ jẹ ọba ọmọ olóyè ọmọ ọba Àjọkẹ́ èyí la fẹ́ rán sí bàbá yìí. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé ó fún mi lóyún níwájú ọlọ́ àti àfikà bá fẹ́ ṣiṣẹ́ sọ pé àbòsí. I'm not supporting that lady. I'm not for pé kinní kan téèyàn bá rí nǹkan tí ò dáa. Wọ àwọn nǹkan kan wà téèyàn ti gòkè àgbà tó jẹ́ pé èèyàn lè ṣe kéèyàn fi mú ẹnu àbùkù wá. Irú àwọn tó ń jáde pé ọmọ mi ọgbà mi wá sí òun bímọ fún mo lóyún kò sí nǹkan tó fẹ́ tèkì wọn. Nígbà tó ọmọ yẹn ti sọ pé òun lóyún fún wọn tipẹ́tipẹ́ yẹn ó yẹ kí wọ́n ti lọ ṣe DNA. Ṣẹ́rí mo ní ọ̀nkú kan tó jẹ́ bí ó yàn dì bí Alhaji Ọlọ́run ọ̀nkú mi ni ó yàn dì bí Alhaji òun àti Jákàndé bẹ́sì wọ́n jọ lọ law school ni bọ̀ ó bímọ wọ́n bímọ gan bọ̀ grandpa mi máa ń ṣe nǹkan kan tó bá ti sọ á lò nǹkan ló ń lọ mọ́ my grandpa tí bá rà kọ grandpa mi yẹn tó popular lẹ́kọ̀ọ́ gan ni wọ́n á ní pé ẹ lọ gbé ọmọ yẹn wá ṣó ti eyín kò tí ì sí bí ìmọ̀ bóyá díẹ̀ ní ti wà rampart ńgbà yẹn o because nǹkan tí grandpa mi dẹ̀ ṣe tí àwọn nkú mi ṣe ń kọ́ ọmọ ńgbà yẹn kò ń ṣòun nìkan o àwọn mẹ́ta níbẹ̀ yẹn tán bímọ síta bẹ́ẹ̀ nínú àwọn ọmọ grandpa mi wọ́n máa ní pé kó lọ gbé ọmọ ẹ̀ wá tó bá débẹ̀ ṣe mọ̀ mí ìmọ̀ kan tó ń lò láyé ìgbà yẹn o wọ́n máa mọ̀ pé ọmọ àwọn lélẹ̀ yìí tóbìnrin bá gbé wọn wọ́n lè ní pé kì í ṣe ọmọ àwọn bọ́ kí ló pa ilé rẹ̀. Áfíríkà ni wọ́n ní ó lọ fọ ẹsẹ̀ ó tún fa ọ̀fọ̀ ẹ̀kún fún ọmọ yóò. Ó fọkùn ẹ mọ̀ ṣẹ́ mọ̀ ẹni sùúrù ṣe mọ̀ pé ló máa ìkárí ṣe rí Nàìjíríà máa look at so many àwọn ladies bẹ́ẹ̀ bóyá a máa sọ pé wọn ò lọ́pọlọ ni àbí ká ní pé ìyà ló sún wọn débẹ̀ ni tọkùnrin kan kàn máa kì ẹ́ mọ́lẹ̀ tó máa fún ẹ lóyún torí chicken money or torí talking of money owó tí ò tó nǹkan kan bọ́kọ́ tí mo fẹ́ sọ ni ṣé rí gbogbo àwọn tó ń gbà yẹn torí pé bàbá mo máa ń bèrè lọ mọ́ mi mo ní wáyé tí bàbá máa ń gbọmọ bẹ́ẹ̀ wọ́n ní bàbá wọn máa ń sọ pé àwọn ẹni tó máa ṣe wọ́n ṣé rí nínú àwọn ọmọ tó gbà I can categorically count èèyàn mẹ́rin tó jẹ́ pé medical doctor ni wọn. lẹ́ni ìkan wà chevron òun ló ń wa plane àwọn chevron tí bá dárúkọ grandpa ní kọ́lọ̀ gbogbo òru ọkàn nìyẹn yíbo ló tẹ̀ bí àwọn méjì yẹn òun ló máa ń wa plane àwọn chevron òun tẹ ìkejì ẹ̀ dọ́tọ̀ àwọn chevron ó wá fa gbogbo àwọn cousins mi tó wà ní Nàìjíríà gbogbo wọn náà ń ṣiṣẹ́ chevron téèyàn bá lọ gbogbo orúkọ grandpa mi máa sọ. bọ̀ kí ni mo fẹ́ sọ débẹ̀ lára àwọn ọmọ tí ọ̀nkú mi sọ pé àwọn ò fẹ́ ń gbà yẹn nígbà tí ọ̀nkú mi wá dàgbà tó dàgbò tó di ògbó gbogbo àwọn tó fẹ́ yàwó tó fẹ́ màmá wọn lẹ́gbẹ̀ẹ́ tí bá sọ òbí gan kọrúkọ olókọrin fún ọ̀nkú mi báyìí pé tí ó ṣèwé arédèfẹ́ nìkan adé tó ń lò fàwé arédè ó máa ń ṣe ìwé arédè kiri ni. wọ́n pọ̀ tó ń lọ ṣe ìwé arédè fún mi dájú. kí lè sọ tó lè fún wọn sọ pé Alhaji jẹ́ mọ̀ èmi lọ́ọ̀bù Alhaji ìgbà tí mo fi láìpẹ́ wọn ni pé lọ́ọ̀ tí mo ní ni pé orin wọn kò síbi tẹ́ máa gbọ́ tẹ́ ẹ̀ ní dìde bí ò tí ì rí èmi ò ń jó sí fújì bọ̀ tí bá gbọ́ orin Alhaji mo máa dìde ẹ wò ní ìgbà táwa ní. lẹ́wọ̀n padà yín ló gba ayé ìdájì jẹ́ lọ́nà ẹnìkan ló pè mí ìgbà táwa ní bíjì ní recently níjọ́ weekend ta lọ sí swimming pool tẹ́ bá rí bá ṣe ń tẹ wá sí òbẹ̀ bá wá kátà ń bá wa dìde wọ́n bá wa jó kò sẹ́ni tí ò gbọ́ ẹ̀ mú káwọn náà máa ń sọ pé akátá kò sẹ́ni tí ò lè gbóni wọn but wọ́n ti pọ̀ gan Àǹtí Àjọkẹ́ wọ́n ti pọ̀ ṣẹ́rí kínní yìí ṣe common sense okay èmi mo lọ mọ́ okay wait my legal people kínní will come to you
wọ́n kí ló dé tẹ́ ẹni tó jẹ́ ṣe ní legal advice kí ló dé tí ọmọ wọn ṣe jẹ́ lọ́ọ̀yà tí wọn ò lè ní òkè wọ́n má máa bọ́ síta lójoojúmọ́ lóye tó máa sọ pé oṣù díẹ̀díẹ̀ ló máa ń pa what did they call it wọ́n ní kò ń tọ́jú àwọn ọmọ wọ́n ní kò ń tọ́jú àwọn ọmọ and that is it what people are counting against him iṣẹ́ understand nǹkan tí mò ń sọ because èèyàn ọmọ tó máa ṣe àwọn cousins mi tí mò ń sọ yìí kò ṣe pé tẹ́ bá rí wọn ẹ máa kọ̀ pé èèyàn gidi ni wọ́n dẹ̀ tún wá fa àwọn tó yẹ pé wọ́n ti gbà àwọn àbúrò wọn tó yẹ pé wọn bàbá ọkú mi ṣe ìgbé adédè fáwọn màmá wọn àwọn ló gbà wọ́n sí iṣẹ́ ṣé nǹkan tí mo fẹ́ sọ yẹ yín wọ́n ti pọ̀ jù èmi kò kọ́ tèmi máa sọ ni me I'm not gonna say mi ní sọ pé lédi yẹn ó ṣe dáadáa àbí kò ṣe dáadáa but the only thing ni pé we have to be careful we have to be careful I'm telling you àti àjọkẹ́ 18 years ago bóyá 18 àbí báwo ni Alhaji wá sí Dallas níwájú ọdún àti ó ní ọ̀rẹ́ mi kan tá a jọ lọ Dallas lẹ́gbẹ́ lédi yẹn wà discipline ni Alhaji máa mú mọ́lẹ̀ lálẹ́jọ́ ẹ̀. Ibi dáàdì mi gbóná dé. wọ́n máa ṣeré ní Houston ìgbà tó yẹ àti kẹ́mi oṣù kéèyàn lọ bèrè ibi tí bàbá yìí gbóná dé tọ́jú ṣe ní àti kẹ́mi oṣù òdì ni a jọ lọ sí lọ́ní àjùmọ̀ tó gbọ́dọ̀ jẹ́ ká lọ sí ti Dallas o ẹni àlọ́ Dallas o because àti kẹ́mi ọmọ Alhaji gidi gan ni bí Alhaji máa ṣeré àti kẹ́mi máa wà lórí stage ni. bọ̀ ọkọ tí mo fẹ́ fàyọ ni pé ẹ mọ̀ èèyàn gbọ́dọ̀ wọ́n ti ń dàgbà by next year is gonna be 70 he has to be careful he has to be careful because àbùkù tí fẹ́ máa pọ̀ jù àwọn èèyàn tí wọ́n ti ń yẹ̀yẹ́ wọn jù. irú ọmọ yẹn tí ló ń pa kí ló ń ṣe yẹn àti àjọkẹ́ irú ọmọ yẹn kó má jẹ́ kó tún máa bà wọn lórúkọ jẹ́ máa ṣe interview from where to where to where kó má jẹ́ ọ̀rọ̀ wọn every year ọ̀rọ̀ ń ṣe lára Alhaji kó jọ kó jẹ́ káwọn dínkù tí wọ́n máa take care kìíní ìkẹ́ni lọ́tẹ̀mí fẹ́ sọ nàìjíríà. náà rèé o àtúndé bí a ṣe ń dé. àjẹ́ ìjọkẹ́ ẹ̀ẹ́dẹ̀gbọ́n tó ní ọlọ́run ẹgbẹ́wé kan bá ti fà wá sókè kárẹ́rìn díẹ̀ lálẹ́ ẹjẹ́ bọ́lẹ̀ ẹjẹ́ bọ́lẹ̀. wọ́n máa kú dáàdì mi lálẹ́ yìí wọ́n máa tẹ́ lọ́dọ̀. ẹjẹ́ bọ́lẹ̀ kárẹ́rìn díẹ̀ lálẹ́ iṣẹ́ ẹ̀kọ́ mi. ó gbọ́ yín àti kíbi. ìsọ tó pọ̀ nínú. Olúwa ṣe mí lóore ẹ̀kọ́ ọ̀nà. ẹ̀ka ẹlẹ́mà ẹ̀kọ́ òǹgbọ everybody. kí ni yẹn ti ń pọ̀ jù bàbá yìí ni wọ́n. ẹ jọ ẹ bá mi mú ti. mo wá bá yín lánàá mo ti expect ẹ jáde lánàá. ẹ jọ mú tẹ̀lé. mo wá bá yín ní ti ẹ̀mí lánàá pé àdájọ kẹṣẹ́ ìṣẹ́ tún ní nǹkan tí bàbá yẹn tún gbé síta lánàá. wọ́n á tún lọ gàmí sọ́dọ̀ àti sí dúpẹ́ ẹ̀yọ́ ọmọ bàbá olóríire ká má sọ̀ pọ̀ mi. lágbára ẹni nǹkan tí èmi máa sọ tó ní mo lọ wò ọ̀dọ̀ yìí náà mo ti rí pé bàbá yẹn jáde wọ́n á lọ wò. kọ́ bá àkìkẹ́ wá sókè. èmi ò ní pẹ́ sọ̀rọ̀ wọ́n á lọ wò mo á ṣàgbọ́ gbogbo tí ọmọ yẹn sọ lánàá. ṣe rí àwọn obìnrin náà la máa bá wí àwọn obìnrin náà èmi ò kílèmù Wàsíù ẹwọ ọmọ ọlọ́lá tó tẹ̀dó olówó gidi ṣé wọn pé tó ti ṣe wòlímọ̀ ló ti ní you look like your mom o. orí ọmọ yìí ó ní ọmọ ìjọ àdàkùn ìjọ yẹ. àwọn tó ti ní fọ̀tọ̀ lè kọ́nà nìyẹn o. àwọn tó fẹ́ ní ṣúlọ́kà nìyẹn o. tó tún ní fọ̀tọ̀ lè kọ́nà yẹn kọ́ lè sọ pé ó lè fún wọn níwèé kò lè fún wọn wèé o ọmọ tó bá bí nígbà tó ti di citizen ló lè fún níwèé kó mi ò kó sì di citizen gbà tó bí ọmọ yẹn so ẹ má ìsàyẹ má ìyẹn ò jẹ́ obìnrin la máa rí ká wí ẹ̀ ó ti di citizen ẹ̀ correct nígbà tó pẹ́ kó tó bí ọmọ ilé ó ti di citizen. àmọ́ bóyá àmọ́ ṣé mo bá tó. ọmọ yìí is just 13 years old so ó ti di citizen before now ó tó bí eléyìí. ẹ̀ṣọ́ òun fẹ́ gba rẹ̀ di citizen kó tó bí. ẹ̀jẹ̀ tó bàbá ọmọ tó wò ní bàbá ọmọ pọ̀ bá fara. ó ti di citizen as far as 15 years ago. kí la fẹ́ sọ mi ò bá dájú àti àjọkẹ́ wí wọ́n ti rí kinní kan nínú ẹ̀pà kan tó lọ pé kankan sí ẹni ẹ wo bó ṣe ṣe sí Twitter ìgbà tó ṣe traffic kan lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbà tọrọ Emmanuela yẹn ibi tí ara ń tì mí dé ó sọ wọ́n lòun ò fẹ́ fẹ́ tí àmọ́ àwọn òde lè fẹ́ra mú ẹ wo bó yẹn ṣe forí ṣe fọnù ṣe níbi òkú wọ́n kò ní láti jáde sọ́kù yẹn nípa ìyàwó. ó ṣe forí ṣe fọnù ṣe níbi òkú yẹ ẹ ṣọkùnrin nìyẹn ẹ̀dẹ̀ rí gbogbo ẹ̀ fẹ́tì àgbọn abroad náà ní fẹ́tì àti tàwé olójúmọ́ owó. ẹ ọmọ tó lọ sí bùsùn. ní ọmọ gbọ́ interview létí yẹn wọ́n ní kí ni gẹ́ẹ̀ wá dọ́dọ̀ wa. kí ló wá dé soft spoken quiz English mo kọ́ owó tán. àjọkẹ́ rẹ bàbá síta àjọkẹ́ náà. àkọ́kọ́ fowó sọ bèbí àfọlẹ́sọ̀rọ̀ ẹ̀rọ ẹ̀kọ́. fowó kọ̀wé ni náà.
ṣé èèyàn kan láwọn ògbésèrè èèyàn kan láwọn àyùbá mo wo ògbésèrè gbà tó ń tọmọ ẹ̀kọ́ márì mo wò pé àwọn èèyàn lélẹ̀ kí lòun kí ni gbogbo mi ìbá wí làtàṣẹ obìnrin ni irú obìnrin tó wá bí ọmọ kan ọgbọ́n ṣe ń gbọ́mọ yẹn kà àwọn lọ sùn títì àwọn lọ sùn gbá ẹ wo ìyá àbèjì tó láwọn tó bẹ̀ẹ́ túwìsì yẹn ó sì wá dédé obìnrin yẹn rán àwọn ẹ̀dẹ́ ìfẹ́ làwọn ọmọ yẹn ti ṣe tán àwọn èèyàn ròyìn bó ṣe ń pààrọ̀ lórí àwọn ọmọ yẹn ó wá mú ọmọ yóò ẹ̀ pósẹ̀ sí ọlọ́run oríṣiríṣi ọmọ yẹn ló tún wá provide oúnjẹ fún yín láti jẹ fún ọ̀rọ̀ lápá. tó fi sọ nínú ọmọ yẹn ló ń provide fáwọn. máa di rákà sọ̀rọ̀ ọmọ 13 years. ti handicap ni wọ àwọn màmá yẹn ká má sọ̀rọ̀ tí first lady sọ fún tàkàrà lẹ́kì kan mo máa ra kíní lọ́dún ẹ̀ kàtàǹgbà ní 40,000 ló náà fi bẹ̀rẹ̀ kúlíkúlí pé ní wúmà yìí wà lórí Instagram ó ti ní tó 3 fàfà dìrísì tó ti ń ta oríṣiríṣi ká máa ra oúnjẹ lọ́wọ́ ẹ̀ ó máa bá yín pàkó jẹ ẹ̀wò Désọ́lá ẹ̀wò Désọ́lá ṣe bẹ̀rẹ̀ ẹ̀wò bí Désọ́lá ṣe bẹ̀rẹ̀ ó máa gbẹ́rù lórí ni ó máa ṣẹ́ ráńdì ẹ̀ káàkiri ẹ̀wò bí tó dé lọ́la sí i ní tó bá fẹ́ wọ̀ ó máa débẹ̀ ni wọ́n á ṣòṣìkèrè ó lọ fún títí ó lọ fún kékeré ní gbọ́ tó fáìn ẹgbẹ́ ṣe ní ìsìnkú ṣì fáìn owó ìṣọmọ ilé gbogbo púpọ̀ ẹ̀fọ́ ọmọ ọlọ́mọ wá fi ń ṣerú káàkiri. àǹtí kíkò tó bímọ méjì tó kú fún kọ́. ọlọ́mọ yóò lọ sùn ọmọ 12 years old orí kí ló dé tó lọ sùn. ó yẹ káwọn social welfare gan lọ gbé òun náà fúnra rẹ̀. ní Nàìjíríà tó bá ní òun fọmọ yẹn wọn exploit òfin ṣe ẹ̀wọ̀n àṣẹ child abuse fún un. Ọlọ́run ló ń po tó bá lọ kọrin òun ló máa fún àtàwọn ọmọ ẹ ló ń jẹjẹ èmi ò bá wà sí òwe o ó tẹ̀ tún ti ó tún ti rí sí lórí tó ti ṣe ó tún mọ̀ ọkọ̀ dé sí pé ẹ̀yin ni kẹ́ máa rojọ́. ẹni tó wà lẹ́nu iṣẹ́ kí ni mo ṣe bóṣù ẹ̀ lẹ́ẹ̀kan náà ó ń ṣiṣẹ́ láti ẹ wo obìnrin ara wa ló yẹ ká bá wí o irú ohun tó ṣe fáì báyẹn ò lè ṣiṣẹ́ ó ní ọmọ ń ṣe ọmọ gbáṣọ ọmọ àwòṣe ó lè lọ ṣe home service lọ́dọ̀ ní kẹ́rí shop ẹ wọ ọmọ kẹ́ẹ̀kọ́ ire báyìí ẹ̀ ní ó wà lórí àwọn social kìíní òun ló bá wọn ti wá ṣe òun ló bá àwọn big artist yẹn ni níbo ló ti bẹ̀rẹ̀ olóhùn ṣe mi ó ṣe makeup fọmọ yẹn ọdún lọmọ yẹn ṣe mu kí ló wá tí wàá fẹ́ tó lè dà. wọ́n máa ń bòdìrín lójú jẹ́ gan-an honestly. Tell you, can you be coming out to bring a child out and somebody came out to show you what was ẹwọlé tó fi ẹwọlé tó lọ tó lè parọ́ ní ẹ ẹwọ ọmọ kan tí àwọn tó ń ṣe charity yẹn rí lẹ́nu ọjọ́ mẹ́ta ọmọ yẹn tó ó ní kíní ó ní little bit of kíní ó gbé ọmọ kan ní òjò ọmọ yẹn sì 12 million lọ́kọ̀ fún lẹ́nu ọjọ́ mẹ́ta but there is dignity in labour ibi tó bá wà lọ́nà tó máa rántí ẹ̀ ọmọ yẹn gbọ́n ọmọ kan òjò ń rọ̀ ọmọ kékeré báyìí. ọmọ yẹn lówó tó gbọ́n ọmọ kan tó ń tajà. yes 12 million wọ́n bá invest in 6 million wọ́n invest in ọmọ ẹ̀ náà fún bàdà kan wọ́n nílò pọ̀ máa wá bọ́ ṣe máa bá ṣe business ṣé tó bá jẹ́ kò ṣe tó bá jẹ́ lé lódò kò sí ó máa rà àánú gbà tí ó máa rà àánú gbà a máa jókòó mo kọ ọkọ ọ̀dọ́ rẹ̀ kó wọ́n ti lajú o èmi òkúkú èmi náà ní family tí mo fẹ́ ṣe charity fún mo ní family tí fẹ́ ṣe charity fún wọ́n ní where can I get the story ó wà lórí YouTube ọ̀dọ̀ sísá àjọ kẹ́kọ̀ọ́ ni mo ti kọ́pì lẹ́gbẹ̀ẹ́ YouTube channel ẹni yẹn kíní kan life of kíní kan ní tẹ̀wọ̀n tí màá bá wù. ó gbọ́mọ sẹ́yìn ó tún gbé láìdọ̀n ó fi bu ọmọ ẹ̀ ní ọmọ yẹn lẹ́yìn ó dẹ̀ tajà ó ń kiri. Why are you not pitying the lady? I still deceived her. Deceived her for what? Kí ni wàá sí ìwé? Wàá sí ìwé ó fi nǹkan bò lójú. ọmọ ẹ̀ òde náà ṣe still pretty náà ó ní ó ń ṣàwọn òun ṣe makeup òun ṣe anything ó gbé ìdá rẹ̀ náà. ọjà kájọ nílé tó wà yẹn òun ló pa ọkọ lè jáde ẹni o. wọ́n lè ṣàwọn èmi wọ́n á fọ gbogbo nǹkan jẹ́ máa jẹ. ẹ lọ́wọ́ fún kìnìún yẹn nínú àbí àfọkùnrin òun ò ní kọ́tìn ilẹ̀ ilẹ̀ làwọn sùn sí ní kíni. ẹ káàárẹ̀ gbogbo ara ilé rẹ̀ bá ẹ má bínú pé mo Marando kò sí 1 minute. So àwọn obìnrin ẹ jẹ́ káyà ọ̀nà wa ń pè iṣẹ́ owó èèyàn gbọ́dọ̀ tọ̀yàn jẹ àwọn wọ̀nyí tó láìpẹ́ ẹwọ́rẹ́ ìyá táwọn wò ìyá kíní fún matis táwọn tí gbogbo èèyàn discuss about it. Àgbẹ̀mọ̀ ká lè ṣe bọ̀ you still have to look after your children. Àwọn ọkùnrin bàbá gbogbo ayé ni wọ́n. Bàbá gbogbo ayé ni wọ́n. Wọ́n kó fíìmù kan lórí Netflix. Lédi ìbọ̀bọ̀ yẹn máa donate spam. Wọ́n ló tó 1,000. Ọkùnrin ní spam tó pọ̀ omi ò mọ ẹlọ́wọ́
polygamist. True life story yẹn tẹ̀ tún kọ́ eléyìí true life story ni ó máa ń donate sperm gbogbo òlu ló lọ sọ wá fẹ́ mú ṣùgbọ́n lọ́ọ̀ lè mú ọ̀rí lọ́ọ̀ mú kó tó lè mú ọkùnrin sperm wọn lè yọ documentary nìyẹn documentary ni. bẹ́ẹ̀ ni documentary ni wọ́n ní sperm kan lè di ọmọ 20 so obìnrin ló máa mọ̀ ìwọ náà lè ń bá fún òun protect ààrẹ ìwọ tó ti mọ̀ fún àbá gbogbo ayé ni ẹ wo orú ìtọ́tẹ̀ tó ní jù ní tẹ́tà tó ṣe fún ó ní òun ò fẹ́ máa lòun ò lè fẹ́ mọ́ nígbà tó máa ń ṣe fún oríṣi fọ́ọ̀mù ṣe tó fàjà tẹ́tà yẹn dùn mí o. àwọn nìwọ ta nìwọ ló wá ń sọ pé tó bá wọn lọ ẹjọ́ làkì sẹ ẹ jẹ́ ká bẹ̀bẹ̀ torí ọmọ yẹn náà ni ó tiẹ̀ ṣe kókò ṣe kó kún kó fọ mi kọ tiẹ̀ fún àbáwọn rẹ̀ kó fọmọ yẹn sí skul kó lọ bọ́dì ó tiẹ̀ yẹ kó lè ṣe ní àwọn èèyàn náà ló máa ṣe bó ṣe wà yẹn ni ó ti fi. àwọn náà ni òkú ṣàwà òun àtàwọn fámìlì ẹ̀ dámì ọ̀nàrẹ́bù dámì wọ́n ní o wọ́n bá tẹ̀ ọmọ mélòó ló wà lórí lọ́wọ́lọ́wọ́ dábì lọ́wọ́lọ́wọ́. ọmọ yẹn lè jọ olúwa ṣe iṣẹ́ pọ̀ lára ọmọ yẹn tó máa ṣe gan-an ọmọ iṣẹ́ pọ̀ lára ẹ̀ tó máa ṣe. ọkọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí bọ́dì náà tó da àwọn English ọmọ yẹn dẹ̀ ó smart ṣùgbọ́n ìyá ò ṣe ìyà tó da rárá ó ti expose ọmọ yẹn lọ́mọ àyẹ̀kọ́ ti máa kọ́ ọmọ yẹn ní allegedly ẹ ṣe lọ mà. ọmọ yẹn jọ dámì ó jọ ọmọ tó jà ó jọ màmá bàbá wa ló jọ ọmọ dẹ̀ máa ń jọ ọmọ máa ń jẹ lòdì tí òbí actress kan ló wà bẹ́ẹ̀ yẹn. ó jọ àti àjọkẹ́ náà. ọmọ yẹn stepfather ẹ̀ ló jọ. stepfather ló bí stepfather ẹ̀ ló jọ. so ó máa ń dé. ó máa rí bẹ́ẹ̀ tọmọ tó kù. ìwọ wí ẹ̀yin gbọ́. Mrs. Moreni Keji, mommy, you can now unmute and speak. Mommy? Is mommy there? The mommy is mommy there. Come back to mommy also. We are mommy as well. Hey, mute mommy. Momsy. Momsy. Momsy also. Momsy. Mommy Moreni Keji. wọ́n fáwọn ọ̀nà wọ́n fáwọn PWS lókun. Ó kì wọ́n fáwọn èèyàn lóògùn. Inú bí wọn mi mọ nǹkan mi ìrántí nǹkan náà tí mo sọ inú bí wọn so mo fàsìkò yìí bẹ àti Àjọkẹ́ ẹ má bínú sí mi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run náà ẹ bínú sí mi bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ ní mi ti ìrántí nǹkan náà tájọ sọ́ṣá ẹ ṣáà sọ̀rọ̀ bákanbákan tó dẹ̀ jẹ́ pé ó hit mind so wọ́n use opportunity láti sọ pé mo sorry tí wọ́n kú mo ṣe tí máa ronú tèmi náà bá ronú pé lórí ọmọ yẹn náà là ń sọ tí ó jẹ́ pé ẹbí náà ó embarrass mi ọ̀rọ̀ àdákẹ́ ẹ bá ní sísè. Àjọkẹ́ máa ń ṣe yẹ̀yẹ́ gan-an ẹ máa ń rò bóyá wọ́n fi ń lò wọ́n máa ń ṣe yẹ̀yẹ́ gan-an. mo mọ àmọ́ ààyè tí mọ̀ wọ́n ni o. mo mọ̀ wọ́n dáadáa situation eléyìí kì í ṣe yẹ̀yẹ́ irú nǹkan wọn frank wá ti wọ́nà pé ẹ̀jẹ̀ ń bẹ̀ wọ́n so ẹ má bínú ẹja máa bọ́rọ̀ wa lọ ẹja máa bọ́rọ̀ wa lọ Ọlọ́run fi èṣù sí wa láàrin gbogbo bá ṣe ń ṣe inú gbogbo wa ń dùn gbogbo wa pátápátá tá à ń bọ́ sórí kíní wọn inú wa ń dùn gan-an ni so tí n bá ṣẹ̀yìn ẹ̀jọ̀ nítorí Ọlọ́run ẹ má bínú. wọ́n ní ẹ̀ lè ṣẹ́gbẹ́ yìí gan ni kí n bẹ̀ má bínú. ẹ̀yin àgbà tí bá jẹ̀ ní ìyẹn ìjọ máa bẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ nílẹ̀ nílẹ̀ lórí àyíká. ẹ sì di bàbá yín ìyàwó Aláàjì wọ́n gbé wọ́n dé ọmọ Aláàjì ìyàwó Aláàjì gbogbo ẹ̀ lórí wọn ààrọ àmì Kristi àmì sẹ́rí nǹkan tí mi rí pẹ̀lú wúmà yẹn àti ọmọ ẹ̀ ni wípé to be sincere obìnrin ni gbogbo wa sẹ́rí kò serious nípa ọmọ yẹn ó fẹ́ fi ọmọ yẹn kó rò pé ó fẹ́ fi gba owó ni kò dẹ̀ rò pé ṣíṣì kò lè rí fi gbà nítorí pé ọmọ Wàsíù tó ọmọ 12 years tó ṣẹ̀ṣẹ̀ ń gbé jáde òun gbé lọ bá bàbá ẹ̀ ọmọ 12 years ni ẹ́ ọmọ kìíní kan ni ẹ́ ọmọ ọgbà kan ni ẹ́ ó ń tan rẹ̀ ni àwọn tó jẹ́ pé wọ́n kéré jù lọ wọ́n wọ́ náà tì láti omi ìmọ̀ tó ń wá ń wò
òun gan fún rẹ̀ ó nídìí iṣẹ́ àìdíjì iṣẹ́ obìnrin míì ló máa ní ọkọ ohun tó ti bímọ fún kó fi yẹn ṣe skills kó máa gbowó lọ́wọ́ wọn which is not true bóyá nàìjíríà náà ti ń ṣe ibi táwa wà wà tẹpámọ́ṣẹ́ ni single mother yẹn single mother yẹn kò sí nǹkan tó wà hídì nínú gbogbo yẹn so tí bàbá wa náà Wàsíù tó ṣàkàn bí wọn kí tá a bá máa ka ọmọ bàbá Wàsíù ó lọ bí 50 tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ kọ́lọ̀ Elédùmarè tó jẹ́ pé kíní wọn yẹn kó sáà kó máa gbérí sí ṣùgbọ́n kó má fi bá yé àwọn ọmọ jẹ́ torí ọmọ mi wà tán bá sọ sítórì fún inú àbàjẹ́ kò ní fi inú dídùn kò ní fi bá wọn ṣe ìbànújẹ́ lẹ́yìn káwọn náà ru ọjọ́ alẹ́ wọn ọjọ́ alẹ́ wà very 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 important gbogbo tá à ń ṣe à ń yọ̀ síra wa lọ́rùn kí wọ́n ru ọjọ́ alẹ́ adẹ̀ ń kígbe ọjọ́ alẹ́ ìṣẹ́jú mélòó lọ́jọ́ alẹ́ fún máa dé nísìn so kí bó ṣe ọmọ yẹn kí wọ́n fà á mọ́ra kán ṣe DNA first kán lọ ṣe DNA ọmọ tó bá yẹ pọ̀ mọ́ wọn ní lóòótọ́ kán fà á mọ́ra kán ṣe the right thing because obìnrin ni bí bàbá máa gbọ́ pẹ́ ó ti lóyún fọkùnrin kan which is not good so àti Àjọkẹ́ dáàdì yẹn ni wọ́n ẹgbẹ́ wa bá wọn sọ̀rọ̀ kí wọ́n look after ọmọ yẹn according to bí ìyá ẹ̀ ṣe gbé jáde torí kì í ṣọmọdé mọ́ kóun náà má jẹun tó jẹ́ pé tí ò bá wọlé ọkùnrin kò ní jẹun tí ò bá lọ́kùnrin kò ní jẹun from there àti mọ tí ìyẹn mẹ́rin so kóun náà kí bàbá yín náà kó má borúkọ ara ẹ̀ jẹ́ orúkọ yẹn ti ń bàjẹ́ ó ti ń pọ̀ jù gbowó ọmọ wa àwọn náà wọ́n gbó wọn lóṣù àwọn ogun tó tiẹ̀ yà mí lẹ́nu Ọlọ́run tiẹ̀ bá wọn ṣe tí wọ́n ní 8 látijọ́ yìí wọ́n ní 8 wọ́n ní nǹkan kan. ó ní ọ̀rọ̀ dáàdì mi pé wọ́n máa ṣe lé so kán jọ àwọn ọmọ tó bá já àwọn ọmọ wọn láti sìn wọn ọmọ èjì wọn ni ó ti yẹ kán ti kó àwọn ọmọ yẹn jọ kán ti ẹ̀wọ̀n ètò jẹ́ títí wọn. ẹ kalẹ́ o ó dà pé mọ́mì ní kọ́ọ̀lù so mọ́mì sọ ọmọ tó fẹ́ tẹ́sí pé ẹjọ́ ojú alẹ́ wọn bí wọ́n ti kó àwọn ọmọ jọ. ṣé a lè contribute ká tó lọ sí. mọ́mì tó lù ẹ contribute. ẹ kalẹ́ ẹ kó ètò àti Àjọkẹ́. ọ̀rọ̀ contribution kan. no nǹkan táwọn sọ ni pé contribution táwọn sọ ni pé káwọn sọ̀rọ̀ ká ló drop fún ẹ̀ báyẹn kan sọ̀rọ̀ tán wọ́n mímọ́ ẹni kéjì fẹ́ sọ̀rọ̀ níbi pé ọ̀rọ̀ contribution àwọn ọ̀gbẹ́ bóyá mú mọ́mì tó lù sọ̀rọ̀ ká contribute owó kọ́ lọ sí fẹ́ contribute. wọ́n ní mo fẹ́ sọ̀rọ̀ ni mo sọ mo ní my own side of contribution to the topic. wọ́n ní tá a bá bá ẹlẹ́ran wí àbí ká bá ẹlẹ́ran nípa ti lady yẹn number 1 kò sí kankan tí mo fẹ́ sọ ju pé she's a lazy woman. Yeah. She's a complete lazy woman. Because lóòótọ́ gbogbo wa lóbìnrin a dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin wa yìí ètè wọn náà fi ń pọ́n ni o ẹnu wọn dùn o kò sóbìnrin tó kàn máa ní mo ṣaṣọ lẹ̀ mo túṣọ ní ìdí ó yà ọkùnrin wa máa bá mi sùn ó máa ní kankan tí bàbá náà sọ fún ọmọ yẹn àmà tọ́jú ẹ̀ máa wọ̀rí màá ṣe kíní kan máa wọ̀rí á ti ní kankan kókó lè ṣàdédé sọ pé bàbá mo wá bá yín fẹsẹ̀ wá máa dó mi kò lè rí bẹ́ẹ̀ kò possible dẹ́ ẹ wọ́n wo rẹ̀ pé èmi náà ẹ tó ló kan tó nìkan tó lè kan náà ṣé kò lọ́rọ̀ àjọsọ tí bàbá tí ẹ bá fẹ́ jẹ́ kémi àti ní máa ṣe lò ẹ lo rọ́bà dáàbò bò mi kì í lò ó tèmi omi ní gbàgbé àtọ́bá di bá kankan bóyá ẹjọ́ obìnrin tí ò rówó rí wọ́n wá fún ní 100,000 wọ́n fún ní 200,000 ó wá wò pé bóyá ọ̀pọ̀ náà ti níbi tó tutù tó ti gbà sí bàbá náà fúnra ẹ̀dẹ̀rí tán náà ń bímọ káàkiri in those days 70s 60s bàbá òkùnkùn ló kú tàbá ní ó fọwọn ìyàwó ṣòkò ni
wọ́n ní orí náà máa ń kà nílé àgbà ẹni bá ń dórú ẹ̀ láti gbà pé bàbá àgbà síwéwá àbá gbé wèrè wá wọ́n gbà wọ́n mọ́ra nì torí àwọn bàbá wa gbà yẹn ẹlòmíì lè ní irú èmi tí mo sọ̀rọ̀ yìí bàbá ọkọ mi ní 26 wives á tún forúkọ àlè sọ orúkọ ọmọ nínú ilé orúkọ àlè á tún fi sọ ẹ tí mò ń sọ yìí ló kọ nílé Ifẹ̀ ni láyé Adérẹ̀mí bàbá ọkọ mi the second command kìíní ní bàbá tó lọ kélé tó wà bẹ́ẹ̀ bàbá Adérẹ̀mí he is the second command so wọ́n fẹ́ wọn ẹgbẹ́ ní God bless you kábíyèsí o mo forí balẹ̀ o ó fẹ́ wọn jọ ni. Flashers have been trying to bring you up. Who's going down? Yeah, go on, man. So bàbá yìí gbà tó fẹ́ wọn ó fi orúkọ àlè ta ó fi ń sọ orúkọ ọmọ ní àwọn ìyàwó ilé gan ká lè bá wá tó bá gbóúnjẹ wá ìyàwó ilé ò ní lè sọ̀rọ̀ tó bá yẹ pé irú ẹ̀ ni Wàsíù fẹ́ ṣe jẹ́ ó mọ̀ pé òun fẹ́ mọ̀ àtẹnibọ́dì tó bá ti wá ẹ̀ kó wọn wọlé ni ìwọ tó rò pé olórúkọ oní prestige oní kan tó fẹ́ dáàbò bò ní máa ṣe sọ̀rọ̀ òní sọ́dún olóko ẹ̀sìn wàá gé mọ níwọ̀n ni. nígbà tí lady tó wá ló ń fún un lóyún òun ṣe kíní kan ṣóṣẹ́ ìbímọ yẹn ni ọmọ 13 years. ìwọ tó ti gbé dé 30 years tó ti gbà fọ́lọ́run wàá gbà fọ́lọ́run náà ni. ìwọ ló máa wá dúró because I'm from Ondo town. You will stand by your foot to spend your last bit on that time. Pé bàbá yẹn gan ni mo fẹ́ jẹ́ kó wá sọ pé kó wá ọmọ yẹn wá. God bless you àǹtí Àjọkẹ́. Kó wá fẹ́nu gbolẹ̀ pé I will make sure I die for you, I correct my cross on you. I want this man to know that ẹni tí a ní kò lè pàgọ́ ó padà wá kọ́lé ara rere. Gbogbo ilé tó ń ṣe ó ṣẹ̀sìn orí afẹ́fẹ́ ni. Ẹ̀sìn orí afẹ́fẹ́ ni lady yẹn ń ṣe o. Dẹ̀ ó dẹ̀ bọ́ ọmọ yẹn lójú jẹ́ because kò mọ nǹkan tọ́mọ yẹn máa dà lọ́la. Èmi náà gbọ́ tọ́mọ yẹn sọ pé àmì brilliant àmì kíníkà àmì. No, you don't need it. Tó bá yẹ pé pure water ọmọ ọ̀dọ́ ló fẹ́ ṣe ìwọ ọmọ mi ṣá bàbá yìí mo fẹ́ kó padà wá. Kó fúnra ẹ̀ wá sọ pé she is my daughter. Not that wá fọmọ tọrọ kíníkiri orí kíní. No, it's not done. Ó ń bòbìnrin lójú jẹ́ ni. Yes, ó lè kó ti fún ẹ lówó kéékèèké kan tó ti dùn mẹ́ tó wá rò pé tó bá yá gbọ́ mẹ́. You can see that àwọn kan ti bímọ tó ju ọmọ ẹ̀ tí bàbá ò gbà o. Bàbá Wàsíù náà tó bá dẹ̀ súnmọ́ Wàsíù kan sọ fún wọn tó bá yẹ pé rúta ayé àtijọ́ náà fẹ́ ṣe onílà ń kà lé àgbà kó máa gbọ́ ọmọ ẹ̀ wọlé o. Because àwọn ọmọ mi wà tó jẹ́ pé ó máa ní òun ò gbà tọ́mọ yẹn ò sọ̀rọ̀ tẹ́lẹ̀ dá ẹ̀ sọ̀rọ̀ o. Nínú àsìkò tó bá ti jẹ́ pé àtọ̀ ẹ̀ ló dánmọ́ yẹn. Àǹtí nǹkan tẹ̀ sọ àkọ́bí ẹ̀ ló ń wò yẹn àkọ́bí ẹ̀ ló ṣe program. So bẹ́ẹ̀ sọ pé ẹ máa gbọ́ to round it up àti Mọ̀rẹ́nikẹ́ta lọ lẹ́ẹ̀kan wọ́n ní ọjọ́ ti dalẹ̀ wọn èèyàn mú kíní wọ́n ní àwọn ọmọ tó máa sin ni o àwọn ọmọ wa ò ní kú lójú wa o but ìgbà kan máa wà owó ò ní ṣe ránṣẹ́ owó téèyàn níyẹn kò ní ṣe rán níṣẹ́ gbogbo mo lè ṣe mo lè dó mo lè fa mo lè fò mo lè pẹ́ sísàlẹ̀ ọwọ́ máa lọ síbi tọ́wọ́ lọ ẹsẹ̀ máa lọ síbi tẹ́sẹ̀ ń lọ house boy house girl gan wọ́n máa fi gbáyàn lórí so ẹni tó máa kù mẹ́yàn lè ò mọ̀ lọ́jọ́ alẹ́ o ẹ jẹ́ ká ṣe rere pàtó ṣe dá o contribution mi nìyẹn ẹ ṣe gọ́nà thank you so much. Ṣọ̀ládé ọba omi wà sí Bọ́tà mi ẹ̀fá mi wá wake up Nàìjíríà lọ́rùn. Wọ́n ti ń gbé mi inú kò ní jẹ́ ilé aláwọ̀kọ̀ bí bọ́dì jẹ́bi bọ́dì kò ní bàjẹ́ fún mi. Ṣé Nàìjíríà bá wà yìí? Wọ́n tó ń kó bọ́pọ̀ ló kó wọ́n. Tíyàn bá ṣe tí ò dá.
bá wà sí àyè ẹ̀ka sọ jáde wípé ipò ṣe tí ó dáa. ẹ rí àwọn kan wà tó pé àwọn kan ti ń kọ́mẹ́ǹtì lórí obìnrin tó jáde wípé Sáyìndé ló lọ́mọ Sáyìndé kọ́ ló lọ́mọ tí Yorùbá daft àpò ọlọ́mọ sọ pé à ń ṣe DNA test àbí NDLA test zero ni nígbà tí yẹn tún waste eléyìí ṣe ààyè ṣe kí ló dé lọ́rọ̀ ilé ní àkọ́kọ́ èkejì ni wípé wọ́n sọ wípé bí bàbá sọ fún àwọn onílé ọmọ ìlú wa gbogbo náà fi ṣe ẹjọ́ obìnrin yẹn mọ ìyọmọ tọ́lọ̀ mọ́. kí ló dé tó kọ́kọ́ ṣe tọ́lá kọ̀ọ̀kan bá ṣe ń sọ̀rọ̀ kọ̀ọ̀kan dá yìí lóhùn kí ló dé ṣe tọ́lá kọ̀ọ̀kan. bí tó kọ́kọ́ ṣe tọ́lá kọ̀ọ̀kan èyí ń wà láàrin àwọn méjèèjì. nígbà kò sí láàrin àwọn méjèèjì òun ló fún ẹ ló sọ ó lóun ṣẹ́ nítorí pé aláàjì sick nígbà tó kọ́kọ́ ló ló fún pé báyìí. bẹ́ẹ̀ ni ó sọ nínú ọ̀rọ̀ láti wo orí wípé òun á bímọ sáyé kò ní ní bàbá ló ṣe ṣẹ ó ti yé yín ìkẹsànlági bàbá lọ so kí ló tó wá fi fi ìkejì rẹ̀ so kò ṣe pé bóyá. ìyá mi kò sẹ́ni tí mo gbé egbò yín fún tí ò ní fẹ́ là mo fi máa wọn olóríire tó ti ń sọ̀rọ̀ látàárọ̀ yìí pé ó yẹ kó stand by himself tó ọmọ yẹn kó yanjú nínú ló sọ tọ́lá tí lóyún ló ti wá rí tọ́ yanjú wọ́n ṣe padà ló ń ká pọ̀tọ̀ọ̀tọ̀ kì í ṣe kó ń lọ gbé. mr aṣọ́lá àti àjọ kí ó tọ́ ọmọ nítòkòsí mo mọlé ẹ̀gbẹ́ ọ̀dọ́. so èyí tí mo máa fẹ́ fàyọ bí ìròyìn ni pípé Alhaji Wasiu ó dìgbà tí òjò bá dá aláǹgbẹ́là tó mọ̀ wípé ààrẹ ọlọ́run kó fọ̀hún ká Alhaji Barrister bókínní tí bàbá náà fi ń ṣiṣẹ́ nísìnyí ó ti wà nù sáré èkó ó ti fẹ́ jẹ tán bí wàá ti jẹ tán ọlọ́run kó fọ̀hún kẹwọn kò sí bó ṣe lura rẹ láyé ó bára rẹ ó mọ lè kún kí mo lè sùn ló síbi tó bá tọ́ ni ẹ má jà torí ìfẹ́ ká má fi sùn kó tó bá yẹ ká sùn ọ̀dà mi ìlàbọ̀yẹ̀ ti wà nílàkẹ́ kò sẹ́ tó gbèjà láyé nígbà. wọ́n máa mọ iṣẹ́ máa wá sórí láìpẹ́ yìí ó ti yẹ yín báyẹn kò sí ẹ̀yin náà lè máa ṣe láìpẹ́ lórí stage wọ́n ní pé wọ́n gbọ́ ọmọ kan wá ọmọ wálé nìkan sẹ́yìn nìkan. ọmọ ti bọ̀ wálé ọmọ ti bọ̀ wálé ọmọ bàbá yẹn tún ní àdìgbì ọmọ ti bọ̀ wá ó yẹ máa sọ. ẹ̀gbọ́n tọ́lọ̀ ọmọ àti wá nípa ẹsẹ̀ wá dàgbà ẹsẹ̀ wá rí ibi tá gbà ń rí ogún mélòó náà làwọn máa fẹ́ pinnu bàtà àwọn ọmọ ti wọ bí 70 something ìlú kù tó fẹ́ pín mọ́ kí wọ́n tún wá nímọ̀ ìjà gan bàjẹ́ mẹ́rin lọ́lọ́run fún yàn tó ní ẹ̀bá ti tọ́ yẹn ojú ti tó ní ẹ̀bá ti tọ́ yẹn ojú ti tó èwo wá ní pé eléyìí àwọn òbí wà lọ pé alájẹ gan fún lóyún kan tí wọn wọ́n ti standard tó padà dípò lóyún tó wọn ní àmì ilé ìfẹ́ gbòye tí wọ́n mọ̀ kó ṣe present àtẹ̀mọ̀ kó ṣe present kí lè tẹ̀lé bá a sùn. àwọn náà ti ṣàlàyé fún dáàdì gbogbo àwọn house help tó ń bá sùn lọ́wọ́lọ́wọ́ wọ́n jọ kán má dùn mọ́ gbogbo àwọn ìṣẹ́ ní nínú rìsọ́ọ̀tì tó ń dó. bá kárí àwọn jẹ̀bi because sẹ́ńtúrì wọn kì í ṣe ọgbà ọmọ inú wọn gan ọmọ lẹ́yìn wọn tó bá ti ń ṣe gan kì í ṣe to the extent. bẹ́ẹ̀ni. ẹ bá pa tapọ́lá kan wà kò lọ́ọ̀dù kò yé mi kò lọ́ ẹjọ́ sí mi ò fọ́tò wa ló wà nígbà I'm tired of it wọ́n kàn fún wa ní kiri restriction. ọlọ́run kò fọ ohun kẹ́ Alhaji Barrister wọ́n lọ bógáàmù kan jọ kan wọ́n á pè celebrity. gbogbo ẹjẹ má bínú ẹjẹ bá mi follow Kafi òun fi síbẹ̀ Kafi for matchmaking for love making for anything amakọ ilé ṣe lè dókó àdókò gbogbo ìlànà. ṣé wàá sọ èdè náà máa fọ́ ló máa jọ ẹ̀. sábà bá parí bógáàmù tánjọ ẹ̀ wọ́n wà ní obìnrin yìí mà ṣe dáadáa èyí tó yẹ kí bàbá mo fi lọ lẹ́gbàá tí mo parí bógáàmù tán bàbá lọ sí lọ́ọ̀jì wọn náà bá lọ bá wọn ẹyọ kan tí wọn kọ́ ṣe ijó alákọ̀ọ́kọ́ wọn náà ló di ọmọbìnrin ọmọ yẹn wá ọmọ yẹn náà sì di olórin báyìí níbi pé ẹ lọ sóde agbọ́yàn ẹ̀rọ àmọ́ lókìní yìí wọ́n bẹ́ẹ̀ mi ṣe gbọ́ wọ́n ní pé yóò rojọ́ wọ́n bá níjọ́ pé ń dẹ̀lẹ̀ kí á mọ̀ kí pòlò ṣe lò. ok kó máa rojọ́. wọ́n á gbé máìkì sókó lẹ́nu nígbà bá bọ̀ ẹ̀. máìkì gidi ẹjọ́ náà ogún ẹjọ́ ìkùnrin máa ń bọ̀ wá ẹ̀ máa mọ̀
ìyá mi ọwọ́ kí wọ́n sọ tiẹ̀ kí wọ́n sọ tiẹ̀ gbogbo fún tó ti. tó kò bá lọ rojọ́ mélòó ló máa sọ nípa. ẹjọ́ ń bẹ lọ́rùn bọ́lọ̀ bó ṣàdúrà. wọ́n ti káùntì burúkú. kí ọmọ ẹ̀ka wọn láti kú abẹ́ ní ọjọ́ mi lọ́wọ́. alájì ní àwọn kinní kan lára. alájì ṣọlá ní sùgbọ́ ẹ̀ má wà sí lọ́sùn pé ibi tí ọlọ́run ti kí wa pẹ́pẹ́pẹ́ tó kò bá lọ ká láti wà wálé àwọn ilé ń tẹ́wé ìfọ̀ sọ́mọ́. Just kálukú àtòbìnrin àtọkùnrin àkàwọ́ ni wé kí àjọ aṣọ ìbéèrè kúlọ̀ wò. ọ̀gá bíjọ́ rẹ̀ ti sùn. ṣe bẹ́ẹ̀tì lórí ti ní ilé àbálẹ̀. wọ́n lọ́wọ́ fún wọn ní ẹ̀bùn tó yẹ pé gbogbo ọmọ tó bá ní pé bóyá wọ́n kàn àwọn ló mọ́ sábà jọ wáyé mi bóyá àwọn lọ́mọ kọ́kọ́ kọ́ mu ni. àwọn náà máa sọ Mr. Ṣọlá ìjọ yìí ẹ̀kọ́ ọmọ Mr. Ṣọlá bọ̀dá ìṣọ̀lá ìjọ ẹ̀ka gbọ́ àtàjẹ̀kẹ́ fún pẹ́pẹ́sìdẹ̀ bí mo ṣe gbóná tó bí ìwé ẹ̀kọ́ méjì ọmọ jọ rẹ̀ ṣé tọkùnrin bá kọ́kọ́ mu rẹ̀ tó bí wá. tó bá ṣe gómìnà ló kọ́kọ́ obìnrin ló máa jọ tó bá ń bọ́kùnrin ní ọkùnrin ní òjò. ẹ ṣe pé mo kọ́ṣẹ́ lónìí ṣe pé. ṣé ó kéèké nílẹ̀ scientist lẹ́yìn. ọkùnrin ìṣọ̀lá sáyẹ́ǹsì wo ló sọ yẹn fún yín o. èmi ò mọ Mr. Ìṣọ̀lá ló mọ Mr. Ìṣọ̀lá. àbúrò àrísàjẹ mi ò dé mọ Ọlọ́run. ẹni sùúrù Mr. Ìṣọ̀lá tó bá yẹ kóbìnrin ló kọ́kọ́ kọ́ obìnrin lọ́wọ́ yẹn máa jọ. bájọ́kùnrin ọkùnrin ní òjò ló máa jọ. Àyìndé mo lè sọ fún yín authoritatively dájú bí wọ́n wà bí wọ́n ṣe ìdílé sí wọn ti gbọ́ Àyìndé náà kọ́kọ́ máa ń jà ọdún fàájì. Mr. Ṣọlá ikọ́ tí mo àwọn mọ̀ kan ti mọ́ ni. dá wọn ní sáyẹ́ǹtìsì sọnù lélẹ́yìí o. Mr. Ṣọlá ikọ́ tí mo mọ̀ ni wọ́n ní dádì àti àjọkẹ́ wọn ló gbé dání gan. wọ́n kò sóbìrì tó tẹ̀sí ẹ̀ tí ò ní jẹ́ lẹ́lẹ́kejì kẹta ìkẹyìn. báwo ló ń tẹ̀lé ò jẹ́ lẹ́lẹ́. ẹ̀bùn àmútọ̀rọ̀ ni. bí àwọn náà sí abẹ́. àwọn sábẹ́ ọlọ́run fún wọn látọ̀ àlọ́dún ni. àwọn pẹ́ tí wà sí máa ń sọ. àwọn àní eléyìí ò gbọ́dọ̀ lọ ò Àyìndé ni o. eléyìí yóò gbọ́dọ̀ lọ. ọmọ tó wọ ṣọ́ọ̀tì kan bó ń wo Àyìndé ni. eléyìí yóò gbọ́dọ̀ lọ. àti àjọkẹ́ bá mú mi ṣèpàdé wọn náà. wọ́n yìí kiri náà ni. wọ́n ní bílámọ̀ máa dájọ́ kẹ́mọ́tù nírọ̀lẹ́ ìṣẹ́. wọ́n fún wa ní ọlọ́run fún bàbá lẹ́kọ̀ọ́ kan tó bá wà lórí stage tó bá ń kọrin wọn obìnrin tó kù wọn wọ́n tún ní stage tí wọ́n tún fi gbòòrò yẹn wá ń gbé ọmọ tó lọ èyí ògbúdọ̀ ọlọ́ kìnìkan wọn ní bọ́sẹ̀ kọ́ kọ́. tó bá tún pé méjì tó tún lọ á ti sọ pé èyí tó gégèlè gẹ́gẹ́ yẹn ni o Àyìndé ni o. bísí náà yìí náà. pọ́psì ìgbà fún Àyìndé ọlọ́run alájà ikú. ó máa jíwèé débi pé mọ́níjà náà mélé tó ń sọ bẹ́ẹ̀. lára Àyìndé tọ́lọ́ bábá àárò ìbílẹ̀ ńlága wọ́n ní Àyìndé lọ́wọ́. ká mọ̀ pa irọ́ ọlọ́run bùn wọn lẹ́nu ọ̀fẹ́. kí gbogbo bí o gbà ìròyìn ṣe lọ sókè yìí sìn ìfẹ́ yẹn ò tún ní kú náà. tí ẹ lè lọ bí kọ́ lórí kọ́ ìjà sùn títọ́ ọbẹ̀ ìjà yọ ìfẹ́ kù ká sùn títọ́ ọbẹ̀ bàbá àní ẹ má ṣe sẹ́ńtì ìlú òdì àwọn ẹ má jò mọ́ kù. ti lé báyìí wọ́n jẹ́ ọmọ ọba yín lọ́dọ̀ ọmọ alákàrà ọmọ alákàrà àwọn àníta ló fún mi. sí rọ́bẹ̀ yẹn I accept you accept it. mo fẹ́ sọ sọ́wọ́ yẹn nìyẹn. ẹ tún wà nípa ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ òkú dáadáa ẹ ṣàlàyé fún wọn pé gbogbo àwọn ọmọ tó wà ní sáàlù wọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ Káyìndé lé kí wọn allegedly o. ẹyin tí mò ń sọ bẹ́ẹ̀ ni wípé ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn ó dàbí kọ́ máa há owó fún wọn kọ́ máa há ẹ̀bùn fún wọn. ẹ ti sọ̀rọ̀ tán ẹ ṣe sá. ọlọ́run ní já sọ fún next person. àti àjọkẹ́ ẹ kọ́lẹ̀. àti bọ́tàmẹ́ǹtì mi.
Always gifting, even if you don't come up, you give. You're welcome. I tell you, I'm going to say something differently because we live, most of us here on this platform, we live in the Western world. We live in a place where the law works, and that's why, like I live in the United States, the law is working, and that's why this country is in a good shape. But you listen to what it's like people are directing everything to that woman. Please, because Africa won't care. Don't get somebody like him having sexual intercourse with women. I don't think he'll get away with it. Come and be more kidding. All right. Can in Nigeria need law? Can come and child support? My shop, I like to my stop to pay. With the remaining musicians, you live by their pay. Share support of power, but come and make 100,000 in a week. Then $100,000 and $1,000. No matter what. Oh, you can't cut to sleep. Your cost a lot can pay woman laziness. You're so come for 13 years, no more than 13 years. After 13 years, I got the one who lazy because we got the last of joy. We get someone for over 13 years. I want to get to over 13 years. In fact, I would be understand. We can't sort of opinion mean you're very much. But the key, Alaji, don't say, stop. Listen, advice, you're almost 70. Oh, advice when you are in your 30s, you are 40s, 50, you are now almost 60, 70 years old. It's late. It was already just to be more, catching the ball. You can pay, I would be most of us live by now. Single mother, and the most of our own money, more confession, they only cock by for color. But because most of us are dealing with single man work, which is so. I don't want any more stuff on this person. Nobody brings it so why don't know. I don't know. I'm posting on you. You know, I'm posting on you. You know, I'm doing your put to buy. But I enjoy Mamaru. Enjoy Mamaru. No, you put. I'm speaking tongues. You will be started. Enjoy me. I'm not trying to like it. So I think the master of the professor because you are trying to tell us that we don't know what we are saying. And I am no, man. I tell you, get my God's vessel. Can you think the Western world? Men, they can manipulate themselves like bios. How many ways to my face sort of pay? Obìnrin ìkan tó ní lè ṣẹlẹ̀ láàrin àwọn méjì ààbò akọ̀mọ́pẹ́ ní sọ story tiẹ̀ bàbá tó fún yàn lóyún àwọn òṣòro bọ̀ wọ́n máa yẹn sọ tiẹ̀ bọ̀ ìní pt ẹ̀ because ẹni ọkùnrin lè maneuver gbé ara yín to sleep with a woman 1, 2, 3, 4 any time tẹ́ bá lè gbọ́ obìnrin yẹn sọ obìnrin yẹn dẹ̀ máa gbọ́ so àwọn òyìnbó tó gbé lọ lẹ́yìn pé if you get somebody pregnant and you are not ready to be responsible, we are going to drag you to a court of law. You're going to pay out of your salary and pay for child support. Because some people that people like Alaji, that they can maneuver their ways, like the form of the loan, they stand by the responsibility. It is a duty of a man. That's why I don't know if you want to do it. You have to have your responsibility. Take up. To pass on the for God to be on yes, a job by yes, we take to tango. Obìnrin kan kọ́ làwọn máa sùn náà pàṣọ pé obìnrin àwọn obìnrin Nàìjíríà no tàbá ní kí à ń sọ obìnrin nìkan à ń fún bàbá yẹn ní àyè mọ́ to be doing bad thing ká bàbá wọn wípé bàbá ẹ sì kú nǹkan tó wà lábẹ́ you have to be a responsible man for once ẹ wà responsible àwọn ọkùnrin mi wà tán ṣe bẹ́ẹ̀ ìyàwó kan ló máa fi hàn dẹ̀ wá ó tiẹ̀ ní girlfriend they will not have kids around wọ́n wà ṣe ní kìíní ìyá ní kids around wọ́n èèyàn tí ò wà discipline kò dá àní máa sọ́kò obìnrin no because àwọn bó ṣe ní ìta àwọn ọkàn sọ tí wá ní àwọn obìnrin Nàìjíríà ọkùnrin yẹn náà ń kọ́ a máa ń support àwọn ọkùnrin that's why lọ ṣe lè stop ẹni ìfì ẹlòmíì àti gbọmọ wá because àwọn obìnrin náà láti máa support wọn pé obìnrin yẹn ni ò dá obìnrin àwọn náà kọ́ that's why làwọn òyìnbó máa ní pé tó bá ti fúnyàn lórí tó bá ti dúró wàá sọ child support so now that is not paying any child support because Nigerian law kò gbà òun lè máa fi ní gbogbo àwọn ọmọ àlè káàkiri àwọn èèyàn náà máa ń di ẹ tó máa lọ ń já pọ̀ sí lábẹ́ kínní wọ́n máa di tẹ́rọ̀ sí wa lọ́rùn kò jẹ́ àgbádùn nílùú because wọn ò ní fatherly love àbáwọn bàbá wọn tọ́jú wọn so máa ìka obìnrin náà ká máa support àwọn èèyàn bí àlàyé we have to tell him to stop nǹkan tẹ́ ẹ̀ ṣe kò dá ẹ̀ ń bí wọn àwọn ọmọ tẹ́ ẹ̀ lè tọ́jú
that some of them, most of these things, go show come àwọn mílò máa ń dìjàgùdà lábẹ́ bíìdì oṣù lábẹ́ bíìdì kò jákàtúrì ni they are good but they don't have that fatherly love they cannot even go to school ọmọ wa lọ káàkiri wọn máa lọ jalè wọn máa kú wọn máa ṣe gbá we don't want something like that because Nigerian law kò sọ pé èèyàn ọkùnrin tẹ bá ti fún yàn lórí ká ní pé owó tẹ̀ gbé kìíní lórí Nigerian government ti dá owó yẹn sí ògbàgbà ọlọ́nà bíi mẹ́fà tẹ́ pé iye tó máa kàn yá kéré ẹ̀ ti sí kùsùkùsù yìí gbà because ẹ má lọ gbé ẹ má ṣe bẹ́ẹ̀ stop ẹ má were responsible for once láti máa ẹ má máa respect obìnrin má máa kóbìnrin tẹ́ bá rí bọ́lá ẹ má máa pò mọ́lẹ̀ tẹ́ máa bímọ ẹ yẹ ká máa bá àwọn ọkùnrin náà wá sọ̀rọ̀ we have to be responsible àwọn máa fáwọn èèyàn lóyún kiri ẹ wà responsible take care of your tẹ́ bá dẹ̀ fún yàn lóyún take care of your responsibility but ẹ̀yin lè béèyàn yẹn sùn èèyàn ẹ̀dẹ̀ ló gbọ́ mọ yẹn ẹ máa wo bí ìtàwọn obìnrin náà go through ẹ má yẹ ká máa gbèjà àwọn ọkùnrin tó bá responsible ẹ má yẹ ká máa ṣe bẹ́ẹ̀ mi ti sọ̀rọ̀ okay ma bẹ́ẹ̀ ni ma. Thank you so much. In response to that, we speaking to men too. Right from the onset when we started, you should trust my own judgment when it comes to that. I gave it to Uncle and told me, irrespective of who my father is, my son, you understand? I told them the truth because most of them, they want the ultimate listen. Ọ̀rọ̀ tó ń sọ nípa àwọn ọ̀gá when it comes to obìnrin àkóso obìnrin tó tún wá ní like àwọn obìnrin tó yẹ pé àwọn ọmọ tó kì í fi pátá anybody allegedly do you understand and I've said it and it is not as if people are attacking the woman herself but they are just being open and see mo sọ fún nígbà tí mo wà ní tí mo ta ìkéré èèyàn kò tí tó close kọkùnrin sọ fún ẹ mo báwọn ọkùnrin ṣe máa ṣe. We believe that we can tie a man down with pregnancy. Most of us. Any year who are married, oh yes, how many women put it on the level of the pregnancy? Because a married man will tell you that I am married, I am having an affair with you, but I don't want more. And obìnrin máa mọ̀ lóyún, wọ́n dẹ̀ fi táyọ̀ kún yẹn dà. Ẹni tí mo sọ yìí, ó fi gbogbo nǹkan tó ra fún ẹni tí mo mọ̀ ní ìtajọ́ àgbẹ̀kọ́ ó lóun ó ní àkókò tí bí mo kàn tẹ́lẹ̀ and when a man hears that wọ́n ti bí mo kàn tẹ́lẹ̀ tó ti ní problem oh the first shame mistake she swore by everything meanwhile man yìí ẹ ṣe gan bọ́tàbí man yìí ìyàwó ẹ̀ ló lè kẹ́ you don't know what goes on between a man and a woman but because of the fact that you feel this comfort ìyàwó mi ló make me. Do you know that most obìnrin bí lè parí ọkùnrin jẹ́ ìdìbò lọ́dún mọ́sítà? So there are some women intentionally they will know that this man doesn't want me but one of them ti bá fọ ọmọ ọmọ jù lórí àwọn ọ̀rẹ́ wọn náà máa sọ fún pé àṣẹbẹ́ wà ṣẹ̀ ẹ máa bọ́ singlet síbẹ̀ kí n máa fi rántí mi and some women are still believing that they can go there káwọn náà ní ìlọ́fẹ́ you will know that there are some of our women are ready to do anything. What people are saying about this woman is the fact that you have been looking after that child for a very long time. For you to have come out now is because social media will donate. And that's why people are saying, no, nobody is going to donate anything. Except if you like, you can. For the sake of that child, if I have my way, I can take care of that child. If I have my way. Because go with society. Because you can see she's got potentials and God sees that anybody to have but I am telling you the truth. If you could, because she said she herself aborted the first one. Like sick. That is the baby must know. Oh yeah, so kí ló dé tó wáyé pé wá fẹ́ bímọ fún nítorí pé o ti pé ó wà láyé tó bá yá tó bá níjọ́ kan má gbọ́. And then the man told you lọ́yọ̀ oyún o wá lára kí o sẹ́yìn owó oyún yẹn láti lọ́yọ̀ ló ṣe forí sílẹ̀. Ó ti mọ̀ wáyé àná lànà owó ló lọ káàkiri ìlú mẹ́rin lọ bá pálámọ́. We don't know where she has gone anyway. But you should know it for a man as wicked as Alhaji Gani. Kí èèyàn lọ nínú ibi tí nínú igbó kìkìkì. Alhaji fi ojú rí àwọn ó fojú rí ọmọ tó bí bákòmù tó bí. Alhaji ṣe láwọn fẹ́ ṣe DNA fún tí wọ́n ṣe wọ́n ṣe náà. Wọ́n ló rí ọmọ yẹn báyìí ó sáré kẹ́yìn sí. Irú ọ̀gbìn yẹn ló bímọ fún. Kọ́ táwọn èèyàn sọ nìyẹn. That we need to speak to ourselves too. So many of our women had àwọn lọ ṣẹra wọn. A ti sọ wa ní bàbá bí mo máa wò.
olórí burúkú lọkùnrin tó bá bímọ tí ò tọ́jú ọmọ kó lè jẹ́ wọn mọ́ tó bá wọn sọ fún ní ọjọ́ bí àmì ó máa jẹ lára ẹ̀ ní wọ́n tó bá ṣe ó lè jẹ́ so that's what we're saying ma appreciate you but ibi tí wàá mí lọ́tẹ̀. Iyọ̀ èmi mo wà bí. Ẹ̀yọ́ fún ọmọ wa sọ ìdìbò nìkan. ẹyẹ dákẹ́jàre wọ́n ẹ̀ mọ́ wá wọ́n bọ́tà mi àwọn ní bọ́tà mi àti fún ẹ̀jẹ̀ má bínú àti ìlòkè má bínú. Okay, ma. Number 1. Ó má dàbí pé mò ń wá àtàkì dáadé mi and I will do that. Ẹ àbákan tí bá ní fọ́ orí yín. Dàbí iṣẹ́ mi bá wo yín ní dájú. Inú bí mi sálẹ̀ látẹ̀kan ni. Inú bí mi gan pé kí làwọn èèyàn ń sọ yìí. Ní Nàìjíríà tó jẹ́ pé nǹkan kò wọ́. Ẹni ẹlẹ́ni ti gbé ọmọ for 13 years, ipá ti kún, ẹ wá ń sọ ẹ complain. Ajé ẹ̀dọ́kẹ́jẹ́ ń sọ̀rọ̀ màá ṣe yín léṣe lálẹ́ yìí. Èmi gan tí mo ní pẹ̀lú ẹ̀dọ́ kan náà Nàìjíríà, sápá fẹ́ mú mi, káàdì ṣe pé mo sáwá lu òyìnbó, tí mo dẹ̀ tún lọ́kọ́ lu òyìnbó, kátó wá ní ẹni tí ò ní kọ̀ọ̀kan Nàìjíríà. Bíkọ́ tí n bá ń sọ̀rọ̀ mọ́ yìí, orí mi máa ń fẹ́ sílẹ̀. Ọ̀rẹ́ mi tó wá bíbà ní the other time yẹn, ìgbà tálájì tó sì mí, òun ni mo béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kí má dán wò. Wọ́n wà bí wọ́n ń gbọ́. Wọ́n ní ẹlẹ́jà tó bá dán wò wá dọ́tọ̀. Mo dẹ̀ gbà sí wọn lẹ́nu straight away. Lẹ́kọ̀ọ́ bá ti lọ lórí yín. Ó ló jẹ́ kí n máa gbọ́mọ fún wọn. Ẹnu àlájì ìlú. Ló wá jẹ́ tèmi báyìí. Ló wá jẹ́ tèmi. Ẹjọ́ tẹ̀ lè dákẹ́ jẹ́jẹ́ ń sọ̀rọ̀ ọ̀kí ń dákẹ́. Ẹjọ́ mi interrupt ẹni kù. Mo fọlọ́ǹbẹ̀. Ẹjẹ́ sọ máìkì mi àdébọ̀lẹ̀. Tèmi mo fẹ́ sọ. Ẹ̀yin ti sọ ti yín. Now, ìgbà tó rí pé no way, ó trouble mi títí kò sí no way ni mo ṣe ń gbọmọ fún wọn. Àwọn ọmọ yẹn dẹ̀ ṣàlàyé bó ṣe ń treat wọn. Ṣérù wá sí ìtò fúnyàn ní £100 bíbà ló máa fúnyàn ní 500,000 Nàìjíríà. A kò blame woman yìí ni oníkálukú wá survive Nàìjíríà ni. Ẹ tó ń ṣe gan-an tó easy fún náà ló ń jẹ́ ni. Wàtí ní káàtà rẹ̀ sọ 13 years kò tí gbòòrò bí eléyìí. Àìná kojú sì máa dúdú díẹ̀. Ẹ jẹ́ ká bó léwì, ká bá wí, ká sọ fún pé kòtò ló ṣe ò dáa. Èní pẹ́bẹ́ ìwọ, ọ̀la pẹ́bẹ́ ìwọ, ọ̀túnla pẹ́bẹ́ ìwọ. Wáì, tí wọ́n nìkan ní pẹpẹ tó wà lórí tébù ni. Òkè tó bá lọ kí ọmọ kan nu wa mọ́lẹ́sì tó fún lóyún, ṣé nǹkan tá ń sọ ìlà máa tọ́? Àwọn ọmọ wa ò ní ìrìn ìdọ̀tí ló ń bọ̀ wọ́n ní ṣàgbà kò wà sí àyè. Àti Àjọkẹ́, ẹ̀mí ò ti ara yín lẹ́rọ̀. Ìbá lọ dúrọ́pù òsì, màá dúrọ́pù òsì o. Ṣé ọmọ pé mo wà lára wọn kiri máa dúrọ́pù òsì tèmi ní ayé? Ṣé ẹ̀gẹ́tì mi? Torí inú bí mi látẹ̀kan ni. Nàìjíríà ò yìí sí. Gbogbo wọn ṣà ń rí gbogbo ẹ̀bùn tí ń lọ. Ẹni tí try. Ó ti ṣe kò rí ṣe. Ẹ̀ẹ́dẹ̀jẹ́ tó bá gbé àkáǹtì lẹ̀ máa fowó sí i bíkọ́sì ti ẹ̀kọ́ torí ọmọ yẹn ni. Ọmọ ti di aláìsàn síta. Bí o ti owó ti yá yẹn kó wo tọmọ yẹn. Ọmọ bọ̀ wálé. Ìjọ́ wo ló ti fọmọ yẹn lówó oúnjẹ? Ìjọ́ bá ti pàdé lórí kìíní yẹn náà. Lórí stéèjì ibẹ̀ náà ló ti tán. Ẹ wá bílẹ̀mù ìyá gbogbo wa lábíyámọ̀ ó ní mo ṣe ń kọ́ sàlẹ̀ pé obìnrin lọ́tà obìnrin. Ọlọ́run ò ní jẹ́ ká rí sọ́fánẹ́s. Oyún jíjẹ́ tàdé ń sọ ní táàmù yẹn náà kì í ṣọwọ́ kékeré náà. Àwa náà ṣe ní gbogbo àyè kò ní 5,000 naira. Ẹ ǹlẹ́ o, ìyàwó ní jíjẹ́. Àti Àjọkẹ́ ológun àṣẹ ilé ṣe ìjókòó. Àwa náà ṣe yúgbó lẹ́tí iṣẹ́ ìkiri. Can you just imagine? Apá ti kún ni kò sí nǹkan tó lè ṣe.
ló ṣe bọ́ sísọ ókè at least wàhálà láti bọ́ta ó mọ̀ pé definitely ọmọ Wàsíù lọmọ yẹn torí ó mọ̀ pé wọ́n lè béèrè DNA tó bá jẹ́ mi ni àgídìgbò máa gbé lọ bẹ́ẹ̀ ni tó bá jẹ́ mi tí mo fi mọ̀ pé àti Àjọkẹ́ máa lọ BBC èmi níta ọ̀rọ̀ ọmọ o lè fi mí ṣe bó ṣe wọ̀n ẹ́ gbọ́ ọmọ mi don't go there. ẹ wo nǹkan tọ́mọ yẹn fẹ́ dànà ó ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí mi sí ṣáà kékeré. ó fẹ́ jọba bẹ́ẹ̀. ẹ irú láti wo irú foundation wo ló fọmọ yẹn bẹ́ẹ̀ ṣe ń wọ ọmọ yẹn tọ́mọ Yorùbá ti máa fa skúùtì díẹ̀ ló máa kù. bàbá ẹ̀ ló tọ́ sí. àti Àjọkẹ́ máa dúrọ́pù yìí lẹ́ẹ̀kan sí bàtú dúrọ́pù yìí sí. ṣé ìgẹ́tì mi ẹ jẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀ lóòótọ́ obìnrin ní fọ́ọ̀t bọ̀ àwọn dádì tó ń yọ kó síta kí ló dé láì lè máa sọ fún un pé ẹ yé ṣe bí ele bóyá ni bàbá yìí mọ iye ọmọ tó bí bóyá ló mọ yọ ó sọrí ẹ̀mẹ́ tó fún níwèé nílùú yìí èmi ìjọ bẹ́ẹ̀ di èmi ni mo ó sì èmi ni mo kéta fún gbogbo nǹkan tó fi ṣe bẹ́ẹ̀ di ìjọ ní rẹ́sítọ́ráǹtì mi yes alfa ròyìn báyìí ó tọ́ mi sí lẹ́nu alfa rí ju ẹ tó yẹ kó ní kí á ò tẹ́lẹ̀ tó ní gbogbo ẹ̀ aṣọ tó wọ̀n jọ bẹ́ẹ̀ di ẹ̀ bí ìlú ìfọ̀rùn kan. ókè alfa mi ó fẹ́ kí pa alfa yẹn náà tó wá sí rẹ́tọ́rẹ́tì wa ó wá lóbi fún iṣẹ́ lọ́dọ̀ wa can you just imagine. àwọn nǹkan tó máa ń ta mí lára tẹ bá ń sọ̀rọ̀ máa yìn lélẹ́yìí kẹ́ni mi ìbáwú máa yẹn sọ̀rọ̀ tá ìjọjọ́ kò tó rí tẹ́kù wọn náà wọn bá ní mo ó tó sẹ́yìn kò mú ní ẹ máa wá kẹ́ wá máa ṣeré bó jọ tí kò ẹ mọ oúnjẹ ẹ jẹ níbi tí mo bí ti wú máa yẹ dé ẹjọ tí dáàdì yìí ò lówó lọ́wọ́ láti ọkọ̀ òkè máa di a kọ̀ǹpọ̀ owó yìí máa fi ṣe nǹkan tó bá rẹ̀ fi ṣe irú ìdájú ìkàwé ni dáàdì yìí sórí dáàdì ṣé dáàdì yìí ó fa fúra ni. ṣé kó dáàdì mi ti ní fúra. ẹ má jẹ́ ń lo effort fún dáàdì àbí wẹ́rẹ̀ ń ṣe dáàdì yìí ni. àbí wọ́n dín ṣíṣe àti kúkúrú ń bẹ̀ ni. èwo ni àtẹ̀ṣe ó kẹ́ni dáàdì yìí náà ni. ó dáná àfàgọ́ tó tún ní fọ́tò lè kọ́ náà wo bó ṣe di ọlọ́mọdé òdẹ́dù arílẹ̀ ká tó wá sọ onílé kíndẹ̀ ń pè onílé ìkànnà 5,000. ìgbà mélòó nìyẹn wọ́n ti fẹ́ẹ̀ tó ń bú màá yẹn pa. I want to follow this page, please. We do matchmaking on this page. Go on. wọ́n ti fẹ́ẹ̀ tó wú màá yẹn pa lójú gbogbo fẹ́ tọ́mọ yẹn. ó ti try gbogbo effort kò rí ṣe. lójú pé wọ́n máa tẹ̀ sọ yìí bí mo méjì lẹ́nu. kí ló ṣẹlẹ̀ tó ti dé ìta tó fẹ́ tí ò tí dáàdì yóò bá dàdí ayé ẹrù ní kọkùn lákọ̀ọ́kọ́ ó lè jẹ́ dáadáa. I don't agree with you with this. ẹ máa gbọ́ ẹni tí ò bá dàrú látàkílẹ̀ sọ yìí ọjọ́ ìdọ́kẹ́ mi ìfẹ́ máa sọ sórí tí ọkùnrin bá ti ba ayé èèyàn jẹ láti jẹ bẹ̀bẹ̀rẹ̀ kéèyàn tó tutù á ṣe kótó jẹ bẹ́ẹ̀ ni mo sọ fún yín àfi tẹ́lẹ̀ ẹjọ́ lọ́n bá fẹ́ kúkú mo ti ẹ ṣe ìwé àmànà tó fi lọ bá ọmọ yẹn sùn bí dáàdì yìí rẹ lákàrà yóò dò kóró ní bọ́ńbọ́ọ̀tì yóò dò kóró ní kúkúrú yóò dò kí ló dé wọ́n jọ ló kodó gídógídó. wí tán wọn ní ọkọ wọn bí òkú ẹ ṣe dá ló ló kú ẹ ṣe rádàrà tó fi lọ́wọ́ lọ́hùn. pátápátá mi ìdíwájú òyìn mọ kí lè fẹ́ ṣe fún. máa fún yín lọ́rùn máa fún yín lọ́rùn pé. ṣé bí ìdílé tó òyìn mọ kẹrẹ ọlọ́ọ̀dà yìí wá sí ìwé arrogant gan wá sí ìtò ń bá wọn bọ fẹ́kẹ́ mọ níbọn sọ pé ẹ ní wọ́n mú rítàlá ẹ ní wọ́n mú rítàlá kẹ́yìn ìjọ ti máa jù tóun ló ní mú rítàlá ni. ó dá lójú ẹ.
àti àgbẹ̀kẹ́ nǹkan ń ṣe ẹ̀yìn àti dáàbò mi dáàbò. Ó yá ẹ̀dá mi kí sọ̀rọ̀ mi dáwọ́. ẹ̀ka yẹn kí fúláṣà sọ̀rọ̀ yé lè wà. Thank you. Sọ́wọ́n alẹ́ yóò ní wọ múrítà. Ẹ̀yẹ dákẹ́tì àti fúláṣà. Tó máa sọ pé mi náà ní wọ múrítàlà. Ẹ̀ ní wọ múrítàlà. Ó dà ẹ̀ ní wọ́n ti wọ múrítàlà. Ẹ̀ ní wá gègé. Ẹ̀ ní wọ́n kòrò. Ẹ̀ ní wọ́n bàdàn. Ẹ̀ ní wọ́n ìbàdàn. Ẹ̀ ní wọ́n Ẹ̀yin bàdàn. kò ní wọ́n bàdàn. Àbá yí ìpàdé bẹ̀. Ó ti máa padà torí ọ̀rọ̀ mi sí ìsinmi lórí ẹ̀ o. Flashers. Let's allow flashers to speak. Mommy, flashers. Adupe, I love your platform. I've always enjoyed myself. Thank you. So, everybody on this platform, please follow Jockey Lifestyle or Cafe. okay. Please, we'll do flash on Friday. Freaky nights, okay? On Friday. So follow that page. This page that I am on. Cafe. Thank you so much. My phone is doing it. So, ọ̀rọ̀ kòtà wá sí ó yà kó ó fẹ́ gba deliverance. Ṣé pé bàbá dé kọ̀yà? That you sometimes tó bá tiẹ̀ tí wọ́n bá ń ṣe nǹkan tó bá ti ń pọ̀ lápọ̀jù ó máa ń bring self-esteem down. You know, àwọn is a leader. Àwọn tó ń fọ́dọ̀ wọn pọ̀ yàtọ̀ sáwọn tó ṣẹ̀jọ́ ọkọ̀ fújì. Àwọn ọmọ mi wà tó yẹ pé àwọn ọmọ ara wọn gan. Because tí bàbá yẹn bá ṣe gan, bàbá yẹn gan lójú máa ti jù, àwọn ọmọ tó bí gan lójú máa ti jù. Ṣé you understand? So the way of it, the way tó ṣe live life wọn, I don't know the kind of example, you know, that is teaching as a leader. I try to understand it. I don't know. The fact that male technician doing for the issue, I don't see the difference between that lady and Afatia. Sorry to say, because every woman we are all. I mean, I'm talking about down there. Every woman is the same. Okay. Every woman has. I mean, we should give respect to everything every woman has. So as long as what should they do? What they should give her the respect. That is support loyal. Nobody support for no share. To decide last match, she owns what she can decide to do to keep it or to. You can't tell somebody in abroad to buy loyal. There's a phone and your people will not share. No. Most of them will say, I don't want pregnancy. You can't tell people and say I don't care. No, I can tell you as a man. You can't tell anybody here. Why you bringing up a child and you cannot social worker? Decide for anybody because the cotton fẹ́ fi mú yín lọ́tí ní yẹn ẹ̀sọ́ child support ti sí ẹlòmíì gan ò lè ṣiṣẹ́ lórí child support. Ṣẹ̀jẹ̀ mi sọ bí òmò bó ṣe rí ní UK wọ́n bí báyìí they are strong on the social worker lèmi náà sọ they are strong on child support. Really strong on child support. So ẹlòmíì fi jẹun bí báyìí ẹlòmíì fi child support ń ra lé òun tó mo sọ fún yín yẹn àwọn obìnrin mi ò tiẹ̀ mọ́ sí tìjú so that's they just go for it. Mo sọ àwọn èèyàn parọ́. Àwọn èèyàn tó fẹ́ job tó fẹ́ àwọn olówó tó fẹ́ big name why because they need that money nobody wanna work. So ṣe é kò yí sí àti ṣiṣẹ́ àwọn adájẹ́ ìyàwó ilé gan mélòó ìyálàdá ìgbìmọ̀ mélòó là ń dún àbí ayé understand kò yí sí everybody ló wá bí tó rọrùn fún náà. So it's like that so I can't blame that lady for ọ̀fọ̀ yín sílẹ̀ olóni bọ́ọ̀dì ẹ̀ olóde take decision bí òun fẹ́ sọ òun fẹ́ bímọ àbó òun fẹ́ bímọ ó ti wá bímọ yẹn tán nìyẹn ẹ̀tọ́ máa yẹn ni pé kó máa tọ́jú ọmọ yẹn it's because there's no good system in Nigeria to enforce pé wọ́n gbọ́dọ̀ máa tọ́jú ọmọ that child is not her fault ó wá sílé ayé ó dẹ̀ ti wáyé náà nìyẹn ẹ̀tọ́ ẹ̀yin méjèèjì ní kẹtọ́ àfẹ́gbọ́ story gbogbo pé wọ́n lédi ẹ̀ jáde wá ké yẹn I'm telling you I give Wasiu 100% blame 100% blame because he should know better. Ọmọ yẹn ti dé wọ́n ti gbé nìyẹn if you settle that woman pé àwọn iye báyìí ni mo fún ẹlẹ́nu ọ̀rọ̀ lẹ́yìn
nígbà tó sọ pé òun bímọ yẹn despite ìgbà pé mo sọ pé kó lọ yọ oyún yẹn oye báyìí ni mo fún kó lè fi tọ́jú ọmọ yẹn not for her but for that child ẹlẹ́nu ọ̀rọ̀ lè mọ ẹ àbájọ ọ̀dẹ̀ débi pé ọmọ yẹn tún sùn gate ẹ fi ẹ kí nǹkan má pa ṣe bí wọ́n ṣe bí náà lọ́ ṣe bí ọmọ yẹn àwọn èèyàn ṣe ní human fit ní Nàìjíríà àṣe wicked báyìí ṣe mà lọ́ ṣe bí Wàsíù náà kọ́ lọ́ ṣe bí ọmọ yẹn ṣé ìyá Wàsíù marriage certificate ni wọ́n dà pẹ̀lú ọkọ wọn kọ́ tó bí Wàsíù no this is not done that way we have to alákọ̀ọ́tà ń sọ nípa for a long time tí mi ò ráyè sọ̀rọ̀ lórí iṣẹ́ oníṣẹ́ mo máa gbọ́ báyìí mo lè easy níbi iṣẹ́ kó máa ká mi lára pé àwọn òde fẹ́ kọ́ mọ̀ láti sọ̀rọ̀ this system has to work in Nigeria whereby everybody should have a good life whereby people should live and have right to their own body ọmọ yẹn ni ìyá ń jẹ ṣe rò pé ìyá jẹjẹ ọ̀yẹn ìbò ló ti bímọ méjì lẹ́yìn ìgbà yẹn that's the way she want to live her life but ọmọ yẹn ò kọ́ bẹ́ẹ̀ yẹn you should have pity for that child ọmọ yẹn ò kọ́ bẹ́ẹ̀ yẹn and she was saying it pé báwo ni bàbá òun ṣe máa lówó ó máa ń dùn yàn náà àwọn tó tí Wàsíù tọ́jú sọ lórí méjì dáàbì tó di lọ́ọ̀yà tọmọ ọkọ dẹ̀ wá ń ta tó rà rẹ̀. ó sọ pé tó wà ní gbogbo bá ìgbẹ́ lówó dáàbì di lọ́ọ̀yà. yóò kọ́ sọ yìí. ìgbà tí dáàbì di lọ́ọ̀yà tó ní Wàsíù. ẹjọ́ ìjọkẹ́lẹ́ ilé tí dáàbì yóò kó responsible. ìkọ̀ ìdáṣẹ́ yìí ọmọ yẹn tẹ́lẹ̀. ẹ̀yin ṣe wà UK mo kọ́ ló ti wá sí UK. ọmọ yẹn bá lójú ìyàwó fún yín ṣébí olókọrin jẹ́ ìyàwó yín. iṣẹ́ tí ẹ̀rí tọmọ yẹn bá ń gbọ́ pé ókè wọ́n tọ́jú ọmọ báyìí yàtọ̀ báwọn ọmọ yẹn ṣe láti ẹ̀gbàgbé pé èèyàn kan ti lọ́ọ̀yà tó bá rí bọ́ ṣe ń gbé ìgbà tí ó ṣe ń bá àwọn ọmọ ìṣeré ní sọmi kúrò ẹ̀rọ gbogbo àwọn paparazzi ẹ̀kọ́ kan tá máa rí yẹn it's gonna pain that child. Yeah, she's a woman being too that's supposed to live a good life. It doesn't matter bó ṣe wáyé. Àwọn ọmọ tó bí síta ní ìlú ìbò nígbà àwọn ló gbádùn jù lọ́sẹ̀ ìyá wọn gba ṣáìsàn fún tèyẹ́ bá fi lójú àwọn ọmọ yẹn tó láì àwọn ìjọba owó ojú èèyàn and that they should apply that same system in Nigeria whereby. àǹtí ẹ̀pàrọ̀ wọn gba ṣáìsàn fún lọ́wọ́ mi mo ní wọ́n bá mẹ́tì owó báyìí wọ́n ní kò kà wọ́n yé. aláwọ̀ ọkùnrin mi máa design pé ìgbàgbé ẹgbẹ́ ṣáìsàn fún làwọn kókó jọ káwọn kókó má ṣiṣẹ́ so it's like that and it's high time tó yẹ fáwọn tó bá súnmọ́ bàbá Wàsíù yẹn máa jókòó máa bá wọn sọ ilé tó ń tó ìtọ́nà èèyàn kan sọ̀rọ̀ kan lẹ́kọ̀ọ́ pé tó bá yẹ táwọn ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn it's a big cause o. ẹ̀wù náà ni a sọ fún wọn lọ́mọ àdúgbò wálé. Yeah, it's a very big cause. It's a very big cause. He has to settle things lójú ayé wọn. Ó má dìgbà tó bá lọ tó kọ́ wọn akọlẹ̀kùn mọ́ bẹ́ẹ̀rì wọn lórí báyìí pé wọ́n ṣe kọlẹ̀kùn mọ́. wọ́n máa ṣe pèlè wọn lórí. Wọ́n máa kọlẹ̀kùn lé wọn lórí pé bọ́ọ̀tà wọn. Anti-Flash irú Kẹ́mi Adams tó wà ní Atlanta Georgia ọmọ ẹ̀kọ́ kò mú ọmọ Wàsíù kankan. Ọmọ alákọ̀wé rẹ̀ tẹ́ bá lọ́mọ yẹn ọmọ bọ́ọ̀tà gẹ́gẹ́ ní ìyá kí olówó kọ́kọ́ lóyún nọ́mbà 20-something years òdọ́mọ Wàsíù kankan mọ̀. Wàsíù lẹ̀ lọ́wọ́ mọ́. Fẹ́tí ọ̀ fáìn kí ló ń pẹ́ ọ̀ fáìn fẹ́tí àti kí lè ń pẹ́ ètò ìṣẹ̀kọ́lẹ̀ ẹ lọ́wọ́ ó pọ̀ ìbàjẹ́ ọmọ bọ̀tí ni ó bá mi sọ ó lòun rí great ball lórí fún ìgbésí ayé o. Sherry the smartest wife. He was that's the smartest wife because Rocco she was just there to enjoy her life and when she leaves for enjoy life because yeah, so only that change. Emi ò rí blame much for girl yẹn. Ṣé mo rí she's an adult. Ibi tó bá wuyọ̀ ni àwọn kan ṣàlò fún ọba ọ̀ní ọ̀fífẹ́. Bú àwọn yẹn kó wọ́n ṣe pé mẹ́ta. Àwọn tó fẹ́ wọ́n ní ọ̀fífẹ́ gbà wọ́n ní. Ṣé ìgbà yẹn wọ́n kọ́ fún báyìí? That's what I'm saying. Honestly, so let's be sincere with ourselves. If I can tell you that there are most women there get up before married men. Nǹkan tó ń fà náà nìyẹn wọ́n ti oyún máa wò mí lọ. When a man tells you, I don't want to you more long. I mean, sometimes you have to call it spade a spade. Exactly. We know that we should always tell our men to not these men are dead. We know. No, we are just telling you. I know. I don't want to say anything,
but I think I think the host is now coming straight out with the essence of ọkùnrin tẹ ló ń bá ẹ mọ̀ pé ó níyàwó ẹ mọ̀ pé ó ní bùkátà kò sí ẹ máa jà fún space ni yídà kẹ jà fún space kò bọ́ sí i lọ́wọ́ àbí kó má bọ́ sí i lọ́wọ́ kálukálù géèmù ní nàìjíríà. géèmù ní dà ó especially nàìjíríà. géèmù ní ẹ lè jẹ lọ ẹ ní sùúrù ẹ lè jẹ lọ ẹ wo bàbá kẹsìntì ẹ wo bàbá ẹlígánsá ọkọyà Ṣadé kọ́ ló kọ́kọ́ fẹ́ náà bọ́gbà tí Ṣadé wọ bẹ̀ Ṣadé gba space ni. ẹ má má fi Ṣadé wé Wàsíù ọkọyà wé Wàsíù. no Ṣadé Wàsíù níbi tẹ́mi wòde o níbi tó yẹ mi ti wo wòde ni pé ṣé mo pé yàtọ̀ sí ti Wàsíù tẹ bá wo sẹ́tà àwọn Wàsíù yẹn ẹ máa rí pé àwọn obìnrin gan lọ súnmọ́ wọn wọ́n máa sọ fún yín pé àwọn ò tẹ̀lé nítorí Ọlọ́run o torí nǹkan táwọn máa jẹ làwọn fi ń tẹ̀lé yín ṣé ẹ jẹ tiẹ̀ torí nǹkan tó fẹ́ jẹ bọ̀tẹ́ bá débẹ̀ ẹ máa rí pópó ó kọjá agbára nǹkan tó ló fẹ́ jẹ. wọ́n take advantage ilé-ìdèlè. àwọn mr gbàkàn. ẹni sùn ẹ máa kọ́ take advantage ẹni sùn jẹ́fẹ́kẹ́ ìjà yín tán ẹ̀jẹ̀ sáré rà lọ́pàá ẹ̀jọ̀ bó ṣẹ̀jọ̀ jẹ́fẹ́kẹ́ ìjà yín tán mo wà ní situation kan lọ́wọ́lọ́wọ́ báyìí bọ̀bọ̀ kan gbọ́ ọmọ wa ilé mi mo rẹ́ǹtì apartment fún wa gbọ́ ọmọ kan wa tẹ́ bá lọ́mọ yẹn wà látara tẹ́ bá rí ìdí ẹ̀ àtọmọ ẹ̀ tó bá ń wọṣọ nínú ilé tó bá ń wọṣọ nínú ilé ó máa ń wojú ẹ̀. ẹni sùúrù tó máa ń wọṣọ nínú ilé ṣáṣọ jíìmù lélẹ̀ àbáṣọ nulẹ̀ ẹ̀dẹ̀ mọ̀ páwọn obìnrin sì wọ́n ní ṣòkòtò kan tó máa ń la ìdí sí méjì báyìí. wọ́n la wọ́n wọ̀ ni. àdàfo yìí tí bá lójú kòkòrò ọbẹ̀ òun gbélé pẹ̀lú tọ́mọ ẹ ṣe ń ṣe sí mi láti kì í láti mú mọ́lẹ̀ bọ́n mo dì tábìlì ọkàn mi pé no mi ò ní tèkà mi ò fẹ́ wo olúṣẹ́ báyìí mi lè ní kó. Dáàdì yá wo egungun rẹ̀ pátápátá. ẹ̀jẹ̀ sáré random ó wá lọ ó lóun fẹ́ kúrò ní ọ̀dọ̀ mi bóun fẹ́ wá bò mí ṣẹ́ni. ìgbà ló fẹ́ kó wá o. ìjẹta ni wọ́n máa ń pè pé ẹ mọ̀ kó tó wá ṣẹlẹ̀ ni a lè gbà yín sílé mọ́ because dáàdì wa gbàmí dáàdì mi mo máa ń lọ náìtì dáàdì wò kí n lọ náìtì. ìyá oníyà ti gbé wàhálà wa. ó ti sọjá rẹ̀ máa gba ọgbẹ́ni mọ́ mi lọ́wọ́ ó mú lọ́kọ tó ní lọ́mọ pé olójú kò délẹ̀ ni. àìdẹ̀ tí ẹ̀ tíráì ọlọ́run káláyìndé ni a ti mú. a ti mú wọn láti a ní kò sẹ́ni tó wá lé mi kò sọ̀rọ̀ ẹni tó wá lé mi yóò sọ fún mi pé àfà irọ́ ni kò jẹ́ ẹni kan pọ̀ bọ̀ wọ́n kú kíní kan tó bá yẹ pé o fẹ́ wọlé ìwọ náà mọ̀ nǹkan tó mọ̀ ni pé o ti gbọ́rò ìyá ìdè o ò ní rìn síbi tá ìgbàgbọ́ ẹ̀dá ìsọ̀kè bí o sọ pé wàá ṣe mẹ́díkì ọ̀lẹ́ ni wàá ṣe mẹ́díkì ọ̀lẹ́ àyèdè kò ní kí ẹ mọ́lẹ̀ gbàtẹ́ ìpópó ẹ̀kú ọgbọ́n òkú náà òun náà dẹ̀ ṣé mo mọ̀ pé dókìdókì ni tí mo lọ fi ṣe. ẹ máa gbọ́ tóbìnrin ò bá fẹ́ gbà kókò òkú gbà kò sí bẹ́ẹ̀ lówó tó tóbìnrin òkú obìnrin ẹ̀yọ́ obìnrin mo bá kinní kan lára yìí ó ní jómi mọ́ ò ní jómi mọ́ ẹgbàá díẹ̀ tọ́ba ti ní náà mo ti lọ́kọ̀ àwọn kan wà tó ní determination yẹn o. fún ìtọ́kọ́ tó ọ̀fẹ́ wọn àwọn ṣe sọ nù. kò tí bó ṣe lè mú yín mọ́ kọ́nà ẹ máa sọ pé no àlàyé fún ẹ tó rọ̀ yẹn tó lè yẹn àárọ̀ ẹ gbàgbé kí ló jẹ́ tó bá tẹ̀sẹ̀ lẹ́ẹ̀kan. ẹ jọ ṣé ẹ̀yin ni bí àbí báyìí lẹ́jọ́ ló bá kí ló jẹ́ tó bá tẹ̀sẹ̀ lẹ́ẹ̀kan olóko wo ló bẹ dún tóbìnrin bá ní no fún yín
Ẹgbàgbé ẹ̀ ká má sọ pé wọ́n ṣe bẹ́ẹ̀. Irọ́ èmi máa gbà o, èmi máa gbà o. Nǹkan ẹ̀jẹ̀ tí kan tí mo sọ. Kílẹ̀ ń sọ. Tójú obìnrin bá là tó bá wò pé ilé fẹ́ máa là mí kí lójoojúmọ́ ni ó fẹ́ máa kàn lágílágí. Not by fault. Ẹ gbà pé ẹja wà realistic mi. Ó fi ìlú ẹ̀ ògọ́, ó dẹ̀ fún ẹ lówó, wá ní ó take advantage yẹn. Ẹ gbà pé bó ṣe jẹ́ mi. Kò sí lówó o. Jábá o sórí lé nìyẹn. Sórí ẹ̀ yàtọ̀. Sórí ẹ̀ yàtọ̀ ẹbí sùúrù. Sórí ẹ̀ yàtọ̀ sí sórí tó mo gbọ́. Méjì mo gbọ́. Fashion méjì mo gbọ́. The same lady pẹ̀lú ọmọ yẹn. 2 version of story mo gbọ́. Olóòfẹ́ fẹ́ lọ bá wọ́n ti wù sẹ́yìn. Wọ́n ní kó o máa rí òun ṣubú òun ò rí tọ́. Ó ní àwọn bọ́ọ̀sì ó máa rí òun. Níta ọtún ní àwọn bọ́ọ̀sì wọ́n fún. Wọ́n ní òun rán àwọn bọ́ọ̀sì pé kọ́ fún òun ní 200,000. Fashion story méjì lẹ̀ mò ń gbọ́ báyìí. That fẹ́ rí later ni. Okay, the need has happened. Ọtí lóyún ọtí bímọ. Kí wá the solution? Kí ni tó exactly? Way forward. Àbí ti gbé dájú ìṣàwọ̀ ọ́ because. Ó lè fún yín nọ́mbà dáàdì yín kẹ́ bá fẹ́. Ẹ máa gbọ́ ní obìnrin. Tó bá jẹ́ single parent. Tó bá jẹ́ single parent. Àbòjẹ́ single. Ibi mo ti sọ sí. Ó wà láti sọ náà fún olówó. Ẹ má máa parọ́. Ó wà láti tẹ̀ mọ́ ọkọ tó ẹ̀mọ́kọ tó ń pè lówó ni. Ẹ ṣe jàre. Ọmọkọ tó ń pè ní owó ni. Ilé ìsọ yìí. Owó wà ní. Tó ṣe pé tó jẹ́ single parent. Sọ pé kò obìnrin ní kò kò lówó. Ìwọ́n jẹ́ bílọ́ní Oru ẹ̀dọ́ kó wà l'Amẹ́ríkà yìí ló lówó. Orílẹ̀-èdè ló wà l'Amẹ́ríkà. Ní Nàìjíríà náà wà. Ní Nàìjíríà náà fún wa. Nàìjíríà náà kì í ṣe ọkùnrin ṣẹ́gun o, ọkùnrin kejì. Amẹ́ríkà fún wa. Ẹ̀lẹ́ wa ń sọ̀rọ̀ bí ele. Ẹ mọ bẹ́ẹ̀ tí máa ń lọ dún àwọn ọmọ ní Nàìjíríà tẹ́ máa ń gbé £200 lé wọn lọ́wọ́. Kọ́mọ kan wá rí tẹ̀ fóun lówó tó stable bẹ́yẹ jẹ́ ìròbó máa fi yín lọ́rùn lẹ̀. Ẹ lọ dún. No, get it right. Mi ò sọ pé get it right. Jerry. Simply matter. Jerry, ẹ get nǹkan tí mò ń sọ. Ìmọ̀ obìnrin ilé gan nígbà mi máa ní akílódé kan ṣu ẹni. Àfààní ẹ sí mi náà. Láti oṣù jẹ. Ó máa kọ́ṣọ yín náà. Bọ̀ gbé wá tì bọ̀. Ọjọ́ kan máa sọ yìí, ó máa súnmọ̀ bẹ́ẹ̀ nǹkan. Ó tún máa lọ wò tá a máa lọ gbómi wà. Torí pé mi ò fẹ́ jẹ́ kó lọ, O fẹ́ kó lọ máa padà wá sámọ́ ẹ lọ́mọ. Èyí tó bá sọ obìnrin tó wá pàdé mọ́ yẹn, ibẹ̀ lọkùnrin máa ń kúlé lórí. Ẹjọ́ ṣé mi náà ti sùn? Torí gbogbo ẹ̀yin ọkùnrin ẹ̀ ní gbogbo aṣẹ́wó, ajá, ewúrẹ́ ní gbogbo yín, aṣẹ́wó ní gbogbo yín. So ẹ kálẹ̀ everybody. Kálẹ̀ mọ́ mi ò kẹ́ Ẹ kálẹ̀ o ẹ̀yin brothers mi, sisters mi, mọ́mì mi náà tẹ̀wá mi ẹ kálẹ̀. So mo ń sọ lẹ́ẹ̀kan pé discipline ló máa ta. Mọ́mí queen náà tó bá yẹ pé ẹ wà discipline kò sí nǹkan tó fẹ́ sọ fún yín pé wọ́n bàjẹ́ wọ́n ṣe kí ní kan tẹ́ bá máa fẹ́ wọn máa fẹ́ wọn but because ẹ wà disciplined. So lady yìí ò lè sọ pé òun ò tí ì máa gbogbo ìgbà tó bí ọmọ yìí àwọn èèyàn ti ń jáde nígbà ẹ̀ tá ti mọ ifo àwa sì kéré tá ti mọ story bàbá yìí pé tó bá ti bímọ báyìí tó bá ti fi lè lóyún fún báyìí ó ti dàbọ̀ fún wa. Tí ọdún yẹn ìdílé ló wà lówó ẹ̀ ló wà lé ìyá. Bẹ́ẹ̀ni so ọ̀rọ̀ tí mo wá sọ pé nípa discipline yẹn wọn náà rẹ̀ mi kan ọ̀rẹ́ mi yẹn ó lè máa gbọ́ mi bíbá ìsìn ó náà wà l'Amẹ́ríkà bí àsọ̀rọ̀ mọ́ láti ìgbà ó ti pẹ́ àsọ̀rọ̀ mọ́ kí ni reason tá a fi sọ̀rọ̀ ó ní babaláyé kan tó ń fẹ́ ibi rẹ̀ ni mo stubborn gan àwọn èèyàn gan wọn mọ̀ pé mo máa fọ́kọ because mo lọ boarding school mo dẹ̀ rí and boarding school tí mo lọ girls only ni mo rí gbogbo àwọn senior wa tẹ́ pé àwọn tó ti lajú ju àwa lọ́gbà yẹn tẹ́ pé ìmí ìbáyìí tó bá gbé wọn tó bá dé láti school báyìí tó bá wọlé school báyìí àwọn tó yẹ pé bí wọ́n náà ṣẹ́yún fún wọn èmi tó ti kú so gbogbo wa yẹn ẹ̀rù yẹn ti wà lọ́kàn bẹ́ẹ̀ ọkọ mi ni màá jẹ́ kó ṣe kíní fún mi o so gbogbo bí àwọn ọkùnrin máa ṣe ń ṣe fáwọn senior wa gbà yẹn ìkan gan tán ni ó fi áńgà ló fi yọyún fún rẹ̀ nínú school tó gbé kú so gbogbo kíní yẹn ti jẹ́ kọ́kàn mi lẹ́gọ́ tẹ́ pé mo yé ìtọ̀kùnrin kan àwọn ọ̀rẹ́ mi gan máa sọ pé àṣẹ lè fẹ́ fọkàn báyìí tó bá tọ̀ sí mi lẹ́yìn tí bá pè ẹ́ tí ò bá ti gbé fún mi àfẹ́ra ọmọ nìyẹn so kíní yẹn wá ṣe mí tẹ́pẹ́ ọ̀rẹ́ mi ṣàmọ́ máa wọ́ ọmọ máa ṣàpé kóun ṣàwọ̀ ọkọ̀ fún mi kóun wọ́kọ̀ fún mi ó wá ní ọkọ̀ tó ń fẹ́ àgbàlagbà ni wọ́n náwó gan ọ̀nà hòtẹ́ẹ̀lì wọ́n náwó gan so ọ̀rẹ́ wọn yẹn wá dé láti UK ọ̀rẹ́ wọn yẹn náà náwó dókítà lọ̀rẹ́ wọn yẹn so ọ̀rẹ́ wọn yẹn wá fẹ́ wá settle sí Nàìjíríà ìyàwó wà ní UK pẹ̀lú àwọn 4
tí wọ́n wá ń wọ́n ọmọ tẹ́kẹ́ àwọn ọmọ tó lọ school tó tẹ́ pé ó kàwé ṣe kiri kan ó wá introduce mi sí ọ̀rẹ́ wọn yẹn ọ̀rẹ́ mi yẹn náà jókòó kọ́tà àti sọ̀rọ̀ dọ́là wọ́n á sọ fún ọ pé ok ìgbà tíyàwó yín wà ní UK sìn èmi wà single lady lèmi mi ìnáko pé so tẹ́ bá ṣe fẹ́ fẹ́ mi as second wife or something wọ́n ní no àwọn ò fẹ́ mi as second wife o pé nǹkan táwọn fẹ́ ṣe ni pé àyẹ̀mí àtàwọn máa fẹ́ra wa o kò tẹ́mi bá ti tó stage tẹ́mi fẹ́ fọ́kọ àwọn máa fi mí lẹ̀ máa lọ fọ́kọ so I'm free so anytime tí n bá ti rẹ́ tí mo like tí mo fẹ́ fẹ́ that I should just tell him then I'm free to go kémi wá wò pé wọ́n dé láti London owó wà lọ́wọ́ wọn wọ́n ṣe gbogbo ẹ̀ if I was not disciplined màá bímọ fún wọn àbí màá lóyún fún wọn àwọn náà wá tàn mí wọn ṣé wọn ní fọwọ́ lágbàmí lójú wọn wá tàn mí bí ó ní sísà kan tó sọ tó náà gbéyàn kan lọ sínú Sheraton hotel wọ́n lọ fún lábẹ́rẹ́ nǹkan tó bá padà ṣe fún mi náà kọ́ ni ẹ̀ tó bá yẹ pé nǹkan yẹn ṣẹlẹ̀ because then I will be scared pé ìyàwó wọn ò gbọ́dọ̀ gbọ́ kìnnìkan èmi náà ojú wọn máa tì mí nítorí wọn wá sọ pé ṣẹ́rí èmi ò support Wàsíù because people they know his story already like that's the kind of person he is èèyàn kan náà ti wá sọ nígbà tó bá ti lọ pátí àwọn obìnrin wọn máa ti mọ̀ wọn máa ti ra ọmọ ọlọ́run wọn máa ti ra ọmọ ọlọ́run tó ẹ sọ fún mi wọ́n tó ń tirẹ̀ mọ́yàn lọ́rùn tó bá ṣe nǹkan fẹ́ tó bá lóyún ṣó máa gbọ́ ọmọ yẹn ni kò lè gbọ́ mọ̀ ṣe ìta bá ń bóbìnrin mi àmà bọ́kùnrin náà most of us here that are here lè ṣe but tó bá dọ̀là ń sìn bá ṣe ń sọ ń sìn pé ọmọ 13 years tó bá máa tún fi di bóyá bí ọ̀tún làbí how many years kan ẹ máa rí pé máa tún gbọ́ ọmọ kan wá ẹlòyìn kan tún ṣì wà tẹ́ kó ṣì máa lóyún pẹ̀lú gbogbo nǹkan tó rí tó ń ṣe yìí ó ṣì máa ṣe lóyún ẹni tó ṣì máa lóyún lọ́la wà but we women when tábà ti bọ́kùnrin bí then we have to talk to we women too ká mọ̀ bá ṣe máa no matter what nǹkan tọkùnrin yẹn fẹ́ ní kó ti mọ̀ pé ẹni yìí kò ní pọ̀ ọmọ lọ́wọ́ ẹ̀ okay ó ṣe alákọ̀ọ́kọ́ ó ṣẹlẹ̀ on our date for 7 years you dated somebody for 7 years you are not in his house you keep going and coming and that time obìnrin máa wà nílé wọn báyìí and you keep coming to that place tó bá yí pé obìnrin yẹn náà ń ṣe olójú kòkòrò á dìbò ìfẹ́ mọ bí poverty yẹn fi fẹ́ tó láyé. àjọkẹ́ ẹ má máa parọ́ ọmọ wẹ́ndì ò bá gbé àkàrà náà. but she knows that he has a wife right she knows. ìyàwó ẹ̀ nígbà yẹn wẹ́ndì. he knows that he has a wife ó dẹ̀ mọ story wọn èmi mo gbé Jákàndé estate nǹkan tó ń ṣẹ́gun sọ ni pé ẹni yẹn ò bá wọn gbé Naija. ṣe ẹni tó tọ̀sẹ̀ nínú ìyàwó ẹ̀ náà gbé Naija náà ìyàwó ọkọ mi ní lókètì wá sí Naija ẹ tó tọ̀sẹ̀. ẹ máa gbọ́ yìí ò ní bàbá yìí. ẹni yìí sọ yẹn tó máa ń dógi dọ́pẹ̀. èmi ò ní mọ̀ náà ṣé mi fẹ́ mọ̀ ní ṣé mi kò yé mi nìkan lẹ́ni tó gbé fún mi. ṣé ẹni tẹ̀ yìí sọ yẹn ẹbí tí náà dá kẹ̀. kò sọ pé ìyàwó mi kú ìyàwó ẹ̀ wà kò sọ pé ìyàwó mi kú eléyìí sọ ìyàwó wà now it's left for me if I want it or not. tó ní bá lójú kòkòrò wọ́n máa bẹ̀ àtẹ̀bí wọ́n máa gbowó ní ìgbà lọ́wọ́ wọn. àǹtí mi sọ̀rọ̀ àǹtí àṣàbí kílẹ̀ wí. ó ní ṣèbí lẹ́gà wà ìfẹ́ ní wẹ́ẹ̀kì wọ́n dẹ̀ sọ kókò ìgbàwó. ṣèbí lẹ́gà wà ìfẹ́ ní wẹ́ẹ̀kì. títí ẹ ṣe bí ṣe bá kú ṣe ti dé ọ̀pọ̀ tó kúlà irú ẹni yìí ṣe é máa kọ pé ìfúnma kan máa wọ bẹ̀rẹ̀ thank God device is very good here. lẹ́gà wà ìfẹ́ mélòó náà ní. àtúbájẹ́ ìdájí ní lẹ́gà wà ìfẹ́. ó ní lẹ́gà wà ìfẹ́ nípa can you imagine. lẹ́gà wà ìfẹ́ can you imagine. nǹkan tá a ṣe sọ náà nìyẹn pé discipline àwọn obìnrin ní láti discipline àkúrà wa níjà ẹ̀mí ní àti tìrì wọn lọ́wọ́ báyìí. àǹtí àṣàbí ẹ̀yẹ́ àǹtí ẹ̀ sọ̀rọ̀. àwọn ẹlòmíì àti ìtura bímọ lọ́la but we women we have to talk to ourselves too we have to talk to ourselves these men dey wọ́n ti ní pé àwọn àgbọ̀ níbù kí ni tí bá ti fẹ́lẹ̀ ní nǹkan báyìí ó máa ṣe báyìí so that's the reason why we have to talk to ourselves more no matter what báwo lè bí ṣe fẹ́ fàyàn tó then you say you have what you do ìkó ṣiṣẹ́ ọwọ́ o ti níṣẹ́ ọwọ́ ẹ̀ o lọ sílẹ̀ tó bá tó ṣẹ̀ tí ò bá gbà kò sí nǹkan tó fẹ́ ṣe fún náà kò sí nǹkan tó fẹ́ ṣe fún bọ́ ọ́ ti ṣe fún lára kọ̀ọ̀kan the father kò tiẹ̀ ẹ fẹ́ ra ikú 7 years o ní pé wọ́n ń do ẹ̀dì then you can just let go of me. ìyá mi ní Nàìjíríà. obìnrin mọ̀ bó ṣe. ó fi Nàìjíríà náà wọ wàǹgbà tí mò ń sọ yẹn Nàìjíríà náà lèmi náà wà ń gbà yẹn jọ. I beg to differ àǹtí. ẹ tó dé láti mọ ìbò ẹ mọ báwọn ẹ ṣe máa ń rọ̀ṣà àwọn èèyàn tó dé láti mọ ìbò bá máa rọ̀ṣà wọn gbà yẹn. lẹ́rí àwọn baby mamas. àbí tẹ bá sọ pé pẹ̀lú ògbóṣá bá ní pé wọ́n ṣe pẹ̀lú ògbóṣá ògbólógbò ń dá bí àti ògbólógbò ṣá fine kò mọ ẹ bá ń gbọ́ ẹ máa gbọ́ mà ẹ bá ń gbọ́ ọ̀dọ́ ìyá dọ́mọ dẹ́gbọ́n dábúrò dọ́mọṣẹ́ tó ọmọ ọ̀dọ̀ tó onídàdí wọn
èmi náà ti sọ́lẹ̀ ẹ̀kọ́ náà mo ní ṣé kò lè tó bí wọ́n ṣe sójú bí wọ́n dẹ̀ ti ṣe pé tí wọ́n ti lẹ́nu sí ẹ báyìí kò ṣe kó òde kú omi bí abẹ́lẹ̀ kò lè àgbàlẹ̀ máa ń kó lè pọ̀ nẹ̀gẹ́. ẹ wo nǹkan tó ń sọ sí amẹ́ni ìlú wa ìlú máa yẹn ni amẹ́ni ìlú wa èèyàn kan pé àárín ẹ̀dẹ́kù máa yẹn tún mọ̀. I mean, no, I'm not. Let me tell you that if you look at me, if you look at what you see me collect, because it's just I don't support men. No, I don't support men. I don't support men at all. That's why we have many baby mamas. No, I don't support men. David don't know what men. I want to that's the main thing. Women, you know the story of this person. Don't go to them. When they come to you, you can say no. Okay, let me just tell you this. Let me tell you this. No, I'm not supporting one. You're telling me that he has to take care of the kids. See, ọkùnrin bá ti lówó lọ́wọ́, he is capable. That's what they call him. He aren't the ability to take care of obìnrin tó bá feel like kó wọ́n ká ní pé Nàìjíríà ní kó system ni wọ́n á gba owó yẹn jáde wọ́n á take care ọmọ yẹn. Wọ́n á gba owó yẹn jáde wọ́n á take care ọmọ yẹn. Kó máa pẹ́ sára. Àti àṣà bí kí lè fẹ́ sọ? Àti Blasha, láti ìfẹ́ fẹ́ basketball àlàmì. Ó ní lágbàwá ìfẹ́ kó fi gbàwé náà. Nígbà tí Alpha ti fojú ẹ̀fọ́ sí ní UK, èmi yẹn tó kó fi gbàwé lóbi ní sábà lè wù níbi kọ̀tùkọ̀tù àwọn kọjú sí. Bẹ́ẹ̀ má jẹ́. Ilẹ̀kùn ọyọ̀ tàtà ṣe báwọn ìlú Canada lọ́dún Canada ni wọ́n ti ṣí. Ìkọ́ ṣe dádì yìí. Wọ́n ti ṣí. Elégbè wà tó. Ayọ̀ tàtà ṣe báwọn. Báwo ni a máa wá wá nínú márèjì yẹn ló wà lọ́mọ ìyá lọ́mọlá yín pé bá lọ́jọ́ tí ọ̀gán sẹ́ẹ̀tì àwọn ọkọ̀. Ọmọ tó bí yẹ àbí àjàbí ọmọ tí lọ́lá kì í bí kò pàtì orí sójú báyìí. Orí sọ́jú bẹ́ẹ̀ yẹn ṣe 50 years birthday mo wà ń bẹ̀ ọmọ yẹn wà bẹ̀. Orí bàbá níwọ̀n orí wọn kíra mọ́. Ṣé láwọn obìnrin nǹkan tó máa ń ṣe wá ni wípé most of obìnrin àgàgà ní Nàìjíríà yìí ó dá kéèyàn wá ẹ̀sìn ó dẹ̀ dá kéèyàn wà bóòlù kó dẹ̀ wà búlọ̀ọ̀tà rẹ̀. Àyẹ̀wò àwọn respect lọ́wọ́ ẹ̀yin Nàìjíríà ẹ má ṣe débi ẹ̀kọ́ àwọn ọmọ yóò obìnrin wọ́n yé ṣe bí ilé. Respect àwọn obìnrin gbọ́dọ̀ kọ́kọ́ respect ara wa kalẹ̀ ní self-discipline. A gbọ́dọ̀ kọ́kọ́ respect ara wa. Mo gbẹ̀yàn kan sọ̀rọ̀ lẹ́nu ní UK nìyẹn. Ọkùnrin ni mo ní boyfriend mi tí mò ń fẹ́ nígbà tó wà ní Mayflower Ìkẹ́nẹ́ olórúkọ gan big politician ní Nàìjíríà sí gan ṣàbí olórúkọ gan kò sí fámìlì ẹ̀ tí ò mọ̀ mi kò sí fámìlì mi tí ò mọ̀. Ó ṣe tó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ìgbà tó lọ sí London mo ò tí ì mọ bí tó jẹ́ London mo fẹ́ràn ẹ̀gbọ́n bẹ̀. Èmo tẹ̀lé dé airport pẹ̀lú àwọn fámìlì ẹ̀ mo lè sọ. In 0.2 miles, use the left 2 lanes to keep left. Keep left to US 1 and 9 Express North for New York City. In 2.2 miles, exit right to State Route 21, US 22, Newark downtown. Then use the right 2 lanes to keep right to State Route 21 North for Newark. Àwọn ọdẹ wà wọ́n bankers tó bímọ fún barista àwọn ọdẹ lọ́jọ́ tó níyì àwọn ọdẹ lọ́jọ́ tó níyì àkùnrin mẹ́fà ọmọ àbúrò màmá mi kan ní Kòròdú káwùsára ẹ̀ nígbà tí ọmọ yẹn very gentle láti yẹn so gentle ọmọ ọdún òyìnbó ní gentle kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ sàn kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ sàn ó kí lórúkọ bọ̀bọ̀ láti ọlọ́run tó yìn yẹn ibẹ̀ ẹ̀ túrú yẹn náà ẹ wo bó ṣe ṣayé lédi yẹn dà ẹ wo bó ṣe ṣayé lédi yẹn dà bọ̀dé tí yẹn fi fún wọn náà ọmọ yẹn ṣẹ̀wọ̀ṣẹ̀wọ̀ ní UK ni. àìmọye àwọn ọmọ tó rí rádaràdà lójú títí àfi tí ìyá ẹ̀yìn tí ìyá ẹ̀ bá dì mọ́lẹ̀ tó kọ́
sọ ẹ̀yìn ẹ̀gbà tó ọmọ sáàtù àbí lọ sí skul wà ní London ọmọ yẹn nìkan lọmọ dúdú tó wà ní skul rẹ̀ tó ń lọ inú city ní London ló ti lọ sí skul nìkan ní dúdú èmi àti ìyá ẹ̀ ti lọ gbé many times àǹtí yẹn ló náwó lórí ọmọ yẹn and that aunty is a chartered accountant. It's a chartered accountant. Ṣé ẹ mọ̀ pé wúmọ̀ yẹn ò ní kankan lọ́wọ́ mọ́ bàjá? Ṣé wọ́n ṣe máa ní lọ́wọ́? Mo lọ sí Nàìjíríà níjọ́ kan láti Amẹ́ríkà mo bá wọn pàdé ní kí lorúkọ ọ̀dọ́ hòtẹ́ẹ̀lì bọ̀dá yìí tó wà lábẹ́sàn. Wọ́n wá ń ta ẹran dídì ní patí, wọ́n wá ń ta just a shame. Kí ni ẹ lè dó mọ́? Ẹ má ní lọ́kàn bá ẹ má ní lọ́kàn. Ṣé ẹ rí pé mi ìparọ́ kó wá wájẹ́ wá rẹ́sítọ́rántì wa? Ṣé ti rí bẹ́yẹn? Ẹ má ní lọ́kàn wípé ẹ fẹ́ lóyún fún wọn àbẹ fẹ́ bímọ fún wọn. Olórin wá jẹ́ ní téèyàn lóyún fún téèyàn bímọ fún ni. Mọ́tò tẹ́tí ẹ̀ ti rí pé wọ́n ṣu síbí wọ́n ṣu sọ́hùn wọ́n ṣu síbí wọ́n ṣu sọ́hùn. Lọ́wọ́ jẹ́ ní téèyàn lóyún fún tó bímọ fún ni. Ẹ wà àwọn ọmọ pẹ̀lú ẹ̀ ẹ wò wọ́n nísìnyí. Ẹ wo ẹwà yìí lọ́wọ́ wúrà. Gbogbo àwọn tó ń bímọ fún wọn náà tó ń ṣe kínní. Àwọn lórí yìí most of them they don't have a good investment. Bóyá torí pé òun tún bá wo ìwọ̀n tó kàwé bí ẹ̀jẹ̀ rẹ̀. Lójà àwọn investment ẹ̀ tó dẹ̀ rí kò ní fún ọmọ kankan. Máyì ò ní fún ọmọ kankan. Kò ní fún ọmọ kankan. Ọmọ ẹ̀ tó jẹ́ lọ́ọ̀yà tó proud of nísìn. Ṣebí àti àgbà ló gba ọmọ yẹn ṣùgbọ́dọ̀ wọn ló gbé. Ṣùgbọ́n ló ṣèwé fún ọmọ yẹn ní England nígbà yẹn. Ṣebí bẹ́ẹ̀ lọ sí ọmọ yẹn fi lọ sí uni ní England tó fi ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ṣebí ọ̀dọ̀ wọn ló gbé nítorí pé yẹn fẹ́ bàbá ẹ̀. So ojú àwọn obìnrin ní ká jẹ́ kó rí wá pé ẹ jẹ́ kó rí wá pé àwọn obìnrin tó wà Nàìjíríà àwọn míì wà bíbá yìí àwọn obìnrin míì wà bíbá yìí tí wọ́n kọ̀ fẹ́ẹ́ máa rú owó iṣẹ́ yín lọ́kùnrin lórí ìgbà. Wọ́n pọ̀ l'Amẹ́ríkà bí lọ. Ọmọ àwọn wà l'Amẹ́ríkà náà ni mò ń sọ. Fẹ́ẹ́ máa rún àwọn irú àwọn àgbàyà yìí àwa náà ṣe díẹ̀ fún Ọlọ́run ló yọ wá ló ṣèjì pàwá padà o. Onídàáfọ́kùnrin tó bá ti lọ́wọ́ tó máa lọ. Ó ń ṣiṣẹ́ mi lójú méjèèjì olówó ti ní first class olówó. Mo lè láwọn èèyàn gidi lẹ́yìn mi. Ọ̀tọ́kùnrin tí ò bá ní nǹkan tó máa contribute positively nínú ayé mi. Ọkùnrin ò lè gba kọ́bọ̀ lọ́wọ́ mi kò sáyé yẹn mọ́ ayé lọ Dubai lọ́ra aṣọ fọ́kùnrin ra lò. Kò sí yẹn mọ́. Ìyá iná ní ṣàṣedànù tẹ́lẹ̀. Ọ̀sẹ̀ mo ṣe o. Oyè ṣe wa. Mo ṣe ọ̀rọ̀ sí nísìnyí kò ní dá. Ẹyọ ọmọ Táyé Ṣọlá ni. Tó o bá ti ní nǹkan tó máa contribute sí life ní positively èmi máa fọ́kùnrin lówó ní sí kò ní dá. Ìbèrè tó bá mọ̀ gbogbo wa. Ọmọ ẹgbẹ́ ìlọ́wọ́ HIV rìsọ́ọ̀tì wa. Láyé tí HIV ti ẹ̀sìn fún gbogbo ògbóno ní ti ọmọ. Ó lọ́wọ́ HIV rìsọ́ọ̀tì wa. Police reported ahead. In half a mile, use the right lane to exit right. Then use the right 2 lanes to keep right 2 state route 2140. Ẹ fún àti àjọyọ̀ ní Clara yẹ kán fi sẹ́yìn wọn káyìn fẹ́ kàwé. Ọkùnrin bá wọn gan. Mo ti sọ fún mo ti fún ti pẹ́. Àti àjọyọ̀ bá wà fún láyà ẹ̀sẹ̀. Kò lè wá sí délé báyìí. Òkè àgbọ̀dá mi sọ fún mi. Nínú fóònù yẹn ló wà. Ókè mà. Ẹjọ́ ẹ̀yin ará London àti àjọkẹ́ bá wà sọ ọ̀jọ̀ ará London abẹ́ ti get together. Ìjọba bá wà ní London, ìjọba fẹ́ràn meet àjọkẹ́ àti àwọn búrú ẹ̀. West 2 toward downtown. àti ẹ̀sẹ̀ ní ìjọba wa meet ẹ̀ àlùdí kílì. Mo ń bọ̀. Àti ẹ̀sẹ̀ ìjọba wa meet ẹ̀. Ẹgbẹ́ ra yín ti bí àti ẹ̀ lè gbọ́ wọn wọ́n drive. Ẹgbẹ́ ra yín ti bí ẹ̀yin àti àjọkẹ́. For everyone, ìjọba wà ní UK. Àti Àṣàbí Olóríṣà, you know her, she's an actress and she's a legend. She's coming here for meet money party. So if you want to be part of it, you want to come over just to have fun and we can meet up together. Akoshe, meet and greet to everybody. You want to Mo ń bọ̀. Tẹ́yìn bọ̀.
àti Queen. On the 8th, August 8th. August 8th. In a quarter of a mile. Use the right lane to exit right to Broad Street. Àǹtí bo ni náà? Àǹtí Àjàbí bo ni? Ṣé yóò ní àìsàn yẹn lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ? Ó ní ìbọ̀dí bọ́ọ̀lù kọ́kọ́. Head right to Broad Street. Ó yẹ jẹ́ lọ wò ó. Ẹ wá ṣe tiwa fún Alamẹ́ríkà wa. Ẹ wá ṣe t'Amẹ́ríkà fún wa náà. The date is. Amẹ́ríkà lè ní gbé. Ẹ má wọ̀ ní jẹ́ sábà wá sí Amẹ́ríkà. On the 7 p.m. In a quarter of a mile. Use the left lane to turn left on Murray Street. And that's at the 30 pound ticket. 30 pound. Oh, well, it's more like America. That's the best country in the world. 30 pound. Saudi. Right. Àǹtí Àjàbí ṣé wọ́n fún yín ní invite fáwọn àlejò yín ni? Ṣẹ́yìn náà ń joyè that very day ni? Èmi ò joyè mọ́ mo lè gba invite. Ẹ bá máa gba invite wọn ní fún mi ní respect. Ìyá wọn máa fún mi ní mẹ́ta. In 600 feet, use the left lane to turn left on Murray Street. Káfíńà wọ̀n bọ̀ ẹ bá wọn gbà. Ẹ mọ̀ Turn báwọn left on kò dáná Southern wa. Street. Then turn right on Orchard Street. Ẹ ṣe pa kíní tó ń pariwo yẹn. The southeast. Never mind why. If you want to be part of it, please let me know. And you can meet, we can see ourselves. And share whatever she can find it on social media. Yeah, we are nice girl, me, we are bad child, me. One week on my day, I did it. Bad child. Bad child. You are a good child. So I will expect you on the 8th of August in London, South East. So if you want to be part of it, just inbox me and then it's 30 pounds to get in. Not 30 pounds only. So Because a royal. I did that job on a more serious note. They get that in your money. no, I think so like on the serious note. We are extra. Ọmọ yẹn deserve a good life. Oh no. Don't be fat àjọkẹ́ ní àti àjọkẹ́ ló máa rí sí gbogbo wọn dàgbẹ́ máa wò lé. Tẹ bá rí fọmọ yẹn ní prospect gan. Ó jẹ very sharp. Àwọn ọkọ tọmọ yẹn tẹ lè jà yẹn. Ọmọ yẹn gan ìyá wa sí ìlójọ. Ìyá ẹ̀ I think she's just naturally useless because tẹ́ ọba tiẹ̀ ṣubú lẹ́ẹ̀kan tó tún wá dìde padà tó ṣubú like 3 times. Àmì ìyá girl yẹn ni she's just naturally. Ṣé ọkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ló bímọ méjì fún mi? Nígbà animal ṣàwọn. Okay, kí ló ti ọ̀dà pọ̀ Júgbò Emeka tó bímọ fún? Ó ti bímọ méjì lẹ́yìn tó bí girl. Ọmọ méjì Júgbò Emeka. Ó náà ni ó jẹ́ ọkọ méjì. Tó ṣe fi ń sọ́fà tó ṣe fi ń sòkèrè. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ń dáwọ̀ ìwọ́nú gbọ́ngàn ni pé bó ṣe fọmọ yẹn lọ́pọ̀ pọ́mọ yẹn ló ń kówó wá fáwọn fìdí òun kó tó kó tó bàbá wọn. Ọmọ yẹn kéré ọmọ yẹn ti kéré jù. Àti àjọyọ̀ kò yí sí ní Nàìjíríà. Òun ló ń kọ́ ní sí ìpapọ̀ yẹn ká jà. Ọmọ yẹn tó ń jábọ́ lára wa. Àbí òun ló ń tẹ̀ lọ fi ń ṣe kí ni ọmọ yẹn ló wá fún bread winner. ẹ ti sọ̀rọ̀. Ẹni sùn please ẹ kò dé ní sùn. You are saying kò easy. So ó wá já kó máa lo ọmọ ẹ̀ as kó máa lo full time labour. Ọmọ yẹn ló ń ṣe bread winner tó ń rìn káàkiri lọ́kọ̀. Ẹ̀ẹ́dì ọmọ ọdún méje tó ń kiri ẹ̀kọ́. Lẹ́fẹ̀ẹ́ sọ fún mi. Alẹ́ lè lọ kọ́ ní lọ́sẹ̀ tí àwọn pé àwọn ọmọ kan wà. Àwọn aṣáwọ̀ sọ́kọ̀ ìgbà. Aṣáwọ̀ bá ṣe mọ́ mi. Ọkùnrin ni mí. Èmi condemn gbogbo ẹ tó bá sọ pé wà sọ èdè yẹn dáadáa ni irọ́ ló pa. Ẹ̀kọ́ láti mo máa sọ ẹ̀kọ́ láti ẹ̀ ń bò. Ọmọ tẹ́mi tí ọkọ mi bí ọjọ́ máa lè. Ọjọ́ wà lẹ́nu ọ̀nà ó máa wọlé. Ọmọ mi àti àjọkẹ́ mọ̀. Ọmọ mi ò lè wà lẹ́nu ọ̀nà mi kó má wọlé. Kí ìgbọ́dọ̀ sọ ọmọ mi wọlé. Ẹ jẹ́ kó wọlé jẹ́ ọmọ mi. Burúkú náà ìdè ṣe ń jọ yẹn. Bàbá tó máa ní àwọn ọmọ kan gbà bọ́ọ̀lù sí ìwọ lásán. Ọmọ máa ń sọ ọmọ ọlọ́mọ kan máa ní ẹjẹ́ kó wọlé. Ọgbà bọ́ọ̀lù ti
target wọn lásán máa tọ̀gbọ́n sókè lọ́kọ̀tà wọn ní good reputation lọ́kọ̀tà rárá. Personality is zero. Personality is zero. So no matter how much I love you, ajá ilé ẹgbẹ́ ní dájú yìí. Oya ẹjọ́ dájú yìí mẹ́jọ bàjẹ́ àjọkẹ́. Àwọn ayé dáàdì yìí ta pa o. Ọba tí wọ́n sábà ní ká máa mú wọn mọ́lẹ̀. Láti àwọn ọlọ́mọ àjẹyà dáàdì. Ọmọ tó wálé, ọmọ mi tó wálé. Ẹnìkan sọ ẹnìkan sọ ẹjọ́mà ẹnìkan sọ £40,000 fún eléré fóun fẹ́ pé 50. Bóyá ni Wàsíù kọ́ ní 15 minutes ló pa 40,000 almost 80 million. Màá lọ fún lẹ́sẹ̀ lórí stage. Èwo ni jára ń ta yín báyìí? Ọmọ ti wálé. Àti àjọ̀kẹ́ jára ń ta yín ni. Ọmọ ti wálé o. Màá lọ fún lọ́dọ̀. Màá lọ fún lọ́dọ̀ láti yín. Màá sáré fún ẹ̀jẹ̀ fún dáàdì yìí. A lot of child are still outside. Ọmọ ayọ̀ táàkì. A máa ṣàkóso ọ̀rọ̀ sí ìtọ́ta yẹn. Ẹ máa lọ gbà á ní ibè. At the end of the day, it's living like it's above the law. So let's face the fact. It's living in Nigeria like it's above the law. Nobody should be above the law. There's no law in Nigeria. Nobody should be living like that. Àti ìgbà tọ́mọ etí bí ìsàlẹ̀jọ́ lọ́fẹ̀ẹ́ yẹ kó ti mú ìwà wọn kan. Kí ló dé? Ètò sọ fún òun fẹ́ jọba odidi ọba rẹ̀. Ilé ìgbà. Àwọn òṣèlú yẹn ló fẹ́ ìdúró Amẹ́ríkà. Àtàlẹ́ kó gbogbo wọn. Ẹ̀kún àti ìṣèlédìbò àgbẹ̀ náà, mo ti sọ wọn tí ìṣèlédìbò débi tó le. Nǹkan tó ṣẹlẹ̀ nínú polygamist yẹn, tó bá rí obìnrin tó dájú, òun ló máa mọ̀ pé òun náà rùn, tó dẹ̀ ti mọ̀ pé wọn le. Á sílẹ̀ lọ́ bá wọn ni. Àtàlẹ́ bá wọn fẹ́. Àmọ́ àrùn tó kọ́ bá ẹ máa wò sí. Kò tí kí ọ̀rọ̀ ti jẹ́ ẹ̀wọ̀n lọ́wọ́ sẹ̀ wọ́n yẹn. Kò tí débi tó bá tún wà lára wọn lójú. Ẹjọ́ náà ṣé Abacha àbí kí ló pẹ̀ lọ́jọ́ sí ṣe bá kú tó bá yẹ pé tó tọ́ ni àpò kan lọ́sọ̀ pọ̀ fi yanjú ẹ̀ tó kò tí ì tó fún wọn ọjọ́ kò tí ì tó fún wọn. Lẹ́ni tó kú lé lórí tó kú wọn lórí jáde. Ṣé kò tí ì tọ́ sí kọ́mọ náà ni mo ṣe sọ pé wọn tí ì ṣe débi tẹ́ pé orí gbogbo àwọn tó ti ṣe nǹkan fún àwọn padà wá dájọ́. Ibi báyìí náà lábàá lágbára. Wọ́n dẹ̀ fẹ́ wọn, wọ́n tún fún wọn ní red card àbẹ́rẹ́ rí bàbá ìjọba. Wọ́n fún wọn ní red card pé kọ́ máa lọ. Ẹ jẹ́ kí n tún fún yín ní nǹkan tó jẹ́. Tẹ́ ẹ bá gbọ́mọ fún wọn, tó bá bá ọmọ yẹn sùn lénìí, wọn ní kì í níjọ́ kejì tán bá rí. Bọ̀ ká tó bá sùn, ẹ máa gbọ́ Àbẹ̀kẹ́ mi, kìíní kan mi. Ọmọ mi ló wà máa fi ọ. Ìjọ́ tó bá ti bá ti báyìí, léègò bẹ̀rù. Bí pé alábìsọ̀ ni wọ́n. Mi mọ̀, àwọn kan yẹn ló máa ń bèbí. Àwọn ọmọ yẹn máa fẹjọ́ sùn mí. Àná ìnà lẹ́ni ìgbé fún yín kí n tèmi. Nítorí yín wá lójú yín rí. Ẹ ti promote débẹ̀ yẹn. Àmọ́ wọ́n bá yín ní UK náà. Ẹ̀yà tí Mr. Jọ́kẹ́ àjùjọ máa mú yín child support yẹn máa jìjọ sọ́nà ni. Èmi káwọ́, èmi ò mọ̀ yí o, àti àjọkẹ́ ìgbẹ́ lọ. Wọ́n ti máa wò yín ní pé ní kíni yín sá máa wá sí ṣọ́ọ̀bù yín gbogbo ọjà yín báyìí á kó lọ ibè ni. Màá ti lọ lù yín jù. Màá ti lù yín báyìí. Owó ètò máa dọ̀tí máa sùn yín fáwọn máa gbà lọ́wọ́. Ó dà àbójúgbọ́. A ní káwọn area boys wá mú yín mọ́lẹ̀. Àti àjọkẹ́ bá dádì yín. Truth be told, honestly, bá ṣe ń bá ọkùnrin wí làwọn obìnrin. Most obìnrin náà, ọmọ tó ń ṣe àti gbogbo wa honestly on a very serious note. Most obìnrin, we can do better. Self-esteem wa àti kàdánù. All because we just want to be, known with a player, a musician. Because he's a celebrity, everybody wants to have sex with him. Sincerely, this man doesn't respect me because nobody respects me. And then I play with him. But you know you fool your leather, you don't share, you don't go sick. Okay, but why you want to no share with me? Ó tún fún ọ pé kò fún nífẹ̀ẹ́ náà.
what's the 7 years of relationship? Now, tó bá decide to fẹ́ fún yín sílẹ̀, o ti gbọ́dọ̀ tó tán. Obìnrin tó bá tó tán fúnra ẹ̀, ìdá fún ẹ̀ tó bá lọ nìyẹn mọ̀ pé jọ́kọ̀ wà padà wá. Adé wàá tọ́jú àwọn ọmọ ẹ̀, wọ́n náà lè tọ́jú ọmọ. Wọ́n tó mọ̀ pé òun gan náà bí bóyá ìyá àti bàbá ẹ̀ lọ bàbá ìyá tí ìyá ẹ̀ ló gbé, òun wá lọ gbóyún fún married man wá ní òun ò fẹ́ oyún, kò dẹ̀ foyún sílẹ̀. What are we talking about? Àti Àjọkẹ́ má bínú o, ibi tẹ̀sán dé yẹn ti fẹ́ mú. Wọ́n ti bí ọkùnrin yẹn dá no matter how rich you are ní Amẹ́ríkà yìí. Kò sọ kóbìnrin sọ pé ò lóyún fún ẹ, kò sọ pé ò gbóyún. Àbí kó lárí ẹ̀ kó sọ fún obìnrin. And that is why they give women self-esteem with this child support thing. Ó lanu agbára ẹ̀ kó sọ fún obìnrin pé kó lọ ṣẹ́ oyún. Wọ́n ti bí ọkùnrin yẹn dá. It's that woman's decision at the end of the day. That's why we don't blame her. Because it's her decision at the end of the day. We don't keep oyún yẹn, àbí kò fẹ́ keep ẹ̀. But nísìnyí ọmọ ti wọ̀ ọ́. System tí ò work ló enable man láti máa ṣe process for us. Ẹ̀rí pé àwọn ọkùnrin máa sákò lamẹ́ríkà máa lọ sí Nàìjíríà máa sáré lọ ṣe wọ́n máa sáré lọ jẹ ẹ̀kọ́ tó bá fẹ́ jẹ. Because of that kò sí system bẹ́ẹ̀ kò work rárá. Àwọn obìnrin ò ní self-esteem bíbá àwọn ará bí gan ló ń bàjẹ́ jù. Kúmọ̀ làjìlẹ̀ ń jẹ́ ni mi ṣe gbé yín gòkè. Ẹ mọ̀ pé ń bíbá irú ọkùnrin tí ò lówó rárá obìnrin tẹ̀lé bímọ fún. Obìnrin tẹ̀lé bímọ fọkùnrin tí ò lówó rárá bíbá. Why? Because they just like him. But nǹkan tá à ń sọ ni pé nígbà tí ó wá ṣẹlẹ̀ what is the rule? Kí ni rule tó guide ẹ̀? Kí ni what's the consequence? Anyway, we have said it earlier. I have advised him on the ultimate, my father, my honorable daddy, kó jọ torí Ọlọ́run. Àti Àjọkẹ́ mo ti láì dé gbogbo ẹgbẹ́ máa ń pè máa ń dájú ìjà. Inú ń bí mi pẹ̀lú ẹjẹ́ ní kẹ́ abúlé kẹ́ jáde fún wọn lẹ́kùn jẹ́ ẹ̀tọ́ ni nà ó. Ìyọ́ lè ṣọ́jú mọ́ bàbá yọ̀ lórí kí English Yorùbá fi bá wọn sọ̀rọ̀. Quiz English Yorùbá lẹ fi bá dáàdì yìí sọ̀rọ̀. Àti Àjọkẹ́ ìjọ ti bá rí yín ní Pàtíbà. Ìjọ ti bá rí yín Pàtíbà. Màá sáré tí yín màá tì yín ṣubú. I'm telling you. Anyway, ẹ jẹ́ ká ti bá dáàdì yìí sọ̀rọ̀. Ẹ wò ó jáde honestly on a very serious note. Ẹ jọ gbogbo àwọn ọmọ yín tó wà níta ẹ̀ ẹ bá mi gbà wọ́n wọlé. Wọ́n gbà wọ́n wọlé wọ́n fúnra rẹ̀ gbà wọ́n nà ó. Wọ́n máa ṣe kí ẹ dé fún wọn. À ń tẹ̀sẹ̀ bí kan tí mo sọ látẹ̀kọ́ nìyẹn o. Wọ́n ní kó gbà wọ́n nà ó wọ́n ṣàlàyé. Bí wọ́n lẹ̀ fún ẹ̀yà àti dábìlì tó kọ́. Princess, jẹ́ ká ṣàlàyé fún òpè yàn. Àti sọ fún àyè if not àwọn ọmọ wa máa fúnra wọn lóyún. And apart from that, on a very serious note, ọmọ tá a bá kọ́ ló máa ń gbélé tá a bá kọ́ tà. Gbogbo wàhálà àwọn kó má jà sọ́dọ̀ pé ọ̀ ti kú tán báyìí tó máa wà níwò olè báyìí. Táwọn ọmọ máa fi ọ̀kadà wọ́n máa fi lé ara wọn. Even àwọn ọmọ tó wà nínú ilé ẹgbàá tó ṣe pé South Africa bẹ́ẹ̀ bá kú kí wọ́n máa ṣe ilé ṣe. Ṣé bẹ́ẹ̀ wọ́n máa fi àdá léra wọn? Because it is time for you understand, to make amends. Even gbogbo àwọn tó wà àwọn ọmọ yìí gan ṣé wọ́n bí báyìí náà ẹ kò tọ́ you know the truth. Even àwọn ọmọ tẹ́gbà tó wà nílé náà. Gbogbo àwọn ọmọ yẹn dẹ̀ ń jọ gbogbo wọn ń jọ àwọn ọmọ tí máa yí ògbà gbọngàn náà ń jọ jù àwọn ọmọ tó bí. Wọ́n ló tètè máa ń dà àti àṣà wọ́n lò ló máa ń dà. Wọ́n àkọ́ ló wà lẹ́ẹ̀kọ́ ó ní ẹ̀mí lọ́dún kó máa ń dà. Ẹni ti kọ́ ìwà kúndọ̀ fàìdá pẹ̀lú tó bá kọ́ dà lọ́mọ yẹn máa jọ. Mo kẹ́kọ̀ọ́ kan lálẹ́ yìí. Bàbá làárọ̀ ọmọ mi ò ṣe jọ bí èmi tó jẹ́ pé báwo ni ìṣòro ṣe jẹ́ bá wà tẹ̀lé ìṣòro máa jẹ́ ọ̀gbìn àgbà. Wọ́n làárọ̀ Èmi ṣàmù kan. On that page, we don't really still do ìsọkúsọ, but on this our page, we do ìsọkúsọ every Friday. Ìsọkúsọ tó bad. Ẹgbẹ́ yẹn wọlé, ẹgbẹ́ wọlé. Àjọ Àjọkẹ́ mo dẹ̀ off ní Friday. Olúdé tó bàjẹ́. Ẹ ti láì kí ìsọkúsọ aṣẹ́wó. Wọ́n ní fẹ́ ìpínlẹ̀ tí bàbá rí. Ẹ kì í ṣàlàyé o, Mr. Ṣẹ́gun máa ṣe yín léṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ pé dáàdì mi lẹ fi wá jọ, pé olóko dókìdókò ẹ má
wá sórí péjì. If you know you are looking for responsible man to marry, or you're looking for responsible lady to marry, please follow me at Cafe search for Ellie. There has to be picture of me getting fine Cafe or at Jockey Lifestyles. Àtẹ̀ntó bá ń wá partner náà tó ń fẹ́ bímọ fúnra wọn kí jẹ́ dandan kó fẹ́ra wọn. You're just looking for relationship, companionship, because Ọlọ́run ò dá wa ká dájú kò easy. Tẹ́ bá ti rúbìnrin tó ń kọra kò kó dó ni kò sí nǹkan. Most obìnrin tẹ́ bá ti tó ti kọra ní kọ̀ọ̀kan. Ọ̀dọ̀ kò ní ṣe é lu kọra. Àti àṣàbí ẹ̀ kọ́ra bọ̀ tó máa ń mú kọra dé gbà míì. Àti àṣàbí ẹ̀ rẹ̀ ṣé mi lẹ̀gbọ́n ẹ̀ já? Bẹ́ẹ̀ni mà. So, if you know, because honestly, losing a partner maybe through death or through separation doesn't make you stand on your own. And I've said it several times, it is not always your fault as a man or as a woman. If it is not working, it is not working. Sometimes we are not compatible and anything can happen. And so in such a situation, must you not go on? You have to go on. Move on. Life goes on. And mostly, I want to remember that they move on. And you believe they move on. And I've said it because we are always looking after our children. No esteem and not. It's just because I'm very close to it. So it's because you understand, most of the time, we are preoccupied with child caring and all that. So, and most of you know, do not kill yourself being lonely. Loneliness can kill. Most of my aunties that you are looking at, they are looking for partners. This my auntie, she's actually looking for partner. She's got her money, so she makes a partner. But she will start. I just need a companion. A companion. And then one companion. Ọkọ náà ni ìṣèpọ̀ máa dó yín. Kò ní jà fún ọkọ. Companion tó máa bá mi sọ̀rọ̀ táwọn tó bá lè ṣe HIV test. No problem. Àti àṣàbí gbogbo yẹn àwọn aṣọ yẹn lè tà. Ilé ìlú ló ṣe HIV test. Àkọ́ máa ṣe ẹ̀kọ́ tó nílẹ̀. Àti kó ìwé ìjọba ní accept àmì ìdí yóò ti jẹ́ kí n accept èèyàn mọ́. Wait, ẹ accept èèyàn. Ẹ wò ó. So ẹ jọ nítorí ọlọ́ ẹ sáré follow page yẹn kíákíá. We all need ourselves. You need somebody to speak with. If you're a man here, because most often you don't speak out. Most of you have gone through domestic violence and then you're alone. Some of you have even said, I don't want to have a don't worry, I'll give you a good woman, a very responsible woman that can, that is reasonable. You know, I'm very good woman. You can see. It's only that I will support my daddy till and daddy. I support I. But on this world, I have not supported I do. No, but anybody who has that time of my so daddy. Ó fi ọ̀pọ̀ mọ àdìní ní ilé ẹ̀kọ́ ṣe é sọ̀rọ̀. Àdìní gbọ́dọ̀ lọ ṣe test. Èmi ni number 1 tó kọ́kọ́ gbọ́dọ̀ ṣe DNA test. DNA test, that's it. And like I said, most of you that you are saying, they should just take the child because ọmọ yẹn jọba bẹ́ẹ̀. Ọmọ lè jọba bẹ́ẹ̀. A sọ fún yín, ara best ọmọ jọ stepfather. Àbí kò jọ stepfather. Ẹ jọ, Àyìndé, mo bẹ̀ yín dájú. Ẹ bá máa gbà gbogbo àwọn tó wà náà. Ẹ lọ ṣe DNA test. Wọ́n nílé tó bá ń tòwó ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Tí àwọn tẹ́ ti gbà, ẹ má lè ṣe DNA fún wọn torí ní ilé lọ ṣe ìkíní ìdásí yẹn. Ẹ ti gbà àwọn ẹ̀yẹ wọn ní o. Ẹ má ṣe bí ẹ ti gbà àwọn tó ti gbà tẹ́lẹ̀. Àwọn tẹ́ ti gbé lọ́mọ yín ṣídrẹ̀ ẹ má ṣe. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ ti bọ̀ wáyé ọkọ̀ tí. Ẹ ṣe DNA fún wọn. Because like I said, láti jọ tí dáàbì mi ti kọ ọmọ ti pẹ̀lú bàbá lè yẹn ẹ bí ẹ bá lọ bí ọmọ yẹn pé ọmọ ṣọdẹlẹ kò lè ní ẹnì kankan ṣáà ìdè bá wọn sọ̀rọ̀ for where it is all social media and at the end of the day this one too will just be social media ranting. So I just pray that
You said every children needs DNA. Well, if he wants to DNA for all of them, well, imagine what does it become my DNA, what does it keep on my why does she DNA for me? Why we man I want to answer you. Honestly, that's the only way to understand. And like I said, that child is just unfortunate to have come from both of you, that you and that woman. And I pray that they might go in you. Because number one, olóyè ní Nàìjíríà. Olóyè ńlá ní nígbà tẹ́ jẹ́ kí ló kọ ìtọ́lá àwọn ìdèyẹ náà wọ́n bá ṣe gbà. Máyégún ọmọ ọba rúwọ̀ wà ní. Nínú àpapọ̀ bàbá tó ń jẹ́ tí bàbá ẹ̀ ṣe òṣèré ìjẹ́ kó yẹ. Máyégún ló bá máa dùn. Máyégún odidi Máyégún gbogbo Nàìjíríà. Máyégún ṣe Máyégún gbogbo Nàìjíríà. Àwọn ta gbogbo ayé rú ní Nàìjíríà ni. Tí o bá Máyégún. Ẹ̀jẹ̀ ní sùkú. Ayé àjọkẹ́, wọ́n ní dáàdi yìí. Wọ́n ní bàbá ẹ̀ Máyégún pé kí wọ́n ń dalé rú. Wọ́n náà ń dalé rú. Ẹjọ́ sọ́bẹ̀. Ẹjọ́ sọ́bẹ̀. Ẹgbà fáìlì jàre. Máyégún gbogbo Yorùbá ní jáde. Ẹ tó ń pè ní Máyégún pé kí wọ́n máa gbé ẹjọ́ lọ bá wọn ni. Dẹ́rì ìṣẹ́fẹ́ sọ nǹkan kan nípa ìrọ̀lẹ́. Dẹ́rì. Kí ló ń ṣe Mr. Ṣẹ́gun? Ẹ ṣẹ́ kí ló dé rí? Ṣọ́wọ́ òkè ìṣàbọ̀ ṣe ń ṣọwọ́ yẹn. Fokódà yé wọ́n bá yàn sọ̀rọ̀ ni. Wọ́n kò jọ dẹ́mu kó ṣe máa wá pè. Fokódà yé rú bá wò ní kò ṣe lẹ́sítálì yìí fún ẹ̀. Fokódà yé rú ni o. Ayé mi. Anyway, gẹ́gẹ́ bí òye tẹ̀jẹ̀ ní Nàìjíríà ní ilé ìgbé nílò pàlà. Ewu báwọn ayé ṣe dìde sí i nígbà tó sọ pé ẹ fẹ́ jọ. Wọ́n ní ìgbàjẹ́ láàbùrọ̀dì àti àjọ̀dún Fokódà yé rú lóye wọn láàbùrọ̀dì. Ilé ìyàbọ̀ ṣọ́kòkò lọ́dọ̀ ìyẹn ṣọ́ra yìí. Àti kú ẹ̀ máa gbàgbọ́ èèyàn kù because kò jẹ́ kí n lé èèyàn kù. Ó dé máa. Ẹ wo ẹ kì í ṣàlàyé fún mi. Àyìndé ẹ máa gbọ́ ẹ má dàgbà mọ́ àwọn ẹni ibi ní gbogbo wọn. Ṣé àpò mo ti bá èyí tó wá gbọ́ okó ọkọ ní kó wá ṣe ẹsẹ̀ okó ló wá gbà. Ẹ wo Àyìndé mo ti dé ẹ má dùn gbogbo àwọn ìṣe ìdá. Nítorí ẹ gbà mí ẹ kó lè lè lòdì mú fún mi kò ní tíyàn lójú. Mo bí lè ṣe tiwa lójú àwọn tí mi lójú. Ìṣòwò ẹni Ọlọ́run kúdùs fún ọmọbìnrin tó ń pè ní Manuela yìí. Ṣé bí wọ́n ṣe rọra wọ́ọ̀kì mi? Kúdùs fún ọmọ yẹn lọ́mẹ́ka o. Ọmọ yẹn lọ́mẹ́ka o. Ìyàtọ̀ sí bó lọ́mọ́ka ó gba nǹkan tó dá ó gba connections ó gba gbogbo. Ní ọ̀bọ̀ tí ẹ mọ̀ pé nǹkan ń kú bẹ́ẹ̀. Àwọn ọlọ́dún mẹ́ta láti bí ìwọ̀n lọ́mẹ́ka. Àzọ́dẹ̀. Wọ́n ti sọ pé dáàdi yín náà gbà lọ́wọ́ ẹnìkan ni ṣá. Ká má la ó pọ̀. Owó ìyáàjì rẹ̀ kọ́ ló lọ́wọ́. Ká má la ó jọ gbogbo ẹ̀ làwa mọ̀ o. Irọ́ ni òtá ló ṣùgbà lọ́wọ́ ẹ sọ fún mi. Èmi lè jẹ́ kó ṣe rẹ́kọ̀dù mi. Èèyàn tó ní kò tó lè kọ́. Ẹ̀yìn tó ti níyàwó ẹ̀fà ọ̀ní kọ́ gbogbo ìnáwó ọ̀fẹ́. Sábẹ́lẹ̀ òkú ọ̀dọ́. Ẹ lọ jókòó ara yín jẹ́. Wọ́n ní ìṣẹ̀yìn fọ́ọ̀lù mi. Àti sọ̀rọ̀ rẹ̀ Ẹ lọ jókòó ara yín jẹ́. Confirmation. Ẹ jókòó ara yín jẹ́. Ibi tẹ́ ẹ jókòó sílẹ̀ ti ríran dé. Ìyẹn tí ẹ̀ kọ́ ní issue. The issue now is K1 the ultimate. Ọlá yóò lè rẹ̀ lọ sílẹ̀ olùkọ́ Jésù. Ẹ má gbàgbé, àwọn ayé dìde, wọ́n náà ní jẹ ọba. Wọ́n náà ní jẹ ọba fìdíkọ̀ tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú òde. Èmi Àjọkẹ́ bàbá dúró sẹ́yìn mi, ẹ̀yin máa jọba yìí, ẹ má wọlé. Ó ní kúta, ẹ̀yin máa jọba yìí, tí dàgbà bá ti di next president, àmọ́ náà òde, ó ti yẹ yìí. When you become kábíyèsí, ọba Àwùjalẹ̀ tó kú, ẹ wá gba position wọn. Ìjà kó máa bá wà lọ́wọ́ yìí, ọdún it is not. Ẹ stop. Àfi kí dáàdi yín dó gbogbo òdò tán. Tọ́ba ìjọba.
bí ọba. So wáyé bí gbogbo Yorùbá bá a ní àyè ẹ̀jẹ̀ fọwọ́. Just think about that child. I know it is not easy. You know, she has come out to call you out, unfortunately. But the man is she, we don't have to she. Oh, you easy. Go to my daughter and say, "Look, whatever." When we get to the way to the way, I am the daughter. You don't go on yai, on yai. I'm not going to carry the pool on you. Ìṣẹ̀lùmí dájúdájú lè rí gbogbo apáta ní mọ́là ayé bí ẹni tílẹ̀ mọ́ bá gbáni bàrà wò kílẹ̀ pàkà. Yes, ẹ̀ṣọ́ gba ayé níbi tó gbé yàrá. Ẹ fọmọ ní ìfìdá jẹ́ kọ́ mọ orí dé. Ìṣàwà lọ bá wí sá. Èmi ò dájú. Ṣé ìṣàwà? Dájú ni màá tó fún yín. Matt Bags, I am his daughter. He can't marry me. I'm married. I am happily married. I'm his daughter. And I will get him a good olori, a very beautiful olori. Even Manuela to sálọ yẹn mo ṣe lè pẹ̀lú àwọn bí alájà ẹni tí bá ná owó lé Manuela là ó bíire má padà Manuela. Àgbáyé mi fẹ́ jọba. Wà láìdálà tí Emmanuel bá rí ọgọ Wàsíù níwájú á gbé òdì kejì jáde ni. Ṣé ká bẹ́ẹ̀ tẹ̀? Wà láìdálà ó máa mú 440 ni. Wọ́n ò bíire ṣé ká bẹ́ẹ̀ tẹ̀? Ẹ lọ bẹ́ẹ̀ tiẹ̀. Mo ti padà síbẹ̀ láìláì. Emmanuela, wọ́n lọ wọ̀. Yóò ní àtàwá jẹ́ olórí. Kò lè jẹ́. Kò tó bẹ́ẹ̀. Ó dà. Wàá jẹ́ olórí. Ọmọ ọlọ́mọ ti mú fún un. Heartbreak ojoojúmọ́. Ẹ̀bọ́lẹ̀ tẹ̀ máa lọ́wọ́ sí ẹ̀bọ́lẹ̀. Balinga. Balinga. Ṣé Balinga ti wà? Is that Balinga? Mr. Balinga. Jáde àyànfẹ́ ti dógún lọ ni. Mr. Àyànfẹ́ ti tipẹ́tipẹ́. Mr. Balinga ni. Balinga. Balinga Wàsíù. Balinga kọ̀ọ̀kan wá ń gbọ̀n kan tá à ń sọ ni. Nà tòde. Mr. Balinga ẹ kò bá mi sọ fún dájì. Ẹni mo ti lè gbà kú. Wàhálà yìí. Ẹ wo lójú ẹlẹ́yìn yẹn Àyìndé. Lójú ẹlẹ́yìn yẹn ṣe Wàsíù ní Àyìndé. Wọ́n jẹ́ òní kọ̀ ni. 100% lóyà dájú ìfọlọ́hún búra. Wọ́n fọlọ́hún búra Àyìndé o. Àná bí wọ́n mọ̀ bàbá wa. Ẹjọ́ lówó fún Balinga wà náà ká mọ̀ wí òun ní àbó nǹkan. No, ó tẹ̀yẹ kọ́mọ̀ pé mo ní fún wa lórí àtúndájú. I am still loyal. I am 100% loyal. Ẹ sọ fún dájú. Ṣé mo bá ẹni yẹn private ìyá rẹ̀? Mo ti gbé wọn bọ́lẹ̀. Ẹni yẹn private ìyá rẹ̀. Ẹ bọ́lẹ̀ ti gbé bọ́lẹ̀ Balinga. Ọmọ ìwọ̀n fún máa gbọ́. Ẹ yẹ kí wá sọ kankan gbogbo ẹ̀yin tí a yìí on a very serious note. The Baba threatened. I know you very well. God sees my heart. Ṣé gbèjà mo gbèjà wọn bí o dájú o ìfọdọ̀ wọn bá búra o. Torí bẹ́ẹ̀ ṣe ṣe last time yẹn I'm not gonna take it and I will not take it lightly. Mi ní take it lightly. Ṣé ẹ̀yin ṣe mo pé níbi ìbàdí gbogbo yín sọ lẹ́ẹ̀kan ń sìn pé mo gbèjà yìí. Bọ́sùn wà yẹn etí wọn ọ̀tọ̀ ní tọ́ máa ń gbọ́ etí wọn. I am 100% loyal, okay? Ẹni tí wà sí ìwájú ní tèmi. I swear, Balinga, I am 100% loyal, 100%. Wọ́n ní ọlọ́run, but ìdájí náà kọ́ ṣe dáadáa. Kọ́ ṣe dáadáa, honestly we love him. Àbí ẹ̀yin tèmi kí ni kò sọ látẹ̀kọ́? Mo lọ́la yìí dà, mo ní èèyàn dáadáa ni wọ́n ṣùgbọ́n kọ́ máa ṣe dáadáa, kọ́ ṣáà kàn sí ni o. Ọmọ yẹn kù, ló ń kẹ́ kí ló ń pa yín lẹ́rìn, má ṣe ẹ́ ìtọ́sà pa yín lórí. Ẹ wò, one thing I want Daddy to know is that gbogbo àwọn
Àwọn wo ló lọ fún? Àwọn wo? Àwọn wo? Ọmọ yẹn. Wọ́n gbà kọ́ lọ ṣe DNA test. Àbí kò fún ìyá ìlú kọjá fún ló ń kọ́ máa bá ti wọn lọ. Wọ́n tún máa bẹ̀ta kọ́ fún ní nǹkan kó máa bá ti ẹ̀ lọ. Very serious things. Because Ọlọ́run kẹ́ wọn. So why is he not giving? He should be a giver and tó jẹ́ pé oyè tó jẹ ní Nàìjíríà nílẹ̀ Yorùbá máyégún gbogbo Yorùbá land. Incoming Awùjalẹ̀ wọ́n fẹ́ bọ́ Adéhùn Adéhà. Incoming Awùjalẹ̀ incoming Awùjalẹ̀ ní dájú. Bàbá yín láwọn ni òfin náà fún bèrè. Owó bèrè lẹ́yìn náà fún bèrè. Ló wá jẹ́ yẹn ni. Ẹ̀yin yóò fún ọmọ. Ọ̀nà wọn sọ child support lọ́wọ́. Àkójọ tó bá ń tọ́jú obìnrin. Ó sọ child support lọ́wọ́ náà. Èmi bẹ́tà bàbá yín o, ó lè lọ́wọ́ lọ́ọ̀dù mi náà. Ẹ mọ o. That your start. We have got a child for him and it's not a child. We are calling it scandal. But that's not the point. Mr. Bo gbọ́dọ̀ máa san child support. No, ẹ máa gbọ́ àti àṣàbí ẹ máa gbọ́ mo ṣe dáadáa kan tá àti àjọkẹ́ gan mọ̀ ẹ bí wọ́n àwọn gan ni mo fi ṣe lẹ́rìí ṣé mo parọ́. Ẹ̀rọ aláyọ̀ ẹ máa gbọ́ mo lọ Nàìjà mo pàdé èèyàn rẹ̀ ṣe lónìí ọ̀dẹ̀ náà ò ní bímọ mi sí Nàìjà ò ní bímọ mi sí Nàìjíríà pàgbà tẹ̀. Ẹ̀jẹ̀ tó wá sí Amẹ́ríkà ó wá bí síbẹ̀. Ẹ máa gbọ́ ìyàwó ọ̀bẹ jẹ́ kí sọ ọmọ ìṣẹ́ mo bẹ́ tà bá ọ mo ìfẹ́ yìí kó yìn mí pé náà ọkùnrin ní ẹ́ mo ní tó bá bí sí Nàìjíríà American citizen mo ní bẹ́ẹ̀ jẹ́ kó lọ bí sí London mo ní mo lè gbà bí sọ lọ́wọ́ lọ́rí mo ní tó wọ̀rí àṣegbẹ́ ó ní owó púpọ̀ mo máa ná mo ní ṣíbọ̀ ọmọ mi ni máa wọ̀rí kò sí ẹ̀ tí mi lé náà lórí ọmọ ó ní kò ju 200,000 lọ́ta máa ná Nàìjà ọ̀ hábì mílíọ̀n ó ní máa wọ̀rí owó tí mo máa ná pọ̀ mílíọ̀nsì ni ó tẹ̀ mí lọ ọmọ mi ṣáà ni mo nítorí ọjọ́ iwájú mo wà ní ayé mi ò sí ní ayé wàá sọ pé bàbá èèyàn ló láìpẹ́ ó dẹ̀ gba visa fọ́mọ yẹn ó dẹ̀ lọ bí sí lọ́dọ̀ kò dẹ̀ sanwó hospital lọ́dọ̀. Dáàdi yìí lè ṣerú ẹ̀ èwo lẹ́gbẹ́ ṣé tí ọba kò gbóyún bèrè wá báyìí ẹ máa gbóyún kiri ni. Ok ẹ̀yin wá ṣe ẹ̀rọ pé ó máa ṣe díẹ̀ ní ìṣúná ẹ̀sẹ̀ kan wọ́n fi gbóyún lọ fún American citizen. Ṣé mo try níbẹ̀ yàbí mi try? Ṣé mo bẹ́tà bàbí àbí mi bẹ́tà bàbí ẹ̀? Tọ́mọ yẹn ti wà London, tọ́mọ àbíyẹ̀ ti wà London. Yeah, mo lè gbé wọn padà sílé ìjọba máa ń wá London always 3 to 6 months. Mo lè sanwó ẹ̀ ṣé mo try àbí mi try yẹn. Àti àjọkẹ́ mo ní ìjà. Ó ṣe wà nílé ìjà oúnjẹ Amẹ́ríkà ló ń jẹ aṣọ Amẹ́ríkà ló ń wọ̀ London ló ń wọ̀. Ẹ kú ìnáwó àti àjọkẹ́ jẹ́ advice dájú ní. Bẹ́ẹ̀ta ẹ̀. Number 1 ẹ máa bá 1. Dídádì yìí wọ́n kó ọmọ yẹn náà. Dídádì ìpapọ̀ ẹ fún wọn yẹn wọ́n gba ọmọ yẹn. Dídádì yìí wọ́n kàkà ẹ lọ ní ìsìnyẹ́. Wọ́n gba ọmọ yẹn sẹ́rí ẹjẹ́ ká sọ kínní kan fúnra wa. Gbogbo wa ní obìnrin. Gbogbo wa náà dẹ̀ lójú kálukú ní nǹkan tó wọ́n. A ló sọ̀rọ̀ mi mẹ́ tó sọ̀rọ̀ kàn sọ̀rọ̀. Àǹtí Fáúsá ló sọ̀rọ̀. Fáúsá Tìjání ló sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni orí wọn, ókè mà, ẹ kú. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà ní ọ̀dà. Ẹ jẹ́ ká jọ ọmọ kìíní ẹ lọ gbọ́ interview yẹn dáadáa. Wọ́n gba ọmọ yẹn. Wọ́n wá kú bóun ṣe kú ní follow up. Because immediately lánàá tí kìíní yẹn ti ṣẹlẹ̀, everybody ti swipe it wa. Ìbáwọn náà sọ ọmọ lórúkọ lọ́sẹ̀ náà láwọn ọ̀gbà ọmọ. Ìyá wa tí ìgbọ́ wá ó ní ọmọ náà. Wọ́n láwọn ọ̀gbà ọmọ. Lẹ́yìn tí wọ́n ti bá máa sọ òkúrò, àwọn ọmọ yẹn gan ọmọ bọ̀ wá ní ọmọ bọ̀, àwọn ọmọ yẹn máa wọ ìṣẹ̀lẹ̀ gbogbo àná láti ṣe. Ọlọ́. Ẹ ti wọ́n sílẹ̀, oníkàlùkù ló ní problem. Ló ní problem issue tiẹ̀. Ó ní kálukú dẹ̀ ṣe lè handle situation máa ń yàtọ̀. Wọ́n ti gbà á. Ìgbà tó lọ láàsì yẹn, ibi tí problem àwọn ti ní kọ́ lọ ya pípọ̀ ọ̀gọ̀ wa. Ṣé wàá bá ọmọ mẹ́ta ló kó lọ? Ṣé ìgbà tó ń lọ tó bá tó ti ṣe ọmọ ti yẹn nìkan ìgbà ti mú dání? And secondly, nǹkan tó wà lẹ̀ yìí, advice ló ní wọ́n ní.
ọmọ tó ń lọ sí òṣèlú káàkiri tó lọ kọrin ọmọ ìlọ sùn tó ti ọmọ sí sùn. mọ́mí ìtẹ́gbẹ̀ṣẹ̀ gé ní àti sọ gbogbo yẹn tẹ́lẹ̀ àti sọ. ọmọ mẹ́ta ló yẹ kókó lọ kò sí tó bẹ́ẹ̀ kọ́ ọmọ méjì ò sí àwọn yẹn kéré. ẹ ti sọ̀rọ̀ sí ní. kí ni ẹ bí. èyí àti bàbá ọmọ méjì ti bẹ̀rẹ̀ náà. ọkọ tá à ń sọ fún wọn jẹ́ ìgbọ́kọ̀ tá à ń sọ látàárọ̀ lọ ni kí ló dé tẹ́lẹ̀ wá sí ònìkan ló wá dráàgì níta tí ò wá dráàgì bàbá àwọn tó kù tó níyà jẹ. ọmọ bá ṣe máa ń lù sí ní yẹn ló kọ̀ sí. bàbá alájẹ ọjọ́ yẹn bàbá ti fi àwọn síkírọ́rìtì yẹn lẹ̀ àwọn méjì ọmọ báwọn parí ẹ̀. wọ́n yá sí ìbò lọ́mọ fẹ́ lọ. láti ìlú gbàṣọ́ọ̀bù kan lóhùn ní sílẹ̀ ọmọ ìyá rẹ̀ kí wọ́n bàbá àwọn ìgbà ní ìlú àìláàrí àìsí ìjẹ́kìlẹ̀ ọkọ̀ ìfọ́npẹ́ta. àwọn ọmọ ìyá tó ń bá wọn nìyẹn ń wá káùntì náà ìjọba fún un. tọ́wọ́ bá ń déwú kékeré ìgbésẹ̀ wa wọ́n ti ń tẹ́tù ẹ̀ lábẹ́lẹ̀. tó bá gbé wa máa fún un. yóò bẹ́ẹ̀ ọkùnrin ìṣàdìkẹ́ máa fún mi ṣe bá ti sọ́nà we want the child to be okay because ọmọ yẹn ní potential. ṣé yóò ti ta. àwọn ọgọ́ fúnra ara wọn ti bọ́. ó dẹ̀ ti ó forí kíkọ́ jọ bàbẹ́ ó jogún orí lọ́wọ́ bàbẹ́. orí ẹ̀ ló máa wà. orí ẹ̀ ló máa lè. gbéraga ló fi jọba bẹ́ẹ̀ ẹni tó sọ pé òun ò ní ìdókòwò ẹ̀ ó kọ̀ mọ̀ fóun náà máa bọ̀. ó tún ní bàbá wọn ní tí ìdí o. ó fi ìgbéraga jù àti àjọkẹ́ náà. ìgbéraga ìpìlẹ̀ ó fi ìgbéraga jọba bẹ́ẹ̀ àtẹ̀kùn ẹ̀ àjọkẹ́ àwọn ọmọ yẹn. anyway. báwa náà ni wọ́n ṣe ìjọba fẹ́. àti falsat mọ́mí falsat àti sọ́ọ́bì bàtẹ́ pèlè ló ti yẹ yín bá ṣe blame àti náà la blame ọmọ yìí but one thing we have to say the truth torí àwọn obìnrin tó wà ní nàìjíríà most of them pé wọ́n máa ń ranjú mọ́ married men tó máa ní pé mo ti bímọ orí mi ò foyún o kọ́ máa foyún di ọkùnrin mọ́lẹ̀. ẹ mọ̀ pé bíi ẹ mọ̀ pé kábíyèsí yẹn fúnra rẹ̀ ló sọ òtítọ́ aládẹ̀kọ̀ fún àbúrò jọ ni ẹ mọ̀ pé kábíyèsí ṣe máa gbé jẹ́ ìṣọ́kùnrin ṣòbí ni aláyé náà wá rèé pé àkòlè lónìí ẹ gbàgbọ́ irú ẹgbẹ́ lọ́jà àtọ́tọ̀ ni wọ́n dùn lọ́dọ̀ tí wọ́n dùn lọ́dọ̀. mi ò gẹ̀ẹ́sì gẹ̀ẹ́sì òkè yẹn mọ́ mi. bọ́lá tún já sí. kábíyèsí wọ́n ní ọ̀dà náà kọ́. ṣáà ìdílé pé kábíyèsí. tó kábíyèsí sọ̀rọ̀ kọ́kọ́ fẹjọ́ tuntun ti kú yẹn. ókè tó sọ wá wọ́n ti wá sọ pé lesbian. bẹ́ẹ̀ni. Anyways, mo fẹ́ advice dáàdì ní ẹjọ́ má bínú. aláyé ò lẹ́kọ̀ọ́. ẹjọ́ má bínú. dáàdì àti àjọkẹ́. ẹ̀ẹ́dẹ̀ kórúkọ wẹ̀wò ní dáàdì àjọ. dáàdì àti àjọkẹ́ ẹ lọ fúnra yín ní brain. èní la rí o lóòótọ́ ẹ lè ti wò pé ti ṣiṣẹ́ owó sílẹ̀. bọ̀yìn kankan wà tó yẹ pé yòókàn ò ní ní àǹfààní sí owó ẹ̀. ṣe mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ dementia ni tẹ́ bá lọ́wọ́ dementia at the age of 70 ṣe mọ̀ pé gbogbo nǹkan tẹ́ níyẹn gbogbo àwọn ọmọ kọ́ ló máa kárí ẹ máa ro ọjọ́ lálẹ́ ẹni tó náwó sí sàárè ẹ̀gbọ́n pé bí kẹ́sì mi sí wọ́n wù dànù wọ́n tabẹ̀ ẹ hùwà dáadáa torí ẹnìkan torí ọ̀la ni ẹ rántí pé bímọ obìnrin mo sọ́rí ìwà yín ni ò jẹ́ káwọn ọmọ yín mi orí ibi gidi sọ sí ẹ ṣàánú wọn àwa náà tá à ń pariwo lórí tiktok ẹ ṣàánú àwa náà ẹ má jà sọ̀rọ̀ lásán ẹ fúnra yín brain ẹ yé ṣe rọ́bìṣì ẹ yé jápojápo kiri àwọn ò tó bá yín sọ̀rọ̀ o ṣùgbọ́n tó bá mú tó bá lọ gé kéékèèké yóò máa kàn yín lára ẹ tún ara yín ṣe o àgbàlẹ tí ń dà lọ yẹn o. aláìyá ọmọbìnrin jọ ó jọ burúkú ó dà ẹ̀yin lẹ́dẹ̀ wà ń bá mi jọ kù sílẹ̀ yìí ẹ jọ ẹ ṣàtúnṣe èmi ò bẹ̀ yín o ìṣàtúnṣe ṣáà ni mo mọ̀ ọjọ́ alẹ́ yín lè dà ẹ ṣe. ọmọ yẹn jọ wọn tẹlutẹlu tìmútìmú tójútójú kí ló dé. pẹ̀lú ẹnu jàbàtì yẹn náà wà bẹ́ẹ̀.
I'll join. I pour. Same no, same now. Ilé ọmọ ṣá, èmi kò mọ̀ pé ó jọ màmá, ó jọ grandma. Bàbá dẹ̀ kù díẹ̀ náà, díẹ̀ náà. Ó jọ grandma ju Wàsíù lọ. Ó jọ grandma náà tẹ̀. Grandma tó sọ pé òun ti rí kejì kùnà. My second account is cafe, that's it, where we do matchmaking on Fridays. Ṣé rí gbogbo làwọn èèyàn fẹ́ wá do matchmaking on Fridays. Thank you so much, Lasha. Love you, much love. Thank you, ma'am. Much love, ma'am. Mama, I expect you next time. Àwọn ọ̀rọ̀ ilé làwọn wà, ara ilé làwọn. Ẹ tó gbá lọ sí, ẹ kà lọ sí ìṣẹ́jú kan. Mísà ìdìbò ẹ̀ lọ́la tíkẹ́ẹ̀tì ẹ̀ ọ̀rọ̀. Ẹ má bínú mi mọ̀ pé ti dé bí látẹ̀kùn, ẹ má bínú àbí ẹ̀jẹ̀ àti ilá ẹ̀ sọ̀rọ̀. Àwọn ohun mi, mo ṣàkóso ládàá mi fún sẹ́mi. I love you, ma'am. Aunty Ken, oh, I love you, sister mi. Mo lè wà látàárọ̀ Aunty Ken níta dẹ̀ tí ń sọ̀rọ̀ dájú mi. Wow. Thank you, ma'am. I love you, sis. Oya, go on, ma. Priority, go on, ma. Thank you, sis. Thank you. Ẹ ti fi dáàdì mi pawó lé mi. Gbogbo nǹkan táwọn yẹn lọ sí sọ, èsì àtẹ̀lẹ́ sí ti gbogbo nǹkan tí mo bá sí. Ṣùgbọ́n the daily experiences àti gbogbo nǹkan tó ń wọlé. Àwọn tó bá ní teenagers ní pé àwọn tó bá ló mọ pé tó ń lè bá sọ̀rọ̀, jẹ́ ká sọ ṣùkú tó wá o. We need to educate our children. Ọ̀rọ̀ pé ọmọ mi lọ léèwé, ó graduate, ó education, ó ṣe lọ́ọ̀kọ́ ọ̀rọ̀. So many things we need to tell our kids, female children especially, back in profession of that. Àti bákan ìlú àti àbúrò ìta wọn o, a láti jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n wà independent in everything. A láti jẹ́ kó mọ̀ wípé it is not about gender. You can do it. Kò sí tí ọkùnrin ṣe tó wù lè ṣe dúró lórí ẹsẹ̀ méjèèjì because wọ́n ṣe gan-an, wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n stable, wọ́n wà independent, wọ́n wà equipped ètò jẹ́ kó kọ́ṣẹ́. Ọmọ mi wà 200 level, ó ṣàbẹ̀rẹ̀ exam ìlànà ó lè sọ fún ó wà tó lọ kọ́ṣẹ́ mọ́. Ìyá ìfẹ́ ọmọ amẹ́ríkà lọ́wọ́ mi kẹ́ ẹ wá wò ó ṣe amẹ́ríkà ṣe é no no àbá ṣe é tó bá dé ẹ lọ́wọ́ amẹ́ríkà ló ń jẹ ọlọ́ ṣe é bọ̀ ọdún mi wà dé ẹni ìwé wọn ẹni ìwé wọn Jẹ́gẹ́dẹ̀ drop. Ẹ má bẹ̀rù wa. ẹ̀rù bá mi ò, mo ti fẹ́ gbé mo ti fẹ́ fà lọ. Àwọn ọmọ wa ọkùnrin kan àti olè kan lè jẹ́ kọ́ lè pọ̀ dáadáa kọ́ lè mọ́ bá dojú sí wa lọ́jọ́ wa pẹ̀lú ìwà kúkú tó wà lọ́wọ́ àwọn ọmọ rẹ̀. Àkátó àwọn ọmọbìnrin wa náà á jẹ́ kó bó ṣe é ṣe láwùjọ bó ṣe é ṣe nínú ilé. Àwọn ọmọbìnrin wa wọ́n mọ bó ṣe ń ṣiṣẹ́ fún mọ bó ṣe ń ronú. Emotional intelligence can never be overemphasized. In my own corner, I've got experiences, personal one, I've got from friends, from family, cousins. Emotional intelligence is something to show me kí a wá bá ṣe máa mú nípa ẹ̀ àbí ṣe lójijì course bàbá ti ṣe lọ́pàá tó dé káwọn ọmọ wa ṣe. Nítorí wípé kò sí bẹ́ẹ̀ ṣe kò sí ọ̀nà tàbí gbòògbà. And that's the major problem. The society will always see women this way. Personally, kò sí èmi ò gbọ́ kò ní ti lórí obìnrin náà lórí. So ẹ sọ fún mi bí a ṣe fẹ́ wọ̀ àṣẹ fẹ́ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́. Bọ́ọ̀lù àṣẹ fẹ́ jàgbọ́ ju wípé àwọn tó bá jẹ́ èso wa kó tó wọ family is the clinical unit is the first unit to send them and try to know. See family
tọ́jú àwọn ọkùnrin àgbègbè wa tó bá dé society kò máa ní bàjẹ́ tó kù yìí. Tátàlátọ̀ ọkùnrin wa tọkùnrin wa gbogbo ṣe ń wà ní inú ilé pẹ̀lú bí àwọn olóṣè máa tún bọ́ síta ọ̀gbọ̀n láwùjọ á máa máa dínkù díẹ̀ nǹkan máa bàjẹ́ ṣùgbọ́n bí grandpa ṣe balẹ̀ ayé jẹ́ lọ sí òsùn náà pàtàkì àwọn tá a mọ̀ nìyí tó ṣe bọ́ ta àsìkò yìí ní ìṣẹ́jú tá à ń sọ̀rọ̀ yìí ẹlòmíì ṣe lè bọ́ ta yìí wọ́n kàkàkà àti kàwé 50 kílódé ṣé ẹ̀yin nìkan ni àrùn kọ́ pé àwọn obìnrin ká máa mọ nǹkan tá à ń ṣe young ladies ẹ jẹ́ kó ní dúró pé ẹ mọ nǹkan tá à ń ṣe it is not about money bẹ́ẹ̀ bá ní ibi tí ẹ lọ gbọ́ àmì tó wà nǹkan ti bàjẹ́ má jẹ́ kó bá ìláyé jẹ́ ẹ̀yin jẹ́ bàbá láyé láyé jẹ́ tí o bá ti sí ọ̀nà pẹ́fà gidi bá yọ̀ lọ bẹ́ẹ̀ tí o bá ti lè o ò lè sọ wípé o wà rí ẹ̀ torí wọn pọ́n lóru wọn pọ́n lóru wọn bá gidi wọn lẹ́nu wọn bá gidi báyìí lò àìsàn ni mo ṣe pé èkó ó fi hàn wípé grandpa ò tiẹ̀ kún rú ẹnìbọ̀dì wọ́n kàn ń da mìíràn lọ. Ìwà wo àwọn tó lóyún láàrin àwọn tó tiẹ̀ tó ní ara ń kú ṣé ẹ̀ tiẹ̀ bẹ̀rù lórí ni pé ẹbí kan hàn ọmọ yìí ń bọ̀ because tí o máa ṣe pé lè lóyún fún lọ́gbọ́njá lóyún fún. Àní mọ bí wọ́n ṣe ti ba nǹkan jẹ́ tó ní àwọn nǹkan tó ti tọ́ ti dáàrú lọ ní làákà ìgbẹ̀mí ọjọ́ orí tó sì tún lọ ń lówó fún àbúrò ní báyìí títí ẹ̀ torí pé wọ́n jẹ́ kọ́kọ́ gbogbo àwọn tí ò pọ̀ pé nǹkan ti bàjẹ́. láti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà it's not because it's only one àìmọye obìnrin ní nàìjíríà táwọn ọmọ ladies máa ń gbóyún lọ bá because they believe that it is only a man that can take them. That is where I'm ibi tí mo sọ ọ̀rọ̀ mi tí mo sọ orí èsì mi financial independence. Fún mi ni wọ́n ká jẹ́ kókó gbogbo mo bá káwé ṣe dádúró lórí ẹsẹ̀ ọkùnrin kọ́ ló máa fún ẹ lóko owó ọkùnrin ni kò ń ṣe owó ọdún gbogbo kò ṣe owó ọdún lẹ́yìn kò ṣe owó gbogbo yìí o ó lè decide ní àwọn olùkọ́ ìsílẹ̀ kò wá nǹkan ọmọkùnrin rẹ̀ ìbádẹ́ torí wípé ó gbówó lórí rẹ̀ ṣe fẹ́ fẹ́ ojú yìí máa bó ojú yìí máa bó ọkùnrin lówó lórí mi ṣe fẹ́ lọ fẹ́ ojú yìí á bò orí ẹ̀ńtẹ́ fẹ́ lọ bá ojú ọ̀nà lẹ́tijọ́ níyì ó délé ẹ̀ I understand bó ṣe lọ ṣùgbọ́n iṣẹ́ yìí ni kò lè fi òun àbí tó lè ṣe bí ọwọ́ bẹ́ẹ̀ iṣẹ́ owó ó ní kò lè fi ilẹ̀ financial independence emotional intelligence obìnrin láti máa jẹ́ lẹ́nu ni you have to owó jẹ́ ọdún láti mú dúró ṣiṣẹ́ tẹ́lẹ̀ ìdí ọ̀la èmi yẹn tí mo máa pariwo fún mi because it presently tó ń ṣàǹfààní fún èmi ni if not mental health láti gbàgbé mental health láti gbàgbé àti àwọn nǹkan lókè bí ní last month ẹnìkan mo gbọ́ ọ̀rọ̀ yìí family friend mi ètò tí mo bá ti ríra nínú ti sọ wípé ọkùnrin manipulate nínú ẹ̀sìn ìjọ wípé ọkùnrin manipulate kò jẹ́ kó ṣiṣẹ́ níbi pé wọ́n á fa àìsàn fún òun ló sẹ́ẹ̀dì sábà níbẹ̀ òun ló sẹ́ẹ̀dì sílé òun ló ṣe kankan ó ní àdá and ṣé medical doctor ló rẹ̀ láti medical doctor ìmọ̀ ibi tó jẹ́ méjìlé òun ṣàkóso mẹ́tì tó kúrò ní ọkọ̀ manipulate kò jẹ́ kó ṣiṣẹ́ ó ṣàǹfúnlóyún jẹ́ pé kúrò ní mẹ́ta kan ó má da gbogbo ìrìnàjò rẹ̀ ó ti jẹ́ pé lè ní oníṣẹ́ mọ̀ pé ẹ̀kọ́ kan máa sí ẹ̀kọ́ kan máa ṣọ̀rọ̀ ẹ̀ lọ́kùnrin tí òun ti wà ní kúrò fúnra tí òun ti wà ní kúrò ní ẹbí báwọn bá ní wọ́n ṣe inú ẹbí tó lò mú náírà ètò mẹ́tẹ̀ wọ́n fi yáwó ṣáṣẹ́ sorry. nígbà tí ẹ̀kọ́ ti sí gbogbo ọdún mẹ́ta kò sí kankan pé ní tẹ́lá fún ọṣẹ ní òní tí mo bá yín sọ̀rọ̀ ọkọ̀ ti tì wá sí nàìjà tẹ̀lé mú wọn mental health ẹ̀ ti dàgbé ní wípé balance ìjọba ní ìlọkùnrin tí ń gbé kiri lọ àwọn ọmọ tí
nítorí ẹ̀ fi kárí àti sílẹ̀ tó ò ṣiṣẹ́ tó yẹ kó o ti jókòó tì lọ́rùn tó jẹ́ pé tó bá ti ń ṣe nílùú kan wọ́n ṣe máa ń tì tí o bá ti lè tọ́jú ọmọ ìju ọmọ sí Nàìjíríà ẹjọ́ bí mi. sẹ́ńtímẹ́ǹtì òṣì la máa fi sí nǹkan ní ìṣòro obìnrin ọmọ mi kò sí tó ní kò sẹ́ńtì ọmọ jábọ́ lẹ́nu ṣùgbọ́n ṣe rí if you continue to accept the fact pé obìnrin nìkan ló ń tọ́jú ìyá la fi ń jẹra wa ètò ká mọ̀ pé iṣẹ́ àjọṣe owó mi bẹ́ẹ̀ ni o tí wọ́n máa ṣe orí mi pé owó ẹni má fọkàn sí pé owó ẹ ọkùnrin lè dùn lákúdá gbá ọkùnrin kò sí wọ́n kálukú pé gáàrí anything can happen in the next minute ẹni tó náà fẹ́ máa sunkún ní Lamborghini níbo ló wà lókè ẹ jẹ́ ká ṣe làákàyè ẹ jẹ́ ká sọ fún àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó yẹ ṣe pọ̀ tó yẹ pé wọn ò understand how it works dúró tó and be very bold take courses when you think you cannot do it join communities tẹ́ bá wà ẹ ṣe courses can move actually that movement that ability that resilience ó máa ń pa ọkùnrin kú ẹ̀mí ló máa ń fẹ́ bọ́. I'm telling you from experience. Also from experience. You know what it is to make it here. Examination over. You can do it. Mother, another people be Kade, a people who get back to people. Only people I will bring the quality. When you can be 20 kind of come for you, I'll be able to get the potato. Ìyẹn ló máa jẹ́ kí ẹrù yín fúyẹ́ kẹ́ ẹ lè ṣe kíni kẹ́ ẹ lè gbé ẹrù yín kẹ́ ẹ lè move kẹ́ ẹ lè plan kí you need to move forward you need to develop your brain you need to develop your sense of reasoning when you take courses when you go for courses when you go for conferences ṣe pé ká jókòó lórí ká ṣe obìnrin yìí tó bá jẹ́ wípé ó kà gbé ọkàn bóyá ìdílé ẹ̀jẹ̀ àbùkọ́ ṣẹṣẹ́ fún obìnrin yìí ṣe. Kí lẹ́nu pé wọ́n nílà ṣe ló gbé báyìí lójú torí wípé ó mọ ọkọ tó fẹ́ lọ nígbà tó ní nǹkan tí òun ní nǹkan tó lè dúró tì tí ò bá ní nǹkan tó kò lè kúrò àwọn tí káwọn kò ní ṣe làákàyè àwọn ní ní gbogbo ìgbà àwọn ní ní gbogbo ìgbà lọ́kọ̀ káàkiri ẹ̀rọ kò tí ì lè jù ní ẹ̀ ṣiṣẹ́ sílẹ̀ ìfira iṣẹ́ sílẹ̀ àwọn kò lágbó sí ọmọ ayé ní kò ní ìrìnàlẹ́ kanáàlẹ́ ọ̀ wọ́n á dẹ̀rẹ̀ yọba yẹ pé wọ́n tẹ̀yìn lára ẹ̀ fún ìsìnkú ẹgbẹ́ pátá ẹ dúró tán ẹ jẹ́ káwọn obìnrin dúró tán just learn anything that will keep us busy ẹ jẹ́ ká ṣe courses àwọn ẹgbẹ́ mọ̀ Nàìjíríà àwọn Nàìjíríà sì wọ́n ti yàtọ̀ àìmọye àwọn wọ́n ti ń pè IT kìíní tó ń ṣe short courses kọ́sọ̀ọ̀ṣù kan kọ́sọ̀ọ̀ṣù méjì mẹ́ta owó ká fi ń ṣe lẹ́kọ̀ọ́ ká fi ń aṣọ ẹ̀dá ẹ jẹ́ ká lọ mú IT courses look at book right lọ́jọ́ tòní IT ẹ̀wọ̀n page tó lọ ṣe courses ó mà ti di grammar tó lọ dá mú course the courses are there already check it the time we yes that's the bitter truth that's a money fún àká 633 form fún ìlú 633 form tó bá ká ní tó lọ sí university nísìnyí tó bá mọ tó ń ṣe ó ní láti lọ sí university ó ní àjókòó yàrá ìwà ṣe online wọn ká wà relevant and aṣọ ẹbí lọ́jọ́ ọ̀sọ̀ọ̀sẹ̀ ẹ̀gbọ́n ẹgbẹ́ kálukú máa ń let's improve in ourselves ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe ẹ jẹ́ ká máa gbóyún káyé gbóyún gbòde kiri fún àwọn ọkùnrin tí ò ní láárí tí ò ní lówó lọ́wọ́ kan làákàyè I'm a big man a lot of them what they do they can't live with ṣé ní láti sọ fún obìnrin pé kò ní fẹ́ ẹ ní wọ́n ò fẹ́ pa ẹ má jẹ́ ká gbàgbé kí ló ti ń pè ẹni wọn girls tó tẹ́ pé wọ́n ti wọ́n báyìí over 1,000 ọkùnrin nǹkan lè ṣe wọ́n bálabàlà. Improving themselves. They are doing very well. Look at young girls.
ti jẹ́ kí àwọn ọmọ yìí kọ́ mọ nǹkan tó wà tí take we have a lot of them àdúró lókùnrin kankan you can have your money you can work hard and have your own money right kọ́ àwọn ọkùnrin máa ń gaslight wọ́n máa ń manipulate olówó pàtó lọ́wọ́ kò ní gbọ́ ti dé wọn wọ́n ṣe bí ẹ lé ní wọ́n kọ́ lọ́wọ́ lé olówó ṣe lọ́wọ́ lé olórí mi tẹ́lẹ̀ I know I'm not plateau. I have got responsibilities as well. Èlò ni mo fẹ́ bí ẹ tó fẹ́ fún mi. Èlò ni mo fẹ́ bí ẹ tó fẹ́ fún mi. Lóbìnrin kò ṣe wá ní ṣiṣẹ́, lóbìnrin kò ṣe ní kàwé, lóbìnrin kò ṣe ní kọ́ṣẹ́. Wọ́n máa lọ jókòó tí ọkùnrin kan pé iye tó bá ti mú wá nìyẹn. Ní 2026 mo ní ọlọ́run. Jẹ́ káwọn obìnrin ṣe làákàyè. Ká lè jẹ́ kí àwọn àbúrò wa àwọn ọmọ tá a bá bí kí wọ́n understand into at stake. A lot is ahead of them. Ó kọ́kọ́ jí obìnrin náà ṣọ́tún wà ní. Mo ní kó mú ṣòkòtò kó sàn. Level tí ọmọ ọkùnrin not just one girl. Because ó ti gbàgbé ọlọ́run ikú ò ní pamọ́. Rate tí mo bí rate mo ṣe handle rẹ̀. Rate mo ṣe handle rẹ̀. Level of dependency. Level of independence of ọkùnrin. Ọkùnrin wa kan máa jẹ fún wa try gan. Nítorí wípé investment tèmi nìyí. Gbogbo energy tí mo fẹ́ dorí ẹ̀kọ́ nìyẹn. Wípé ó máa má rí á ní tí màá ti fi lè lọ́wọ́ tó máa rí. Má expect èyí tó bá rí lọ́dọ̀ pé it's a plus. Wọ́n á délé ọ̀pẹ láti bí wọn tó wà ní ìbálò kàyé. Ìyà jẹ́ láti fi àjọ ọmọbìnrin wọn. Gbogbo tó máa kà ó máa kọ́. Nítorí wípé ibi tó ń lo application ní o kò ń ṣe pé fẹ́ lọ kàwé ìwé kankan. Wisdom tó ti ní nílé bàbá àti ìyá ọ̀fẹ́ làbá ẹ̀ lẹ́kọ̀ọ́ ìsọkùnrin kankan. I can say it anywhere. Ó fẹ́ kí ọwọ́ obìnrin jù lórí lọ. Ìdí ká mú kọ́tà ṣe. Ẹ̀yin ti wá lórí láti bá dé ilé ọkọ̀ yóò ní mo ṣe masters. Ṣé ẹ̀yin ṣe láti ìyá àgbọn ṣe expect kó ta kó rárá o? Tó bá ní oyún àbí wàá gbà ní ọwọ́ ẹ̀yin ṣó padà lọ ṣe masters ẹ̀. Professional course tó fẹ́ ṣe. That is tí ó bá di gómìnà yẹn ṣe mistake òun ní iṣẹ́ olú ṣùgbọ́n ọmọ tó bá bí gbé wá ṣùgbọ́n mo lè gba kẹ́rà fún ẹni kò bára yẹ orí mi kò dúró àzìyá ẹ̀ èmi kò dúró èmi kan ṣe kí n lè bí ìdára mi sí foundation ti wọ́ ni àwọn obìnrin àti ríra wa as attachment àti ríra wa bí ẹni pé àìṣoríire láì ṣe pàwọ̀ pẹ̀lú ọkùnrin wọ́n lè ṣe dúpọ̀ fún àwọn àǹtí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa bá wa àwọn tó bá máa bá a sùn lórí emotional intelligence financial independence a lot of things tó jọ máa wò mí ẹ̀jọ̀ á ní ìdẹ̀rù ọ̀rọ̀ yín máa rìn. Honestly, we've tried so much, so many times. You search for the cafe. This is the page. You just follow this person's name. Follow it. Follow it. Mommy, thank you so much, Priority. Sincerely, yes, emotional intelligence is very good for women, especially we women, because we know that most of us, woman for was saying, and I'm some other for was saying, because I eat it, and we do preach it here. I've said it that so many of us we think that we are suffering too much shit. Àbí ọkọ mi mo gbàdúrà àwọn kan yìí wà ní ọdún tá a sọ yìí lọ́yìn gbàdúrà lọ́yìn kúlẹ̀ fún ọlọ́run ṣọkọ mi ní lórí ire kí ló ṣe wò kí lórí kúkú lọ́nà ló pè tiẹ̀ láti ọ̀gbìn wa. So what a man can do, a woman can do better to me, and that is what I'm saying. Tí o bá kì í ṣe pé ọmọ yẹn náà ó rura ẹ̀gbin náà tó ti yẹ yìí for years tó ti wà pẹ̀lú wàásù. Oh, you suffer me. Okay, she got married to another person. What happened to the marriage? Only to me. Just follow this page. Cafe. Look at the cafe that's talking. Follow this page. Only on me. Follow the page. Don't sorrow the other way. Cafe. That's the cafe. See, we big beginning. So we will continue to, make the awareness for our ladies. Yes. Financial independence on the market could be reducing abusive marriage, because most of them cannot stand on their own, and that's why in Nigeria most of them are doing it. Here I am at Jemo, we must be at Jemo,
wọn ní kúrò ní marriage yẹn nítorí kíni nítorí pé they cannot stand on their own. When a woman can financially stand, irú wọn lè máa ní tó máa sọ fún ẹ pé no to help with you. Solani. Yes, ma'am. You want to say something? No, ma'am. What do you want to say? Just enjoy the program. Yes. Thank you. You're welcome. All right. Reality, you can go on. Reality. Yes, ma'am. We are enjoying your lecture. Ẹ̀yin gan bàbá lecturer, ẹ̀ mọ̀ bá tí mo ti lẹ́nu lórí péjì yìí. Oh, God bless you. I'm not the only one saying it. They are married and boy. So, mo fẹ́ nǹkan ti bàjẹ́ gan ẹ bá gbọ́ àwọn obìnrin náà ní owó kékeré báyìí àbí àwọn ọmọ ṣe ti ẹ̀mí child care àti ọmọ ìlú òyìnbó yìí mọ̀ iṣẹ́ wọn child care lè fi máa fẹ́ fi máa pay obìnrin mọ́lẹ̀ ọmọ tàjọ bí be bold enough to face the problem. When you face your fears, before you know it, wọ́n kálukú máa bọ́ fún ọmọ ayé ẹjọ́ bí mi ẹjọ́ máa ṣiṣẹ́ mi ẹjọ́ lẹ́bi ni you've got responsibilities both of you. Ọkùnrin yìí sọ wípé òun ló máa handle finance nílé no handle yourself handle mine. Wọ́n kálukú ń dà ní ẹ̀kọ́ bó ṣe lọ. Lóòótọ́ Nàìjíríà ni kò ṣe rí ṣùgbọ́n ṣáà nínú Nàìjíríà tó kò ṣe rí ó yẹ kí nǹkan náà ti máa yàtọ̀ díẹ̀díẹ̀ pẹ̀lú bí àwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ social media yìí ká máa lò positive day. Ẹ jẹ́ káwọn òkú wà positive about the positive side of things ní ká máa mú ní ká máa ṣe àwọn ibi tí wọ́n ti máa gbọ́rọ̀ gidi ẹ̀ lẹ́dàá obìnrin bẹ̀rù tíra ń wà lẹ́yìn tí wọ́n àti gossips àtẹjọ́ ní ká máa ganu sí aganu sínú yàrá yìí ni aganu sí lọ́dọ̀ ọmọ ọ̀dà wà sí aganu sí ń bẹ̀rẹ̀ aganu sí ṣùgbọ́n ìjọ aganu sí tó dá máa ráǹfààní bẹ́ẹ̀ ní ká máa ṣe àbùsí tá a fẹ́ ṣe nípa kó jẹ́ tó jẹ́ pé àárín nǹkan bẹ̀ ló ṣe ibi táàtì ló ṣe tó tó pé àti ní rí nǹkan lásán àmọ́ waste data wá sí àmọ́ waste time wá sí lè kàwé tán ewu kó síìsì tẹ́ ẹ bá ṣí system lásán ìgọ́gùn bosses lórí nǹkan ẹyọ kan èyí tó wọ́n tó àwọn iṣẹ́ tó wà pẹ̀lú ẹ̀ wọ́n ti pọ̀ jù nínú ìlú fẹ́ kà ẹ bọ́ sọ́dà IT ẹ bọ́ sọ́dà computer science ẹ bọ́ sọ́dà health ẹ̀yẹ́ ni mo ṣe ìjọ ìṣòro àwọn program nǹkan ẹgbẹ́ mi ṣe ń sọ̀rọ̀ mental health ó wá gbé kìíní ẹ̀ jáde mi ṣe sọ pé I think I need to go for this course because what the way she contributed to what we were discussing that day I really felt it like no you need that to do I need to go for it it is not for no I'm also for myself, for my family, for people, the impact on me as well. So, we should go to where we learn till we die. We learn till we die. Why come and learn negative things? I'm not sure what you can learn to and find it for what. So many things we can do with our data, with our system, with our phone, with our time. As opening, they need to come and follow what we're saying. Things are changing, but I won't lie to you, the rate is slow. At this point, in 2026, July, so many ways you can prevent yourself. So many ways you can prevent yourself. And when you're bad around, we want to feel like ice. Why can't you just prevent yourself? You're adding baggages to baggages. Imagine. They are 50s. When you're in a relationship, all just because you just want to have a relationship, not because you just want to have a relationship. You want marriage at your age. One of the things, more important for the down is self-love. Self-love. Self-love.
ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. That's the first thing. Tó ń bá ti nífẹ̀ẹ́ ara wa lẹ́yìn òde nífẹ̀ẹ́ lọ. Àwọn ọmọ ẹ̀rẹ́ ló ní ìbáyìí. Èrò kò ń ṣẹ̀ṣẹ̀ dàbọ̀. Ó ti ṣiṣẹ́. Ṣùgbọ́n kò dá kan tó jẹ́ wípé nígbà tó bá ń kúrò lẹ́kọ̀ọ́ tó tún lọ òkú. Ní street yìí lásán níbi mẹ́ta làwọn ọmọ ilé. Ṣé làǹkà ìwà fún àṣà àwọn ti jẹ́ oúnjẹ? Ṣé kò fẹ́ lọ? Máa dún ní tí máa fi kú tí mo ṣiṣẹ́ tí mo ṣọ̀. Mo máa dún tí máa fi kú mi. Gbogbo tí bá fẹ́ rà máa bọ̀, ó ti níbi tí máa kọ́ sí. Ní tí mo ní ìdí máa rà láti bọ́ sí mo ń ṣiṣẹ́. Gbogbo ó yẹ kí n mọ̀ nǹkan tí mo fẹ́ fún ara mi. Kí ni iye mi ní láti ní pàtíkì tó yá mi aṣọ tó lè máa rà. Àwọn obìnrin àdúgbò ló síbi tó yẹ wò. Ìpínlẹ̀ ọba gbé lágbájá gba 10,000 pounds. Àtẹ̀gbàdà àmì 5,000 pounds. Kí ló dé? Tó bá lè save ní hàn, ó wá rí ìlú fi ṣe. Ó wá ń ṣe obìnrin inú ìjìká fi kàn ṣe ra wa. Nílé tó ní ìjọba àkọ́kọ́ tí wọ́n máa gbókèrè, wọ́n máa gbá obìnrin. Ní 2026, àwọn obìnrin ṣe ń rò pé mi má jẹ́ ṣe kan lẹ́yìn ọkọ mi. Lẹ́yìn pé mo sọ fún pé mi tí mo ra lẹ̀ sí mi, ohun tó wà lórí ẹ̀ wọ́n máa rí létà. Kí lẹ́ni mi sọ fún ẹni bí mo ṣe ń ṣiṣẹ́ mò ń jọ́lẹ̀ pé this is my project. Àwọn kò dẹ́gbà àwọn máa fi pé wọ́n máa fi kú ẹ lọ́jọ́ ọ̀la tó bá ṣe. Wọ́n á sọ ní pé ó ti fowó ra mẹ́kọ̀ọ́ ó ti fọwọ́ ṣe pàtàkì. Ayé bá sọ ẹ́ dà. Ayé bá sọ ẹ́ dà. Ó ń fi ìbúwẹ̀ ó dọ̀la. Ẹ jẹ́ ká ṣe làákàyè. Ẹ jẹ́ ká ṣe làákàyè. Ẹ jẹ́ kó pè wá ní àjẹ́ ọ̀hún. Ó dáa ju pé àbọ̀ ká bá fi làákàyè fún un. Nítorí gbogbo ṣe ráwọn àwọn obìnrin tó dúró tán yìí. Ṣé àwọn obìnrin tó máa ń dúró lórí ẹsẹ̀ mi? Àwọn ọkùnrin dírẹ̀dì wọn. Ẹ bá wà ní kọ́nà àbí tó ti sùn. Ẹ bí wípé wọ́n mọ nǹkan tí ṣé ní kó identify ẹ̀ tó máa gba rubbish fún èmi ẹ̀jẹ̀ ni mo máa ń wà tó fún un. Mo ti rí kó o lè bá mi gbé dáadáa. Á fún ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀ ni o. Ìwọ́n ti ẹ̀ kìíní kan. Because tó o bá ṣe bẹ́ẹ̀, á lójú ẹ̀ rọ̀. Gbogbo nǹkan ló máa fi lọ ẹ́. Gbogbo òṣì ló máa fi lọ ẹ́. Bó o ṣe táyé ló máa fi lọ ẹ́. Ṣùgbọ́n ṣé láwọn tó sọ lórí yìí ni máa ń gbẹ́ wọn sílẹ̀ báyìí. Èmi ò mọ̀ ọ́n lọ bá. Wọ́n mọ̀ wọ́n tó mọ̀ lọ bá. Wọ́n mọ̀ wọ́n bá ṣe dáradára. Ẹ̀rọ náà kò lókè discuss. Wọ́n máa ń sọ̀rọ̀. Wọ́n máa ń sọ̀rọ̀ nípa ìyàwó àgbàdo. Àgbàdo kan ní fowó ẹ̀ṣẹ̀ rí. Ní fowó ẹ̀ṣẹ̀ rí. Wọ́n fẹ́ gba owó mi. Bàbá fọwọ́ ra mi lára máa sọ pé ilẹ̀ wà ká ilẹ̀ bàbá. Wọ́n bí àjùlẹ̀ sí àṣìlá arákùnrin. Tó bá dẹ̀ kan náà máa ṣe gbogbo nǹkan máa ti di á. Ọkọ mi ní òun ṣiṣẹ́ ní owó òrójú owó òró òfin sójú rí. Bí mo ní. Ohun tó bá dẹ̀ fẹ́ ṣe, òun á sọ pé òun nímọ̀ òun, wọ́n á take decision ni o. Wọ́n ti take decision ni, wọ́n á sọ pé ó gbójú ni o. Ẹ̀rẹ̀ ṣùgbọ́n nǹkan tó máa ṣe lẹ́nu láti mọ̀ ni. Tèmi náà bá ń ṣe òní láti mọ̀. Èyí tèmi náà èyí tó máa ṣàǹfààní fèmí kan náà you don't need to know. Tí n bá sọ fún ẹ, kò sì tún pọ̀ ẹ ní. Wọ́n rò pé bóyá kí kò ṣe máa bí òṣèlú mi obìnrin nínú rẹ̀. Ó ṣiṣẹ́ méjì ẹ̀fà á. Ìjọ sì máa fún òun tiẹ̀ tó fi lọ́rí tó bẹ̀lẹ̀ dé. Bí mo bá fẹ́ fowó mi ṣe ìnílẹ̀ pẹ̀lú ẹ. Ọjọ́ tó wáyé kẹ́sí ní sílé. Ẹ má jẹ́ kí ẹnìkan kó fowó lọ ní sẹ́yìn. Obìnrin, you can go places, you can do a lot, a whole lot. When you feel down, take courses. Be ready to learn. In the course of learning, I tell you, you will realize you don't know anything. Wow. Ẹ jẹ́ ká lè mú bí tá a máa lọ. Ẹ má jẹ́ ká fi tí máa gbọ́ negative things. Ẹ ṣe ìyàwó.
so much. Exactly what I meant with that. It's good for women to have their own property and all that. There's no big deal. If my husband has his own property, I have mine. All let me down. Cool, only thing to get. I was asked who brought you there. I was asked who brought you to America. This is, I'm talking about today. Women were there, they kept quiet. And these two men were talking, and the way they were talking to me as if I'm a baby. You standing on your own and be fair exactly. And be financially independent. All my men here on that platform and salon. This man was saying, but I'm like, what? That's why I said, and I told my husband myself that if you have your own property, even if you don't give me anything that you have, I don't care. I want to have mine. Because I'm this kind of person that I want to have my name on whatever I have. That's fine. You know, it's I know that my name is in the snow, in the hot weather, rainy season, whatever I want for, fine. But I still want to have mine that I know that this is what I have. Anything can happen. It's not big deal if our kids have two property. Because even if the problem of Allah the family this association, I'm not even, it's not like this, it's not like feminist or something, but this at this time. Yes, no, it's not that I won't support my husband. Whatever that we are supposed to. It's not even about feminism, sir. Yes. Honestly, you have been coming here, you know what we do. Yes, she'll come to my family. Well, I mean, now. So if I want, are you the one that will take care of my parents or whoever I want to take care of? It's not that I'm not going to support it, because I'm supporting no Ebola Wayi. We say, me, you support it, that's the mortgage and everything. Yes. I still want to have something that has my name. I am not a woman that will tell you that they're going to share you before you go. Some of us, we are earning more than our husbands. Exactly. Earning more than your husband. Exactly. It is for you to help out in the home. Well, my sister will go my 30, but you know that, of course, I don't go and see it. It's a big you understand. But if your man is earning more than you and he's telling you to do 50-50, you can't. So women secrets. Yes, that's it. Women know your worth. Anytime, any day. Anything can even happen to you now. You understand? But when you have your own savings, you have what is yours. The children will be proud of you. Exactly. And it's not, and I say it's not big if they have it's not big if property is coming from both parents. Or to finish well to see it. So it's not like where what property, the property that I have is for my kids, not me. I'm not going to be here forever. It's for my kids. And it's not like maybe I want to build that property and go and give one man. I'm giving it to the kids that we have. We both have those kids. Exactly. Property, you are very sure of it. Yeah, I'm a very blunt person. Some of my friends were like, there's some yes, I'm going to have my own property. And that doesn't mean Maru to see it. I regret no, I will do everything that I'm supposed to do as far as you let me do myself, which he allowed me to. Yes. You allowed me to do myself. Mine, your own, put your own name. If you want to put together, put our names together. Exactly. I'm not disrespecting you or making you feel I'm not in competition with you. I'm not going to disrespect you, but I'm doing it for our kids as well. Because I don't know more for now. So, if your name is not on it, doesn't mean if you don't want to put my name in your property or your property rather, I'm not fighting for that. But people think, oh, you are too no. And Aribaye she lo top ever friend gbogbo nǹkan. Ṣé bẹ́ẹ̀ kọ́ lọ tilẹ̀kùn mọ́ yẹn tó ti géètì mọ́ tó gba kí lọ́wọ́ ẹ̀ ìyàwó tó ti lọ fọ́kàn mi. That I have forgotten that beautiful lady. Okay, yes. Lọ́gbà kí lọ́wọ́ ẹ̀ tó mọ àtàwọn ọmọ ẹ̀ tó lè wọ́n lóbi tí wọ́n ti ọkọ̀ ẹ̀. Ṣọlá pé mo ti sọ bí báyìí Ṣọlá pé náà nílò owó
Okay. Yes. Oníkálùkù ni bọ̀bọ̀ yẹn ti fún property gbogbo. Ilé tó bá gbé tí bọ̀bọ̀ yẹn bá ti kú, ibẹ̀ belong to you. She has her own property in Kusi. Kusi program, she has it. Though, Shemo, ọmọ bàbá yẹn gbọ̀ngàn ló lọ sí voting. She has no right to go and close the lock the votes there for Mama Wa. So but you're right, what belongs to you is yours. But lẹ́yìn ikú Abiola, so many things don't ṣẹlẹ̀. So obìnrin àmì láti, like that artist said, we all have to be, very, especially if you work hard. Yes, if you work very hard, you don't have to just compare, okay, local machine. And you let him know. All of us feel to understand. You explain to your husband, you let him know that I'm not doing this because I want to be in competition with you, or I want to make you lesser of a man, or I will disrespect you or anything. I just want to do this so that so that sometimes we that are abroad, àwọn ọ̀pọ̀ ẹ ló máa ń push wa tó máa ń tún jẹ́ ká fẹ́ ṣiṣẹ́ pé okay, that make us get going. Because this is what I'm working for. Because àwọn ti Nàìjíríà náà pé bóyá wọ́n ń ṣeré o, but abroad here sometimes it's not easy. Àárọ̀ tó máa jí gbà mí báyìí òní fẹ́ dìde kún lórí bed, and you have to go get that money. So that's it, Jare. Ṣé mà? You want to say something? Yeah. Oh, Mom, sorry, Raj. I was just passing through. Thank you very much, everyone, for joining us tonight. And as you know, we all talked about K1 the ultimate, and we're using this opportunity again to say K1, love you, sir. And then when it comes to women, remember you have your children that are female to ever so for motor together, because I think we want that. That I know very well. That is you know that I know. Because she gave me from over the children and accept your children. They are yours. Nítorí ọmọ tá a bá kọ́ ní ìtàkùnà. Ṣé gbogbo àwọn tó wà láyé tó bá dé bẹ́ẹ̀ kú tán? Wọ́n jẹ́ pé ọmọ máa yọ àwọn oúnjẹ. Kọ́ sígbà wọn náà bá dé. Ẹjọ́ tó lò máa ń tù. Ṣé tó wọ kúrò yìí o? Ní àgbà ẹ̀ tó kù. Èmi náà ti mọ̀ sọ̀rọ̀ nínú lórí ìṣẹ́kù. Àwọn ọmọ mi láti gbogbo àwọn tó wò ní lọ́wọ́ láàrin máa fún wa lẹ́nu ìgbà ní àlàáfíà. Fún màmá Sharon àbí kí ló kọ́ ọmọ yẹn tó wá béèrè níta. If you get any money from the job, please use it very well. Okay? Go and start a business. Do something. Because I know, actually, I want to be more rich to this. But because Alaji is a public figure, that's why you're out. I understand. If I were to be in your shoes, maybe I would have brought the same thing if I don't have a job. But that's what the kind of what people get I would. If I saw people like tí wọ́n ní iṣẹ́ lọ́wọ́ ṣé gbogbo àwọn ọmọ tẹ́lẹ̀ tó kàwé yìí ṣe gbogbo yàrá kí ló kọ́ wọlé sùn wọ́n sọ pé láti wọ́n wọlé sí sùn. No orí àwọn ìyàwó náà tó so I wish you all the best with your child and continue to stay connected until Alhaji does something on it and we keep it well here. We love him but we don't like the way he treats him. Man, the man should be giving back a good trash one. So for everyone, thank you so much, and for Auntie that gave us this lecture on, being getting something to sustain yourself as a woman. Please look into it. What you understand? You might be there, but and you have been doing one work for a very long time, and before you can always upscale. And then for you, that you have been separated from a man, you think you cannot do it. I'll stand here to tell you, if you're going through any emotional abuse, it's an abuse. Any sort of abuse is an abuse. Emotional, psychological,
physical, whatever abuse, you must stay in any abusive relationship. Once you know that you have tried all your best, it is not working, don't die there. Whether you are a man or a woman, even for you men, most of you do not speak out. I've got my platform, you can speak out anytime, anything. Because I know too that men don't do it when they don't speak out. And that's what is killing most of our men. But, so if you know you're going through domestic violence from your women, then put me through. Whichever way. You know what I do that I won't continue to tell you. So you can always, count on me. I will speak for you. So, and like I said, you do on this platform, this cafe that you are looking at, follow me for relationship matters. If you know you're looking for a relationship, you need a partner, a companion, somebody to speak with, please follow this cafe, this girl that is talking, that is doing that has a blue in it, just follow cafe. And then be sure of the relationship coming your way. Yeah, if you are abroad or Nigeria, anywhere you are all over the world, if you need a relationship, follow cafe, and I'll be there for you. Lami, we are going off. Is Lami there? So thank you everyone. I love you and appreciate every one of you. Enjoy to your love. If you are in any relationship that's toxic, don't forget, live before they carry your hopes out. Okay? I love you all and continue to be good. Good night, everyone. One thing, please, before you go. If I were a mobile, what did you call enough for tech that tech on beginners? Yeah, but I do bring an interest with our mobile paper. And what it has effect, you understand? Anyway, people to overwhelm me. Sorry. Yeah, thank you. People to overwhelm me. Our courses here, and it's a fashion, and could deal with you and all that. Please, so please. I will only map which one true. Yeah. I'll put what true for you, okay? Profession, private, profession, online, it's a machine. I think from there, people will pick some things. And you see, I think a lot of women will come out and if the video is not one, and maybe she one or two. One is shared, one or two with their extra time. And so jealous telling, so okay, with fair lens, I'm going to take and the push fair parent. So we need people like that that will talk to us here. And then learn what we learn from us. Thank you. Thank you very much. And if you know you're watching us and you're a professional in that aspect, please get in touch with us. We want you to come and lecture us, put us through on how to go through that dimension. Please, we need you. Whatever profession you know that is, thriving in the UK, here, US or everywhere, even in Nigeria, you're free to come and give us free lecture. Don't pay for lectures here. Because we all are learning every day. Thank you very much, everyone. I love you. I'm working in the morning and I keep it as real as possible. I like it. I love you, Daddy. I love you like Lucy. I love you like Lucy. I love you. Good night. Thank you. Thank you. Uno primo. Raga, siamo 300 persone, fate i seri per queste carte. No, raga, €1 no, veramente. Raga, fate i seri, Simo rialza. Non ci credo che €1. Raga, ma siete seri? Raga, su una promo inglese stanno a €30 ste carte. 30, 40, €50. Ragazzi, ma ce la fate? No, raga, con le aste veramente però non ci siamo. Cioè, raga, €5, ma fate i seri? No, non ci credo. Raga, sono near mint piene. Ragazzi, siamo bassi. Raga, 10 basso. Si moffli 11.
Rioffriamo 12, raga. Bassissimi, raga, bassissimi. Dai, raga, meno 20 euro, riusciamo ad arrivarci. $12 per calme. Bella presa. Raga, qualcuno mi vuole confermare il prodotto numero 4? Se vuoi fare tu l'ultimo claim pazzo. Raga, Magmar promo inglese. Raga, mi armenta anche lui, Raga, ripeto, sono carte che stanno alte, No, ragazzi, comunque se non vedo offrire queste carte è veramente pazzesco, cioè non capite veramente un cazzo. Ragazzi, offrite queste carte per favore, siete pazzi. Raga, bassissimi 6. Raga, è una promo inglese. Raga, è near mint. No, raga, 7 no, dai, fate seri. Raga, fate seri, dai. Siamo bassi, siamo bassi. Bassi, raga, è stupenda, bassi. Almeno 30 euro, Cino. Almeno. C'hanno più di 2 anni ste carte quando le ho prese io. Le condizioni sono folli, queste qua sono tutte PSA 10. Ragazzi, ma stiamo scherzando? Ma porca puttana. Oh. 17 per calme. Vai. Meryl, inglese, promo. Raga, questo qua è per chi vuole tutto il set. Vai. Raga, io non vedo offrire queste carte, cioè non so di cosa stiamo parlando. Sono near mint, tutte near mint, sono tutte promo inglesi. Raga, 2 euro siete bassissimi, cioè, non lo so, vabbè. Raga, ma 2 euro, ma veramente, fate serio? Raga, fate serie. Dai, raga, siete bassi, 4, siete bassi. Minchia, Simo. Porca puttana, 4 euro. Siamo a 4 euro regalati. Sabrinas Abra 19 promo inglese near mint da gradare. Raga, fate seri queste carte, ripeto, stanno tutte alte, raga. No, già che non vedo offrire. Cino, io non metto dei prezzi irrisori, non lo so, stanno alte, fidati che stanno alte. Sicuramente quando pagate meno di 30 euro sono regalati, soprattutto questo Sabrinas Abra, sta bello alto, è una promo inglese, introvabile in queste condizioni, è un near mint, da mandare a gradare. Queste raga sono tutte collezioni promo inglesi che non si trovano in queste condizioni, sono introvabili, è difficilissimo beccarli. Raga, 19 siete bassi. Dai ragazzi, su, almeno 30 euro. Raga, almeno per queste carte. 20 euro. Regalato.
Arcanine promo near mint, piccolo puntino, stupenda. Raga, sempre inglese, Raga, questi qua volano 30 euro, se fate i lotti voi a 30 euro, raga, ve le prendono instant. Cioè io non posso non vedere offrire per queste carte, raga, sono delle promo inglesi, 1 euro, un near mint, raga. Raga, Arcanine promo, near mint, inglese. Non posso non vedere offrire per questo tipo di carte, raga. Cioè, sono stupende, stupende. Raga, 12 passi, bassissimi 12. Bassi 12, raga. Dai ragazzi, almeno 20, almeno 20, almeno 20. Mamma mia. Mamma mia. Calmi, non ti ho dato il pagamento, te la metto lo stesso da parte. Ora è andato, no, non è andato ancora. Vediamo se cambia conferma. Aspettiamo un secondo, raga, perché fa parte delle aste anche Carmine. Ok, vuoi continuare intanto a fare le aste così te le confermi o ti aspetto? Continua tranquillamente, ok. Raga, questo sì, si segna. Raga, questa qua per me è la promo più bella che hanno fatto di questa tipologia. C'ha un artwork che è stupendo, stupendo. Sempre near mint. Si avvicina per me ai livelli del Mewtwo. È stupenda. Raga, promo inglese, ripeto, promo inglese. Raga, questa è veramente stupenda, questa è veramente da tenere in collezione perché è follia questo artwork. Con queste situazioni dietro, questa è proprio arte, non lo so, è follia. Troppo bello. Raga, bassi 8, bassini. Dai ragazzi, su. Almeno per queste carte con questi artwork spaventosi voglio vedere offrire io. 10 per Stefano. Togepi, promo, devastante anche lui, raga. Sempre near mint. Raga, anche lui stupendo, Raga, sono tutte parti delle promo, Raga, sono devastanti. Raga, in inglesi, ripeto, le condizioni di queste carte sono folli, sono troppo belle. Raga, 1 euro bassissimo. Fatti seria, 3 bassi, raga, 3 bassi, bassi. Raga, un Togepi promo inglese. Non potrà mai stare a 6, raga, fatti serio, cioè anche voi, pensateci un attimo. Come può essere una promo così a 6 euro? Ma neanche a 10, non potrà mai stare a 10, dai. 9 per Stefano. Raga, ultima promo, anche questa qua per me è una delle più belle fatte. Stupenda. Devi vedere tu dagli ordini effettuati e confermarlo, Carmen.
io non posso rimandarti. Raga, basta. Raga, è stupenda anche questa. Raga, 5 passini, non possono stare queste promo a 5, lo sapete già, raga, non offrite 5 euro. Raga, siamo bassissimi 5. Questo ha regalato proprio. Raga, finito 7 promo. Non mi spunta nemmeno, però. Non lo so, calma. Io ti dico, non mi dà il pagamento, mi fa contatto al cliente, quindi ovviamente non è andato. Se vuoi te la tengo da parte, poi quello che hai speso mi fai claim con PP, ti scrivo. No, ma contatta al cliente ti scrivo un messaggio, non fa nient'altro, capito? Ti faccio claim diretto, non è un problema, facciamo dopo con PP, dopo, domani. Ti scrivo un mess e poi ci sistemiamo. Tanto gli altri ordini li hai fatti, poi te la metto dentro. Tanto è uguale, non cambia niente. Stefano, ok raga, se non c'è nessuno che vuole fare, nel frattempo riprovo, va bene, raga, se c'è qualcuno che vuole fare ultimo claim per il prodotto numero 4, io ve lo fisso, raga, sono le 4:30, quindi se adesso c'è qualcuno che vuole fare un claim importante per portarsi a casa 3.500 euro di prodotti che sono davanti a voi, più tutte le carte RAW vintage che abbiamo fatto vedere per tutta la live, raga, è il momento giusto, alle 4:30 si fanno i claim seri. La gente, esatto, raga, i bambocci vanno a dormire a mezzanotte, la gente alle 4:30 seri devono rimanere. Dai ragazzi, vi ho fatto vedere un po' di carte che si possono trovare all'interno. Non abbiate di spendere, non abbiate di spendere tante sono carte dentro da 200. Raga, 200 euro di carte ci sono dentro, 1200 euro di gradate, carte robe da 400, poi non so prima che iniziamo, raga, ma che cazzo parliamo? Se lo sapete pure voi quanto sono queste carte, sì, i Rambo, cose, no? Dai raga, subito il prodotto non può. Fatto, hai confermato? Perfetto. Calmi, vuoi provare tu? Chiudiamo con un bel prodotto dello shop. Raga, qualcuno che ha fatto aste con me sera sera, avete visto che non siamo barboni, non facciamo scammate, avete visto i prodotti, siete stati con noi tutta la live. Vogliamo provare? Giusto per chiudere proprio con la ciliegina sulla torta, provare a trovare qualche carta da 200-300 euro. Raga, sono tutte ciotte le carte, minimo di ritratto, raga, sono 65 euro da RAW. Ovviamente, raga, sono tutte carte da gradare, sono tutte excellent e niente. Chiedo ai ragazzi che sono stati con me tutta la sera in live, perché hanno comunque fatto un bel paio di claim in asta. Raga, anche a prezzi veramente regalati, perché ho fatto veramente certi regali devastanti. Ah, va bene. Dai raga, su. Questi sono stati regalati, sì, purtroppo sì.
purtroppo sì, pensavo anch'io che andassero molto più alte, però raga, la gente qua mi sa che non ci capisce di promo inglesi, mi sa proprio niente. Ho speso 15k negli ultimi 2 mesi e mezzo. Cazzo, allora gli ultimi 70 euro per beccare una di queste carte potevi tentare, calmi, dai, ti dico, 1, 2, 3, 4, 5, 6, 7, ci poteva stare, Cazzo, poi quando non mi trastate, raga, mi fate pensare che sono un po', capito? Dai ragazzi, ultimo prodotto dello shop, prodotto numero 4. Raga, dentro c'è dei prodotti fotonici, lo sapete, vi li ho aperti tutti qua in live. La maggior parte proprio vi ho fatto vedere un po' le carte vintage che ci sono all'interno, raga, sono veramente devastanti. Raga, tutte carte gradate, cioè gradate da gradare, excellent, niente. Oltre alle bombe che avete davanti, raga, ci sono delle carte devastanti da beccare, abbiamo la dimensione, Rambo, Chîld, SA10, Zaro, BCG, raga, c'è un fottio di roba da beccare. PS10 del mio stanno a 300 euro. Per me è tutto da gradare, quelle condizioni sono tutte da gradare. Conta che il mio che è nato prima, raga, il PS10 sta a 1500. Raga, nessuno fa claim allora, niente? Nessun claim per il grande SB questa sera per l'8 per di regali, siete degli stronzi, degli stronzetti, Stai, vuoi provare tu con l'ultimo? Non me la sentite? Ci ho entrato, c'è un po' di credito. Sono quelle belle bombe. No, grazie. Allora raga, niente, dai, ci salutiamo. Raga, ci vediamo domani sera in live, sempre stesso orario dopo le 10:30. Dobbiamo beccare qualcos'altro. Raga, lasciateci follower, like, condivisioni. Raga, ci vediamo domani sera, grazie a tutti. Un bacione. Se si scrive il messaggio se dopo ti rispondo. Grazie raga, un bacione. Buonanotte raga. If you need also, you come for it. Exactly. Bye-bye. Bi mu ci teg mooy BMS yëpp benn bi wote naa Senghor mu gañe ko législative ci même jour la ko dissout ne benn parti waru ko ci élection histoire a ngi ni man dañ ko questionné ndax loolu la information amul woon jamono Cheikh Anta Diop bi muy ñëw en 1960 ak doctorat boobu dañu bind ci ginnaaw diplôme bi
bu mu jàngale ci université de Dakar ngir ne tubaab yi ñoom moom université de Dakar te bëgguñu mu jàngale ko mais en 1980 la Abdou Diouf fallu projet Anta Diop la woon ndax Amadou Mokhtar Mbow moo ko formé Abdou Diouf waaw moom Abdou Diouf Amadou Mokhtar Mbow moom moo ko formé donc lépp loo xam ne lii alors war na ko def te Cheikh Anta Diop lu ci bokk moo taxoon ba ñoom Amadou Ali Dieng ak waa opposition yu bari yoo xam ne ay communiste la ñu woon ñu Cheikh Anta Abdou Diouf wooyee Cheikh Anta ne kaay ñu gisee bi mu demee ñoom ñëpp dañu bañoon ba ñu génnee ne alors Cheikh Anta de wax naa ko Abdou Diouf ko ku ci nekk ree ñu ne Cheikh Anta ji summi na tubayam loolu la ko waxee woon waaw noonu lañ ko waxee woon waaw mu ne leen déedéet Abdou Diouf moo ma woo wan ma ne ñu ni nee na fi def te wér kon ngeen xam ne Abdou Diouf nag du suma morom ci benn fan du ci politique du ci art du ci njàng kon man mënuma xeex ak Abdou Diouf suma doom la li ma man ci moom moo di ne ma xam fi mu jëm bu fekkee mën naa ko gunge ma gunge ko bu ma ko mën a gunge ma xam ne ma xaaral ndax bindoon naa Senghor lettre ne ko autorisation dong nga lay ñaan lettre boobu moom won na ma ne may ma autorisation plage Mbour ma samp fa hangar di manque ci géej gi def usine bële ci Thiès relié ko ak Bablaye nga woo les 6 états yi formé woon la Sénégal bi bu njëkk nga ne leen mën naa ñu fédéré ma leen di jox courant doo leen fay dara abadan kon dinañu nangu Senghor tontuwul lettre boobu mais Abdou Diouf ñooy aussi moom la doon reprendre ak moom mais Abdou Diouf aussi mu ngi nii di dund bu fekkee nit doon na mën a weddi loolu na ko weddi mu ne moom waa bi ko la ñu waxoon Senghor moom la ñu koy wax te kon day daal di jóge ci ci am na ne de toute façon loolu métti man mii maa ko def mais Diéli Mbaye mu ngi fi am na alal bu bare bu lu dina mën a financé loolu mu ne déedéet du xaalis bu dee xaalis maa ko mën a ëpp li ñëpp fii ndax scientifique yi nekk ci adduna bi yëpp man la ñu àndal lu ma leen laaj ci xaalis dinañ ma ko autorisation du may tooñ moom la ñu jiite ci réew buy ne autorisé naa la rek ma tàmbali loolu parce que bëgguma nekk chef d'état Babacar Lo mos a gis ma woote chef d'état ci Sénégal ma amul woon benn njëriñ waaye bëgg naa nag nekk ci biir jum ndaw réew xam ne moom dinaa mën a wax waa réew mi di dégg ndax bëgguma dara lu dul ma nekk seen Baye Fall ci Baye Fall boobu laay proposé signature boobu may wut mais ñu signé ma ko bu fekkee ne toog na autorisé nañ ko 10 ans après rawuñu France ma lakk li ma mos a bind yëpp tuuti la ma xam ne dama doon génn. kon Babacar amoon nga saa toog ak Cheikh Anta di waxtaan. toog naa ak moom de 1973 de 1985 tous les vendredis. ngeen toog ñu toog bi ci Dakar. mu ne ma may naa la 30 minutes may toog ak moom bi ñu ci defee ñaari at ma ne ko non léegi da nga koy dagg ci digg bi am na bopp yu rëy yu nekk ci université bi te bëgg nañu lii nga ma may leen ko nga bàyyi 15 minutes yi ma koy jëfandikoo. kon Cheikh amuloon jot du woon amul woon jot. communiqué ak moom temps bariwul woon quoi da mën a toog di waxtaan ak yooyu parce que yaa ngi ne 30 minutes la may. waaw c'est-à-dire que dafa nekkoon ci activité yu bari. déedéet nekk nañ à laboratoire am daal laboratoire yi xam ni. waaw yemale ko woon ak lenn ndax li mu doon wut moo di lii mu def en 1974 dem ba waa adduna bi yëpp d'accord ne nit ku ñuul moo fi jëkk ci adduna bi te nit ku ñuul bi lépp lu dëkk xam moo la ko xamal ak lu mu mënti doon looloo ko soxaloon te wane na ko def na ko wane ko te ba léegi kenn du ko weddi waaw donc ci Anta Diop bëggoon na lool Sénégal
noppi def naa am defuma ma ne ko def nga mu ne bu ëllëgee looy wax ma ne ko li ma gis ak li ma dégg sama li nga gis ak li nga dégg lan lañ ci mën a jàpp ne lii Cheikh Anta moo ko bàyyi xel benn li xam ne war na soxal yëpp waa Sénégal en 1982 le 4 février 1982 ñu ko bëgg a vérifier vendredi man mosuma tase ci ak lu dul vendredi mu ne ma Babacar est-ce que xam nga ne Ablaye Wade dina nekk président de la République mu ko góor gi mais loolu nan lay demee ndax kii kilifa yi ci réew loolu mu defoon nee na bu jeune bi nan lay nekk président loolu wax ko rek alors déglu leen message bi lii maam Cheikh daf lu ko defal ñi koy fal déggoo ko ñi xale yi judd 1970 ba 66 bu ñuy am 18 ans Ablaye Wade daal di nekk président de la République mu ne ma doom fii ñu toll 82 d'ici 30 ans dina ko nekk mais ñu remplacé ko ci 30 ans yi te yow di nga ko fekk. And this morning, not at the bottom of the circumstance, but at the top. I am the head and not the tail. I am a says, arise and shine, for your light is come. I receive that